Mo kí gbogbo ọmọ Yorùbá nílé àti lókè òkun. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí o ẹ̀yin ọmọ aládé. A kú bó ṣe ń lọ. Mo ṣèbà Olódùmarè. Mo ṣèbà ẹ̀yin tí ẹni ilé ayé. Jojú wa ṣe. Ẹ̀yin olólùfẹ́ mi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní orí ìkànnì aláyọ̀ yìí. A ní ìkànnì àrólé bàbá 1010. Ìkànnì tó jẹ́ wípé ó máa fún yín ní gbogbo nǹkan tó ń lọ ní ilẹ̀ Yorùbá. A máa fi àwọn nǹkan mìíràn tá a bá tún rí pé ó jọ mọ́ nǹkan ọmọ Yorùbá àbí bá wọ́n ń lépa ẹ̀mí ọmọ Yorùbá kan láti pa. Iṣẹ́ mi ni láti pariwo síta torí pé ó wà lára àwọn nǹkan tí mo gbé lọ́wọ́ wípé a ò fẹ́ kí ẹ̀jẹ̀ ọmọ Yorùbá kankan kó sunlẹ̀ mọ́. A ò fẹ́ kí ẹ̀jẹ̀ ọmọ Yorùbá kankan kó ta sílẹ̀ mọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, fídíò tó gbé mi jáde tí mo fi ṣe prógrámù yìí, mo máa play ẹ̀ fún yín sìn. Kò yẹ kí n gbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn yẹn ní sísọ. Tó kọ́kọ́ bẹ̀rẹ̀, mo gbọ́ ṣùgbọ́n mo kàn ṣe bí pé mi ò gbọ́ ni. Ṣùgbọ́n ìgbà tí tó wá dé ojú pé wọ́n ti fẹ́ pa mí o, ni mo wá wò pé ó dàbí pé àsìkò rèé tí àjọ máa pariwo yìí papọ̀. Ọ̀rọ̀ Wasiu Ayinde òun la fẹ́ sọ lónìí. Èmi náà ní àṣírí kan lọ́wọ́ tí mo máa burst fún gbogbo àgbáyé tí wọ́n máa gbọ́ lónìí. Now, fídíò wo ni mo rí tó ká mi lára? Ẹ jẹ́ n sáré mú yín débi fídíò yẹn pápápá, mi ì fẹ́ pẹ́ púpọ̀. Ẹ jẹ́ n sáré mú yín débẹ̀ pápápá fídíò tí mo rí. Ẹ já sáré débẹ̀. Ẹ jẹ́ n wá fídíò yẹn jáde fún yín. Fídíò tí mo rí tí mo fi sọ wípé mo gbọ́dọ̀ sọ̀rọ̀ pẹ̀lú àwọn àṣírí kọ̀ọ̀kan tó wà lọ́wọ́ mi tèmi náà fẹ́ sọ síta tó dẹ̀ jẹ́ legit. Ẹ jẹ́ n play fídíò yìí fún yín ní tó gbé mi jáde gangan rèé tí mo fi ní interest nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Gbogbo ọmọ Nàìjíríà lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àtàgbà, ẹ ṣé ẹ kú àdúró tì mí. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin òṣìkà tí ò jẹ́ kẹ́rù ó gbọ́, ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ kú àgbálẹ̀ mi, ẹ ṣé mo dúpẹ́. Gbogbo nǹkan tó ń jà rànràn ní ìgboro pàápàá jùlọ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Wasiu Ayinde, òun ni mo torí ẹ̀ wá láti last week ni wọ́n ti attack mi káàkiri kí gbogbo ọmọ Nàìjíríà kó gbà mí kalẹ̀. Mi ò lè sùn, mi ò lè wo mọ́. Àwọn ọ̀nà nọ́mbà òun ni mo rí tí wọ́n fi ń pè mí. Wọ́n ti attack mi lẹ́ẹ̀mejì, wọ́n ti bà fóònù mi jẹ́. Mo wá ń fàsìkò yí bẹ gbogbo ọmọ Nàìjíríà kẹ́ gbà mí lọ́wọ́ Wasiu Ayinde o. Ẹ̀mí mi ò sẹ́fù o. Ìkọ́kọ́ ò gbọ́dọ̀ sọmọ mi. Ìkọ́kọ́ ò gbọ́dọ̀ ṣe ìyàwó mi o. Kẹ́ gbà mí gbogbo ìlú ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ. Tó bá jẹ́ pé mo bá parọ́ mọ́ inú oṣù tá a wà yìí, ọlọ́run àwẹ̀ tá a wà yìí, òun ni mo fi ṣe ẹ̀rí pé tí mo bá parọ́ mọ́ ó kù mí ó kọ́ lọ́wọ́ bá o. Àyàgádú tó ṣe èmi pẹ̀lú ẹ̀kọ́ kó dáa tó bá pé mo bá parọ́ mọ́ ni. Gbogbo nǹkan tí mò ń sọ mo mọ ohun tí mò ń sọ o. Mi ò parọ́ mọ́ ohun tó lóhun náà ṣe kí ni ó lẹ́lẹ́dàá ẹ̀. Níwọ̀n ò jẹ́ sinmi mọ́ kọ́ọ̀lù oríṣiríṣi ni mò ń gbà. Wọ́n ti àtáàkì mi lẹ́ẹ̀mejì o. Ẹ má jọ kọ́lọ̀ gbogbo ọmọ Nàìjíríà, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ má jẹ́ ọ̀rọ̀ mi ó dàbí ọ̀rọ̀ Mohbad o. Bí mo bá dá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ n dá dúró síbẹ̀ yẹn. A máa play full video ẹ̀ ń sìn. Ẹ jẹ́ n dá dúró bẹ́ yẹn. Ẹ jẹ́ n wá padà sínú yàrá ńlá. Ẹ̀yin ọmọ Yorùbá,
mo fẹ́ ohun tó gbé mi jáde gangan rèé ẹ̀yin náà mọ̀ nǹkan tí mo gbé lọ́wọ́ ṣùgbọ́n anything tó bá ní ṣe pẹ̀lú Yorùbá àbí ẹ̀mí ọmọ Yorùbá mo máa ń sáré jáde láti ṣe akitiyan kí ẹ̀mí yẹn má bàa bọ́. Kí ló fà á tí K1 the ultimate K1 Wasiu Ayinde tó fi ń lépa ẹ̀mí ẹ̀ láti pa? Mo máa fún yín láwọn fídíò bíi méjì kan sìn tí ẹ máa wò so ẹ lè mọ reason ohun tó fà á gangan tí wọ́n fi fẹ́ pa arákùnrin. Mo máa fún yín ní fídíò yẹn sìn tí ẹ máa wò. Èmi nìkan kọ́ ni mo wá sí orí ètò lónìí o. Mo tún gbé bàbá mi dání. Bàbá mi nínú Olúwa mo gbé wọn dání. Wípé àjọ máa sọ̀rọ̀ lórí fídíò yìí tí mo bá play ẹ̀ tán. Èmi náà dẹ̀ ní àṣírí kan lọ́wọ́ tí èmi náà máa ṣe kíni tí mo máa tú fún gbogbo àgbáyé. Àṣírí yìí ojú mi ló ṣe ní Ìjẹ̀bú Òde. A máa sọ̀rọ̀ yẹn tó bá tó àsìkò ń sìn. Ẹ jẹ́ ká ṣe kíni o. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ ètò. Ẹ jẹ́ ń gbé bàbá wọlé náà. Eléyìí tí arákùnrin yìí sọ àti èyí tí èmi àrólé tí mo rí ní Ìjẹ̀bú Òde tí bàbá yẹn bá ń gbọ́ wọ́n pe àdúgbò yẹn ní Ọ̀rẹ́gùn ni wọ́n pe àdúgbò yẹn ní Ìjẹ̀bú Òde Ọ̀rẹ́gùn. Bàbá yẹn a máa gbọ́ tó Wàsíù tó bá ti ń gbọ́ mọ́ ẹ sọ yìí òun náà mọ̀ pé yá ṣùgbọ́n mi tí ì ní sọ̀rọ̀ ń sìn. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ ètò náà. Ṣé ń gbọ́rọ̀ mi? Ìtọ́ fi ń lépa ẹ̀mí arákùnrin yẹn mo fẹ́ expose ẹ̀ fún yín fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ ti rí ó láwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan bẹ̀ yẹn tí mo fẹ́ kẹ́ ẹ dì mú. Lẹ́yìn yẹn mo máa wá fún yín ní ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ. Ẹ jẹ́ ń gbé bàbá wọlé. Bàbá ẹ kí gbogbo ọmọ Yorùbá nílé àti lókè òkun. Ẹ gbóhùn sókè dádì mi. Ẹ kí gbogbo ọmọ Yorùbá. Ẹ kí gbogbo àwọn olólùfẹ́. Mo kí gbogbo yín ẹ kú dédé àsìkò yìí. Ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ kálẹ́. Mo kí wa èmi náà ni Prophet Káyọ̀dé Ọmọláréwájú. Èmi lẹ́ máa rí èmi náà máa bá yín. Kò sẹ́ni kankan tí a sọ ẹ̀mí ẹ̀nù lágbára Ọlọ́run. Ọ̀tá ò ní lé wa bá o. Aninilára ayọ̀wọ́ lọ́rọ̀ wa o. Ilé nìyẹn á jáwọ́ kò ní ògo ayé wa o. Àwọn afògóṣòfò àníbá wọn jókòó papọ̀ o. Lágbára Ọlọ́run ọba. Àwa láyé wa nọ́jà ni a ò ní bá wọn nọ́jà wàràwàrà. Àwa láyé wa nọ́jà ni a ò ní bá wọn nọ́jà mi ìríra. Lágbára Ọlọ́run a ó máa làlùyọ ni. Mo kí yín lágbára Jésù. A ò ní kú sọ́nà bí èéfín. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣeun gbogbo ilé. Ẹ ṣeun bàbá mi. Mo lérò pé ẹ ti rí fídíò tí mo kọ́kọ́ ṣó yẹn. Ohun gangan ló mú kí n pè yín wá àti àwọn fídíò tí a tún fẹ́ sọ. So mo dẹ̀ rí pé ó dà pé ẹ̀yin náà sọ pé ẹ ní ọ̀rọ̀ láti sọ lórí K1 the ultimate pẹ̀lú àwọn ìrírí yín kọ̀ọ̀kan lórí arákùnrin náà. Kó tó di pé a wọnú ìyẹn lọ ẹ já sáré fún àwọn olólùfẹ́ wa ní àwọn fídíò tí arákùnrin yìí fi ké tó fi pariwo lóhùn rárá síta wípé kí K1 the ultimate má pa òun. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ẹ̀yin ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ ariwo wọlé lọ́dọ̀ yín dádì ariwo wọlé látọ̀dọ̀ yín bẹ̀yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá mo bẹ̀ yín mo rọ̀ yín ẹ bá mi share ètò yìí nítorí pé àwa ò fẹ́ kí wọ́n máa pa àwọn ológo ọmọ ní ilẹ̀ Yorùbá mọ́. Gbogbo wa náà la mọ̀ pé alágbára ni K1 the ultimate. Alágbára ni tó bá pààyàn àpagbé ni. Ṣùgbọ́n tá a bá ìyẹn tí a bá pariwo ẹ̀ síta ni o. Tá a bá pariwo K1 the ultimate síta tó yẹ pé arákùnrin bó ṣe sá jáde sí tó pariwo pé ẹjọ́ ẹ gbà mí K1 the ultimate fẹ́ pa mí ó ti rán àwọn èèyàn sí mi tí ò ráyè ṣe yẹn. Ṣé ẹ mọ̀ pé ìgbà ikú Mohbad nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀ jáde àwọn èèyàn ò ká ọ̀rọ̀ ẹ̀ yẹn kún nọ́tàn tìtàn tó pa arákùnrin yẹn ní gbogbo àṣẹ tó dìde. Àwọn tó dẹ̀ pa lẹ́ni ṣe mọ̀ pé wọ́n yan fandafanda kiri ń sìn ṣe pé wọ́n ń sáré kiri torí pé àráyè tètè pariwo ńgbà yẹn ṣùgbọ́n ń sìn ẹjọ́ ẹjẹ́ àjọ pariwo yẹn síta torí pé ọmọ Yorùbá ni Yorùbá nation tá à ń pè fún yìí. Tá a bá gbà náà gbogbo àwọn èèyàn tó máa gbé wa lárugẹ because kì í tí ì ṣe gbogbo wọn ló tí ì darapọ̀ mọ́ wa bẹ̀ tá à níwo ìwà wọn
a gbọ́dọ̀ try láti rescue life wọn kúrò lọ́wọ́ àwọn alágbára nínilára ilé ayé. So ìyẹn lèmi Àrólé ń ṣe ń sìn láti gba ọmọ Yorùbá bí ẹgbẹ́ mi kúrò nínú ewu. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ a jọ ṣiṣẹ́ yẹn láti pín ètò yìí láti pariwo síta kí K1 The Ultimate lè mọ̀ wípé ẹ̀mí arákùnrin yìí gbogbo ọmọ Yorùbá ti rí pé ọwọ́ ẹ̀ ló wà. Tó bá ní nǹkan tó ṣe àámọ̀ pé òun ló pa á. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ àjọ ẹ má jẹ́ káwò pé Àrólé ṣebí Yorùbá Nation ló ń gbé ṣebí Yorùbá Nation ló yẹ kó kọjú sí. Ẹ má jẹ́ àrò bẹ́ẹ̀ o, torí pé tí Yorùbá Nation yẹn bá dé àwọn kan náà ló máa gbádùn Yorùbá Nation yẹn. Kì í ṣe fún àwa nìkan la ṣe ń béèrè fún Yorùbá Nation àti fún àwọn tó ń ṣe oko ẹrú lábẹ́ tó ṣe sọ pé gbogbo ọmọ Nàìjíríà ṣe mọ̀ tí wọ́n lè sọ pé gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ Nàìjíríà àti Ìgbò àtàwùsá ni wọ́n ń pè. Gbọ́n ta ló ń dá sí wọn ṣe bá ọmọ Yorùbá náà ni kò tí ì yé wọn tó bá yá. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pín ètò yìí ẹ ṣé púpọ̀ o. Bàbá ẹ já sáré wọnú yàrá agbára lọ ká lọ ṣe àfihàn ohun tó fà á tí arákùnrin ẹ gbọ́ igbe arákùnrin lẹ́ẹ̀kan sí ohun tó fà á a fẹ́ fún yín sìn. Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àtàgbà ẹ ṣé ẹ kú àdúró tì mí gbogbo ẹ̀yin abiyamọ ayé ẹ̀yin òṣìkà tí ò jẹ́ kẹ́rù ò gbọ́ ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ kú àgbálẹ̀ mi ẹ ṣé mo dúpẹ́ gbogbo nǹkan tó ń jà rànràn ní ìgboro pàápàá jùlọ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí èmi àtọ̀rọ̀ Wasiu Ayinde òun ni mo torí ẹ̀ wá láti last week ni wọ́n ti àtàkì mi káàkiri kí gbogbo ọmọ Nàìjíríà kó gbà mí kalẹ̀ mi ò lè sùn mi ò lè wo mọ́ àwọn no number òun ni mo rí tí wọ́n fi ń pè mí wọ́n ti àtàkì mi lẹ́ẹ̀mejì wọ́n ti bà fóònù mi jẹ́ mo wá ń fàsìkò yí bẹ gbogbo ọmọ Nàìjíríà kẹ́ ẹ gbà mí lọ́wọ́ Wasiu Ayinde o ẹ̀mí mi ò sẹ́fù o ìkókó ò gbọ́dọ̀ sọmọ mi ìkókó ò gbọ́dọ̀ ṣe ìyàwó mi o kẹ́ ẹ. Ẹ̀yin èèyàn mi mò ń bọ̀ wá play fún fídíò yẹn fún yín ṣùgbọ́n kí ló fà á gan nǹkan tó fà á yẹn ẹja sáré lọ ọbẹ̀ tí Wasiu fi fẹ́ pa á. Ó ní àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó sọ nínú fídíò tí mo fẹ́ play fún yín yìí. Ẹ̀yin èèyàn mi ẹ ti lè wo kókò yẹ pé kò wò gàrà gàgàgàgà kẹ́ máa wo kí ló wà nù kíní ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀ dáadáa ọmọ Yorùbá wa rèé o eléyìí ò ṣe Fúlàní o eléyìí ò ṣe Ìgbò o ọmọ Yorùbá ara wa rèé o ẹ jọ̀ọ́ ẹ já share ètò yìí o láti rescue ẹ̀mí arákùnrin tá a bá pariwo lé Wasiu Ayinde lórí torí alágbára ni ẹ̀yin náà ẹ mọyì awo ẹ mọyì ẹgbẹ́ òkùnkùn tí bọ̀bọ̀ yìí wà ẹ̀yin náà mọ̀ pé awo ayé ni ó ti yé yín ẹ jọ̀ọ́ ẹ já pariwo kó má bàa pa arákùnrin ẹ já jọ ké lóhùn rárá ẹ jẹ́ fún yín ní fídíò yẹn ẹ farabalẹ̀ dáadáa o láti wo fídíò tí mo fẹ́ fún yín yìí lẹ́yìn yẹn àwa gbọ́ fún fídíò yìí dẹ̀ èmi náà wá tú àṣírí ohun tí ojú mi náà rí ẹ já wọbẹ̀ lọ ẹ farabalẹ̀ yín yan mi ètò tàárọ̀ yìí ètò tó máa lágbára ni ètò tó máa ṣe kíni tó máa ní agbára ni. Ètò tó máa ní agbára ni. Ẹ jọ̀ọ́ mò ń bọ̀ o. Ẹ jọ̀ọ́ ẹ máa bá mi fi àsìkò yìí máa bá mi pín ètò yìí ẹ máa bá mi share ẹ jọ̀ọ́ gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ ní lọ́wọ́ kẹ́ ẹ túmọ̀ ọkọ tó ń ṣẹlẹ̀ o lágbo òṣèré o. Ẹ já wo nǹkan tó ń ṣẹlẹ̀ o lágbo òṣèré o ẹ já gbé wọlé báyìí mo ti ṣe tán ẹ já gbé wọlé. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa ó lọ́rọ̀ tí arákùnrin yìí sọ nínú fídíò yìí tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ o. Ó tú àwọn àṣírí kan tó yẹ pé ẹ lè wò ó kẹ́ má náṣẹ lọ. Nílò àbí? Bẹ́ẹ̀ ni sà. Ní àdúrà wáyé? Bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n ṣì wà? Wọ́n ti kú. Màmá ń kọ́? Àwọn náà ti kú. Ok, but ìlú nìkan ni bàbá ń lò àbí? Wọ́n ń lùlù, wọ́n dẹ̀ tún wọ́n ń dáko bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ń aṣọ òkè. So iṣẹ́ tó ń ṣe. Orin kíkọ ńkọ́? Náà gbogbo ẹ̀ náà àjọ ń ṣe papọ̀ náà ni. So a sì láìdíà.
so ní Adó Àwáyé okay. irú eré wo ló gbajúmọ̀ ńbẹ̀? Eré tó gbajúmọ̀ ńbẹ̀ pọ̀ pàápàá jùlọ tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú lílù ìlú yẹn ló dàbí pé ẹja sùn síwájú. ohun tó lè wà fún nìyẹn bọ̀ lọ́dọ̀ oní fújì so àyè wà fún eléyìí. Wọ́n lè fi eléyìí sọ̀rọ̀. Wọ́n lè fi sọ̀rọ̀ nínú fújì. Nínú fújì. Ṣùgbọ́n nínú jùjú rídìm ló máa ń sábà. A kàn máa lọ lábẹ́lẹ̀. Lábẹ́lẹ̀. Ẹ má jà lọ síbẹ̀. Ọmọ tó wà ní skul lọ́wọ́ yìí sí olùkọ́ gbọ́dọ̀ mọ bó ṣe máa bá ọmọ wí tó dẹ̀ jẹ́ pé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ at least a bá gbúrò ohun olùkọ́ even though ká má sí ní school premises ká ti kúrò ní school premises ká wà ní ilé tá a bá gbúrò pé tíṣà kan bọ̀ nígbà yẹn o a gbọ́dọ̀ dúró but lọ́wọ́ yìí sì ó ti di ohun tí olùkọ́ àti ọmọ school tí wọ́n jọ ń pàdé nílé ọtí tí wọ́n bá ní báyìí ní ká lù tí wọ́n bá ní ká lù bẹ́ẹ̀ tá a bá padà lù tí ò bá lọ bó ṣe yẹ kó lọ ìyà ni wọ́n máa fi jẹ wá so but nísìnyí àwọn ọmọ tó ń kọ́ ní oṣù wa ní wọ́n ayé òpòwé mọ́jàre àlùjọ lé everybody ń ṣe kí ni wọ́n lò so ayé òpòwé mọ́ ṣáyé òdẹ pòwé mọ́ ayé ń pòwé so it's like bí pé wọ́n fẹ́ dojú kíní yẹn bolẹ̀ bọ̀ àwa tá a jẹ́ onílù náà ní gbàrú nǹkan yẹn láyé ìyẹn ni mo fi sọ fún yín pé ìyàtọ̀ wà láàrin ẹni tó kọ́lù tí ò wá nílé onílù àtẹni tí wọ́n bí sílé onílù tó jẹ́ pé ibẹ̀ gangan ni wọ́n bí sí. Now ikú ẹ máa lùlù fún olórin yàtọ̀ sí pé ẹ bá bàbá yín jáde olórin wọlé kọ́kọ́ bá lùlù. Àwọn wọ́n pe bàbá yẹn ní dúró wojú àrò àpagbó mápẹ́ nìkan. Ìlú wo ni wọ́n wà irú orin wọn náà? Adó Àwáyé ni orin yẹn fẹ́ dàbí orin mi ìmọ̀ bóyá ti gbọ́ Adégétọ̀ rí Àyìnlá Adégétọ̀ bórin yẹn ṣe rí nìyẹn so òun ni mo kọ́kọ́ bá jáde tí mo kéré ń gbà yẹn ìgbà tá a lọ ṣe first record tí mo máa bá ọ̀dọ́ ní ó narrate bí ó ṣe bó ṣe bá wà sí ló tẹ̀ láti sọ síta fún yín o a tún lọ mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ láríwájú Adépọ̀jù òun náà ní studio ń gbà yẹn ní Ìbàdàn so it was around 74 ni mo kọ́kọ́ mo lọ sọ́dọ̀ man kan wọ́n ń pe ẹnìyẹn ní Mustapha Ajíṣafẹ́ ló kọjá 85 86 èmi ń bá kí wọn so later àwọn kúrò èmi wá dìbẹ̀ yẹn mú so ta ló tún wà ń bẹ̀? àwọn tí mo rí gẹ́gẹ́ bí onílù nìyẹn àwọn èèyàn wa tó kù mi ò rántí orúkọ mọ́ everybody ti wà ní àwọn tó wà níbí náà wà níbí àwọn tó dẹ̀ wà most àwọn èèyàn wa tó kù tàjọ jẹ́ bíi percussionist yẹn Amẹ́ríkà àbí London ní ọ̀pọ̀lọpọ̀. Church nìkan lè ń play fún pẹ̀lú Màláíkà ìṣe pé Màláíkà ṣe rẹ́kọ̀dù àbí nǹkan. kò ṣe rẹ́kọ̀dù church ni bí kákan máa lùlù ní church. Wọ́n lè sanwó gidi fún wọn. Wọ́n sanwó gidi fún wa. Ṣé ẹ mọ ọkọ Màláíkà yẹn? Ẹ mọ̀ ẹ̀rọ kòkó sí fóònù ńgbà yẹn ẹni ẹ̀rá fún mi ládírẹ́sì so bá ṣe wá parí prógámù ọ̀dọ̀ Màláíkà yẹn tá a parí so mo ṣe wá tírèsì àdírẹ́sì yẹn lọ ní wíwà ìlú tó wà lọ́wọ́ mi ìlú yẹn èmi kàn kó sínú báàgì mi mo ṣe gba bí ṣó yẹn lọ nìyẹn so ìgbà mo sáà débẹ̀ ṣá bírọ́dà mi tí mo sọ tí mo pè láyọ̀ gbè mí yẹn mo ti lọ ṣàlàyé yẹn náà pé mo mà gbọ́ pé àwọn Wasiu Ayinde wọ́n ní play ní Fádèyí so ẹ̀gbọ́n yẹn náà bá ta mọ́ra so bá a ṣe jọ. ibi tí story yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn yìí farabalẹ̀ bẹ́ẹ̀ yẹn máa gbé. bọ̀ wọn tètè bẹ̀rẹ̀ bí apalọ̀ kan wá wà lẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n ti fẹ́ play yẹn ó dàbí street ni
bí apalọ̀ kan wà ń bẹ̀ so bí apalọ̀ yẹn ibẹ̀ làwọn bọ́ọ̀sì yẹn jókòó sí tí wọ́n ń ṣe fàájì so bá ṣe wá débẹ̀ ẹ̀gbọ́n mi yẹn tí mo pè láyọ̀ gbè mí yẹn so as time goes on ṣá ìyẹn kàn lọ bá Alhaji Olúpẹ̀rí mi pé Alhaji kí lẹ fẹ́ mu kí ni kàn rà fún yín so ó ẹ jẹ́ má bínú o. change wà lọ́wọ́ mi so bá ní change wà so ó gba owó yẹn lọ́wọ́ mi ara ọtí yẹn wọ́n fún Alhaji Olúpẹ̀rí ó sàmù ọtí yẹn ó jẹ́ ẹ máa wọn sí máa ń ṣe náà kékeré tí wọ́n máa ń ṣe sínú inú ìgò nígbà ìgò kékeré yẹn so ìgbà tó yá ìyẹn kàn já ọtí yẹn ni bó ṣe múlẹ̀ kan náà ni ló bá tó yá yẹn bá tó ṣẹ́jú sí mi pé ìtura mi so ìgbà tó wá dórí ẹ̀kẹta níwà àti rí Alhaji Mọ́gàjí tí mo pè ní mánéjà yẹn àti rí yẹn kó dé so ẹ má bínú pọ̀rọ̀ yẹn pọ̀ so torí a lè sọ̀rọ̀ ká má sọ̀rọ̀ débẹ̀ ó wá ṣẹ́jú sí mi pé ṣéṣe yìí sì kù lọ́wọ́ mi èló ni wọ́n ń ta kíní yẹn gbà yẹn bóyá ṣó tó 10 naira ṣá ìyẹn lówó gbà yẹn níbi mi mọ̀ bóyá 10 kọ́bọ̀ 10 naira so mi mọ̀ bí mi ò rántí bí 10 naira ṣe wé ní 1990 tó kọ́ ní sórí ṣọ̀ṣà mo bá sára ara ẹ̀kẹta yẹn so bó ṣe ara ẹ̀kẹta yẹn fún ní lọ́dà mi yẹn wá ń sọ fún Olúpẹ̀rí pé ẹni báyìí ni láti ẹ̀wà wà pé àbúrò òun yìí ni lòun mú wá so Alhaji Pẹ̀rí yẹn wá ń sọ fún lọ́dà mi yẹn pé ṣé nítorí pé ó fẹ́ mú àbúrò ẹ̀ wá ló ṣe ń ra ọtí fún òun òun mú ọtí ẹ̀kẹta yẹn mọ́ wọ́n dẹ̀ ti já ṣìnàpù yẹn ni pé kò mí pé kó mú pé ó kú ti já kò dẹ̀ ṣe padà fún ibi wọ́n ti ra kíní yẹn mọ́ so kò pẹ́ wọ́n pe on stage pé so ọ̀gádé wọ́n gorí stage wọ́n bá mísìkì yẹn lọ so along the line ẹnìkan tó wá ń play omele mistake wáyé so mi mọ nǹkan tó ṣẹlẹ̀ mo sáré pé Alhaji lọ bá ẹni yẹn ó sàn wọ̀nù ẹ̀ wọ́n wọ̀nù ẹni yẹn but mi ò rí lè rí nǹkan tí ẹni yẹn ṣe so later ó tún padà lọ lẹ́ẹ̀kejì ìgbà tó bí 10 minutes gbà yẹn ó tún lọ bẹ́ẹ̀ nìyẹn ó tún wọ̀nù ẹ̀ but wọ́n ṣe wá bẹ̀rẹ̀ yẹn èmi ti gbé àgàgbà yẹn wọ́n dẹ̀ lo cover stage yẹn wọ́n máa ń ya eléré sí ojú ẹ̀ ojú ní cover gbà mí mọ̀ bóyá ẹ mọ̀ so ẹ̀kẹta tó máa dọ́dọ̀ bọ́yẹ̀ báyìí ó kàn gba etí ẹ̀ ni lọ́jọ́ àṣà yìí gba etí olómìnira ẹ̀ bó ṣe lé bọ́ọ̀lẹ̀ ni èmi ṣàdúró mo gbé ẹ mọ̀ pé cover stage yẹn dẹ̀ máa ń ga sílẹ̀ pọ̀ ẹgbẹ́ tí mo dúró sí mi ò lè ráyè wo nǹkan tó ń lọ woman tó wá ń ta oníbíà palọ̀ yẹn òun ló wá fún mi ní chair kan mo wá fi orí ẹ̀ mo dúró sí mo fi wá ń wo gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ìwà ọjọ́ yẹn àbúrò mi kan tẹ̀lé mi àbúrò mi yẹn play fún Wáìkì Àjàó ó ti kú ẹni tí mo sọ yẹn ti kú Fàtáì lórúkọ so ẹ̀gbọ́n Fàtáì yẹn òun ló ń gbèrín fún wọ́n ń pè lórí gádé ìyẹn gbèrín fún Barrister. Bẹ́ẹ̀ ni mo ti bá wọn sọ̀rọ̀ bọ́ wọn London mo ti ṣe ń tàbí fún so àbúrò ẹ̀ lẹni tó ọmọ èmi ló máa ń tẹ̀lé káàkiri báyìí torí ọ̀rẹ́ lèmi pẹ̀lú orígádé yẹn láti. ẹni tẹ́ ń sọ yìí ni ẹ̀gbọ́n orígádé àwẹ̀. ṣe listing ẹni tẹ́ ń sọ yìí ni pé tó tẹ̀lé mi yẹn orígádé òun bá Wáìkì Àjàó bọ̀ kò tí gbọ́dọ̀ Wáìkì Àjàó gbà yẹn èmi ló sì ń tẹ̀lé káàkiri àjọ máa ń lọ sọ́dọ̀ màláìkà yẹn. àṣírí ẹ̀ lẹ́gbọ́ yẹn o. bó ṣe wá gbé ẹni yẹn bọ́ sílẹ̀ mo kàn rí pé pọ́ǹtì mi níbi tí mo dúró sínú pé ìyẹn Alhaji Wasiu yìí pé ìwọ
ó yá máa bọ̀ bó ṣe wá sọ̀rọ̀ yẹn àwa ta dúró àpọ̀ ẹ mọ̀ bẹ́ẹ̀ ti ṣe yí àdánù nìyẹn wọ́n sá kí ló dé ẹ mọ̀ bóyá nǹkan tí wọ́n ti rí yẹn pé ó kàn báyọ̀ létí báyẹn pé àbòyé bóyá ó fẹ́ ẹ mọ̀ ẹgbọ̀dì bẹ́ẹ̀ dànù èmi dúró so ló wá ní tó sàmì wọ́n pé ìwọ máa bọ̀ so mo sàmù fọwọ́ gbáyà báyìí pé ṣé èmi ìwọ tó ń fọwọ́ gbáyà máa bọ̀. music ṣe ń lọ gbà yẹn. music ń lọ so mo ṣe sá gorí stage bọ̀ ìbẹ̀rù yẹn wà lára èmi náà so mo sá gorí stage mo gorí stage báyìí ẹni tí wọ́n lé bọ́ sílẹ̀ yẹn ni wọ́n expect pé bóyá kí n gbé irinṣẹ́ yẹn torómele nìyẹn ń lò so by the time tí mo bọ́ sórí stage yẹn àbúrò mi tí mo ló ń tẹ̀lé mi yẹn òun ti súnmọ́ mi bọ̀ mi ò jẹ́ kó súnmọ́ mi tẹ́lẹ̀ mo ní kó wà ní agbo torí gbogbo tàmí yẹn kàn lè kù fèrè pé ẹ fẹ́ wọnú báàgì kan lọ àfẹn tó bá fẹ́ kú lókù so ojú ogun bẹ̀yẹn le gan. ní fújì àgbẹ̀. ní fújì bí ogun so mi ì mọ bọ́mọ yẹn ṣàṣe padà dé ọ̀dọ̀ mi bó ṣe wá gorí stage yẹn irinṣẹ́ ni. ìyẹn ni wọ́n rò pé máa gbé èmi tí mo máa bójú ẹ̀ báyìí mo ṣe rí àbúrò mi yẹn nìyẹn so mo ṣe nawọ́ sí nìyẹn bó ṣe tú báàgì ẹ̀ nìyẹn ló bá gbé àpàlà yẹn fún mi so ìgbà tó wá rí mi pé mo gbé lùkọ́rọ́ wá gbé everybody ọwọ́ òsì ni wọ́n ń gbé ìlú kọ́ bí ká ṣe báyìí ọwọ́ ọ̀tún lọ everybody dẹ̀ fi ń lùlù ìgbè mi máa gbé lù yẹn ẹ̀gbẹ́ ń bí lèmi gbé ìlú tèmi sí ó sá mísìkì lọ o. so owó sì lè fi. mo sá mọ̀ pa ẹ mọ̀ mo ṣe wá mọ̀ pa yẹn bí mo ṣe sá ẹ mọ̀ mo ṣe dé mo study mísìkì yẹn bó ṣe ń lọ ẹ mọ̀ mi kàn lè débẹ̀ kí wá kìlì mọ́lẹ̀ pé bàbá ni bàbá jẹ́ ẹ̀ bá tàkìtì kẹ́ ìforí sọlẹ̀ nǹkan kan wọn bá àsìkò tí mo fi dúró yẹn mo ti study music yẹn bó ṣe ń lọ mo kàn wá rhythms kan mo wá ń play rẹ̀ bó ṣe wá ń rí mi yẹn ó wá dúró kò kọrin mọ́ ó sá ó dúró pa síbẹ̀ ni ó sá ń wò mí so bí music yẹn ṣe wá ń lọ àpàlà tí èmi gbé tí mò ń lùlù sẹ́tì tí wọ́n fún kinní yẹn sẹ́tì omele ni so ó máa fẹ́lẹ́ létí. ó máa fẹ́lẹ́ ó wá lọ sí ọ̀dọ̀ àwọn ẹnjìníà yẹn ó lọ yí kinní yẹn sókè fún àwọn. bọ̀ ìgbà tó máa fi padà sórí stéèjì àwọn pípì yẹn ti fún ẹnjìníà yẹn lọ́wọ́ wọ́n ti dá kinní yẹn padà tó máa ó padà lọ́lẹ́ ó sá. kò jíṣẹ́ kankan fún wọn. kò jíṣẹ́ yóò tẹ̀ lọ́dún tó ṣe ń lọ bàbá. ìgbà tó ti gbọ́ pé bẹ́ẹ̀ ni gbọ́. bọ́ọ̀lù àwọn ṣe mọ̀ bọ́ọ̀lù Alhaji Wasiu Ayinde ṣe mọ̀ pé onílù nìyí tó ń fi lọ́wọ́ sí. nǹkan tí mo rò ní pé bóyá Alhaji Mọ́gàjí ẹ̀ bí mo ṣe rò ní o mi ò mọ̀ bóyá Alhaji Mọ́gàjí ẹ̀ ti sọ ọ̀rọ̀ yẹn fún ọ pé wọ́n dẹ̀ mú ọmọ kan onílù kan wá omele ni wọ́n lé bọ́ọ̀lẹ̀ a lè fi omele a lè fi gángan replace omele iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ náà ṣe. bẹ́ẹ̀ni so kí ni a fẹ́ fàyọ̀ mẹ́rin. torí pé wọ́n lé omele bọ́ọ̀lẹ̀ wọ́n gba wọn ní gángan sẹ́yìn gọ́tẹ́ pé gángan ẹ̀rí omele tó máa drive yín náà lálẹ́ ọjọ́ yẹn. nǹkan tó ṣẹlẹ̀ ni pé olómele tí wọ́n lé bọ́ sílẹ̀ omele yẹn làwọn expect mi pé kí n gbé èmi ò gbé omi kò ṣe pé omele kọ́kọ́ ni wọ́n ń lò omele méjì. so omele mi wà ń bẹ. omele mi wà ń bẹ tó cover. so ẹ̀yin èèyàn wa. stage yẹn èmi kàn gbé
àpàlà ẹni so ibi tá a ti ń bọ̀rọ̀ bọ̀ ibi àbọ̀rọ̀ dé ni pé ó lọ síbi mixer yẹn padà. mixer yẹn ó lọ tún kíní yẹn yìí ẹ̀kejì tó lọ mo rò pé tí wàá sàmì ibi tó gbé fẹ́mi yẹn sí so ìgbà tí wọ́n máa tún padà sí orí stage padà ọwọ́ kíní yẹn tún ti kò ṣe pé immediately ni wọ́n yí kíní yẹn o láti jẹ́ kí music yẹn wọra díẹ̀ wọ́n á yí kíní yẹn so mo rò pé wọ́n ti sàmì ibi tí wọ́n yí kíní yẹn sí ẹ̀kẹta tí wọ́n máa lọ síbẹ̀ báyìí wọ́n ti rí pé kò sọ́wọ́ yẹn níbi tí kíní yẹn wà mọ́ so ìyẹn náà ìfọ́tí ló sábàdé ní ìjọ yẹn fún ẹnjìníà yẹn so ó wá jẹ́ kó yẹ pé ibi tó ń gbé sí lélẹ́yìí bóyá tó ń bá tún kúrò mẹ́ ó tún yí padà so ẹ mọ̀ bí ó ṣàdúró ní tilẹ̀ ń tọ́lọ́run ó dúró tì mí níjọ́ yẹn torí bẹ́ẹ̀ náà ṣe gorí stage gbogbo ara mi báyìí ó ń gbọ̀n ọ̀pá ìlú náà tí mo mú lọ́wọ́ gbogbo ẹ̀ sáà ara mi ń gbọ̀n ẹ mọ̀ tí mo bá ní kí n wo ẹgbẹ́ ibi àwọn pípì yẹn wà ẹ mọ̀ bí kán fojú jágbe mọ́yàn ẹ mọ̀ orú nǹkan yẹn bọ́n ṣe ń ṣe yẹn so ó ń affect mi mo sáà fi agídí mo fi ṣe nǹkan yẹn níjọ́ yẹn ni. so ẹni wọn wá sọ pé tó bá wù kó tún yí padà kíní yẹn sílẹ̀ so bá ṣàṣe play ẹ̀ meanwhile àsìkò yẹn eré mọ́júmọ́ ni la máa ń ṣe at least a parí eré yẹn ní ọjọ́ yẹn bíi bóyá bíi 8:30 láàárọ̀ so láti alẹ́ a parí eré yẹn ọwọ́ ẹ̀ ló máa fi mú yín so èmi ti jẹ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tèmi mo ti jẹ́ kó pé mi ìwà bí láti jẹ́ pé kẹ́nìkan kan wá ṣe kíni kó wá gbá mi létí torí mo ti níbi tó yẹ mo ti ń jẹ ìyá yẹn bọ̀ látọmọ ọdún mẹ́rin ètò àti pé kí lèèyàn fẹ́ gbá mi létí fún kí ni ẹ̀ṣẹ̀ mi kí ni mo ṣe so mi ìmọ̀rísì tí wọ́n fẹ́ fi gbá mi létí so àyè yẹn ṣe mọ̀ pé most àwọn èèyàn wa ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti rọra wọn pín pé ibi àwọn wà yìí kò sí ọ̀nà àbáyọ kan ó ṣèmi náà torí tí ò bá ṣe mí ni ó ti yẹ kí n kúrò tipẹ́. question mi náà nìyẹn pé ó lè jẹ́ láàrin time tẹ lò 1990 sí gbọ̀tẹ̀ kúrò ìjọ oníyàn kan tó fi ọ̀dọ̀ Alhaji sílẹ̀ tó lọ dá dúró bí olùfẹ́ lómi àbútí ẹ̀ lọ dá báǹdì lẹ̀ tó lọ ń kọrin tó wà. ó wà ta ni. a ń pè ní ẹni Bashiru Akínyẹmí Amẹ́ríkà ló wà báyìí. ṣé bó ṣe kúrò ló lọ Amẹ́ríkà àbí bẹ́ẹ̀ ni ṣe kúrò. bó ṣe kúrò kọ́ ló lọ Amẹ́ríkà. kí ló kọ́kọ́ ṣe. ó ibi náà ló wà ó ṣe ìfúnni ó ṣe lọ́ọ̀ṣì gan tóun náà kó fújì ló ń kọ. style Alhaji náà àbí ó kọ style. bẹ́ẹ̀ style Alhaji náà ló ń kọ. ọṣọ kò lórúkọ kò rọ́ọ̀mù. kò pẹ́ ẹnìyẹn tún padà wá. Use InDrive and negotiate for a fixed fare. ẹ̀yin èèyàn mi ṣé ẹ ṣáà ń gbọ́ bó ṣe ń lọ. gba pálí bí akẹ́ má bàa sá lọ ẹ wá dé Nàìjíríà ẹ kàn dá pálí kálukú padà fún. kò sẹ́ni tó kúrò ńbẹ̀ torí pálí ẹ̀gbà. so property organization ni passport. kí là ń pè l'organization èmi ń bi kí là ń pè l'organization. bọ́sà dá mi lóhùn. mo ń bọ́sà ṣé lóòótọ́ ni wípé ẹ máa ń ṣe ìmùlẹ̀ kan tẹ́ bá fẹ́ travel ṣé lóòótọ́ ni. òótọ́ ni. ìmùlẹ̀ pé kí ni. ìmùlẹ̀ pé torí tabadàn ká má sà. bọ́ọ̀lù ṣe máa ń ṣe. ó pọ́líṣìíṣì èyí tí mo fẹ́ rí bọ̀yọ̀ tí ẹ̀ wá bá àwọn tó ṣe é ṣe. Táíwò ọlọ́pọlọ kékeré tí wọ́n ṣe ẹni tó ké síta tó wọ́n fẹ́ pa òun ṣe á ní sọ̀rọ̀ nípa ẹ̀ pé kọ́ máa pa àbí ọlọ́pọlọ kékeré yẹn. àwọn méjì ni ọ̀kan kú náà ní wàánu bóyá bí jọ́kẹ́ ìdógún síra wọn ọmọ ọ̀kan wà tó ń gbèrè fún un bí pọ̀ lọmọ yẹn ń jẹ́
sọ ọmọ yẹn kú bóyá bí ọ̀nà ìwọ̀n àbí nǹkan ìgbà tó tún di bí ọjọ́ kẹẹ̀ẹ́dógún sígbà yẹn mi ò sọ̀rọ̀ tí dé tiẹ̀ mọ́ àyíjẹ́ tó ń ba ilẹ̀ bọ̀bọ̀ tó ń saxophone ń sọ pa àwọn èèyàn wa. èèyàn náà tún kú. wèrè. so wọ́n wá pè pé wọ́n fẹ́ ṣe special prayer fún àwa tá a jẹ́ báǹdì èmi dẹ̀ rò pé special prayer tí wọ́n fẹ́ ṣe yẹn àṣẹ tó jẹ́ muslim ta ló yẹ kán pè. wọ́n pe àfà. wọ́n pa àwọn àfà. so mo kọ̀ rí pé aṣáàdọ̀hún jọ èmi tẹ̀ rò pé bóyá ọdún torí èmi pẹ́ kí n tó dọ̀hún so bíi mo rò pé nǹkan yẹn máa ti parí ni kí n tó débẹ̀ lọ́tọ̀ tí mo débẹ̀ mo rí pé ọjọ́ yẹn ti wọ́n ní nǹkan yẹn ò tí ì wáyé tó dáa fẹ́ ṣẹlẹ̀ mo dẹ̀ ń gbọ́ fìrìfìrì pé níjọ́ kejì yẹn a máa lọ sí Àbújá láti lọ play fún ìyàwó Buhari èmi ti gbọ́ nǹkan yẹn mo ti gbé ìlú mi dání bọ̀ ìlú tí mo gbé dání yẹn èmi ò gbé wọ ilé aláàjì ibì kan ni mo lọ drop báàgì yẹn sí ìyẹn níjẹ̀bú òde ni o so ìgbà tó wá tó bíi aago 6 mo kàn ń gbọ́ fìrìfìrì ni pé àwọn tó ń bọ̀ àwọn aláwo ló ń bọ̀. ẹ ṣe dàrí Kẹ́hìndé òsè lẹ́yìn nìkan nílà káyé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tí mo bá fi ọ̀rọ̀ yẹn parọ́ bá gba Yorùbá nation gbogbo àwọn tó ń pa nípakúpa ìbọn ṣe pa èèyàn ń dákẹ́ kú èèyàn ò ní wò ṣùṣù wọ́n ṣe pa Mohbad dànù nìyẹn tí ò sí nǹkan kan tó ṣe torí ẹ̀ lénìí. létà mo gbọ́ páwọn aláwo kan Yorùbá nation nìyẹn ní ṣe ya dànù tèmi ni sálọ wábì kan dúró sí sọ ẹnìkan wà tó ń fún mi lọ́wọ́ bó ṣe ń lọ bóyá wọn lálàjì ń béèrè mi pé kúnlé dà so létà ṣá ẹni yẹn náà ló ń padà fún mi lọ́wọ́ pé àwọn ènìyàn ti ṣe kí ni wọ́n ti lọ wọ́n ti ṣe gbogbo ètò yẹn fún àwọn bọ́ọ̀sì yẹn tó wà ń bẹ̀ yẹn ọ̀nà ìbúdè mi mọ orú ètò tí wọ́n fi wọ́n pa o so bí mo ṣe wá bọ̀ ṣe àpò èmi tí mo sọ pé mo lọ gba ìlú nítorí irọ́ tí mo pa ni pé ìgbà tí mo gbọ́ pé a máa play fún ìyàwó Buhari èmi pè àdàn pé kí wọ́n bá mi sẹ́ǹdì ìlú mi wá sí Ìjẹ̀bú Òde gáràjì ẹni mo wà láti lọ gba ìlú bí wọ́n ṣe ń pè mí wọ́n sọ fáwọn ẹni yẹn pé mo lè kúrò bí tọ́ǹsì kí onímọ́tò ṣe kí ni kó dé so kí ni mo fẹ́ sọ tí mi ò bá gbẹ̀lú yẹn mi ò lè kúrò mi èmi ò ṣe bí pé mo mọ nǹkan kan o kọ́ di sọ́sọ̀ mo padà wọ ibẹ̀ yẹn wá mo ṣe wá ń bọ̀ mo ti rálàjì lẹ́nu géètì òun àti bọ́ọ̀ kan tó ń pè bàtà so wọ́n á pè tí mo bá kí ẹni yìí máa fi mí pa mi kàn kọjá lọ ń tèmi mo ṣe wá wọlé làwọn bọ́ọ̀sì yẹn bá gbá bọ̀dákúnlé bolẹ̀ ti gbà lọ bọ̀dákúnlé bolẹ̀ ti mú kí ló ṣẹlẹ̀ aláàjì ń béèrè yín mo nà ṣé mi ni wọ́n ní mo pa àwọn tó kú ni ṣé bẹ́ẹ̀ ti ṣe nǹkan tẹ́ máa ṣe so along the line torí pé mi ò sí bẹ́ẹ̀ wọ́n ti organize fún lára àwọn tajọ́ lùlù yẹn wọ́n ti organize fẹ́ lómi tó máa tẹ̀lé wọn lọ sábà. ẹ̀yin èèyàn mi ẹja máa bá bọ̀ ìdí tá a fi ń ṣe léyìí ni wípé à ń ṣe é láti wípé ká jọ pariwo kí K1 the ultimate kó má pa ara pé ẹ̀wá yẹn ẹ̀ lọ Àbújá mọ́ nìyẹn. mi ìlà Àbújá mọ́ nìyẹn so wọ́n lọ Àbújá yẹn bí mo ṣe wá wọlé àwọn bọ́sẹ̀ wọn ń sọ̀rọ̀ wọ́n wá lọ bá Musiliu Ìṣọ̀lá ìyẹn Musiliu Haruna Ìṣọ̀lá ìyẹn wà nínú ilé níjọ́ yẹn ìyẹn ní Ìjẹ̀bú Òde àwọn tó ṣàjẹ́ ẹ̀mọ̀ òní burúburú kó má kẹ́nìkan mọ́ yẹn wọ́n wá lọ bá Musiliu pé kó jọ kó lọ bá wọn bẹ aláàjì mi wáhùn pé bí aláàjì fún kíni kí lẹ̀ṣẹ̀ mi kíni mo ṣe ẹni ẹ fẹ́ ṣe prayer mo dẹ̀ ti wà mí ìgbà mo débi mo gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀ mo dẹ̀ lọ láti lọ gbàlù so tó bá gbé ńgbà mo wọnú ilé yẹn mi ò rí ìlú yẹn gbé wọlé sọ pé another case kìíní nìyẹn mo gbé bàgì yẹn wọlé báyìí láti fi kọ́fà ara mi so mo wá gbọ́ tí Musiliu sọ pé ó ga o tóun bá dẹ̀ dọ́jọ́ aláyé ìsìn ṣe ló máa tú bí èjò máa pè lórí kíni so mo rò pé Musiliu ó lọ bá aláàjì ní ilé ìgbà tó máa dé ní ilé
mo rò pàdà yìí sọ fún Musiliu pé tẹ́mi bá mọ̀ pé mo fẹ́ rí mí nínú báǹdì yìí o gbogbo nǹkan tí wọ́n ṣe fún àwọn gáàsì yẹn àfi kí wọ́n ṣe fún mi tí mi ò bá ti pé ó di dandan mo láti wá àwọn aláwọ̀ yẹn kan orí ilẹ̀ tí máa wọ̀ sùn ni mo wà lórí ẹ̀yìn tó bá gbé mo bá parọ́ mọ́làjì o kẹ́lẹ́dẹ́ ìṣègùn ni ó fìyà jẹ mí àfi kí n wá àwọn aláwọ̀ yẹn lọ òun ò nídìí àti sọ ìyẹn èsì tí Musiliu wá fún mi nìyẹn o pé kí mo wá ibo ni wọ́n ti wá wọ́n ní Ọ̀tà mo forúkọ bẹ nìyẹn láṣìírí ni torí ẹni tí gbogbo èèyàn máa mọ̀ ni so tọ́rọ̀ bá dójú ẹ Yorùbá ó ní tó bá dójú ṣùṣù fùrà ṣe kí ni fùrà là fùrọ̀ ti là torí èmi ò mọ̀ pé kí abániṣiṣẹ́ pọ̀ tó dẹ̀ wá dogun bẹ́ẹ̀ mi bá fẹ́ bọ́ kẹ́mi ò bọ̀ àwọn gbogbo àwọn tó dẹ̀ kú yìí sì wọ́n fọmọ́lẹ̀ ní sáyé wọ́n fìyàwó lẹ̀ ẹ̀mí ẹ̀ ò ní bọ́. ààrùn olóńjọ kan pé àwọn ènìyàn bó tẹ̀ jẹ́ afghani tó bá di parí ọdún àti 50,000 naira ká ṣe kí ni ká lọ gbé fún àwọn ìyàwó ẹ̀ nìyẹn ẹni ó bá ti kú ó dàbọ̀ nìyẹn ẹni tó bá ti kú ó dàbọ̀ èmi gan tí mò ń bá yín sọ̀rọ̀ a lot of things ló ṣẹlẹ̀ sí mi tó jẹ́ pé tẹ́ ẹ bá rí nǹkan yẹn ẹ bá rẹ́ nìyẹn ẹ rò pé mo wà ní kómà ni ó ń bẹ lórí fóònù mi mo lè fi máa fi hàn yín ìgbà tí mo máa padà gbogbo mẹ́sẹ̀gì gan tí mo send ṣàlàyé gbà situation báyìí mo wà àlàyé ń ka mẹ́sẹ̀gì yẹn o kò dẹ̀ ṣe kí ni kò reply so boy kan wá wà ń bẹ̀ wọ́n pe bọ̀bọ́ yẹn ní Báyọ̀ Láṣojú. That sound you're hearing is Mom Joyce dunking scones into a cup of... Bàbá ṣe ń ká gbogbo ẹ̀ ṣe ń ká bó ṣe ń lọ ṣe ń ká bó ṣe ń lọ. Wọ́n yẹn láti give order pé tẹ́mi bá mọ̀ pé mo fẹ́ mo ń bọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ tó kù ti bí o ọmọ Yorùbá bí tẹ́mi bá mọ̀ pé mo fẹ́ padà sínú báyìí yẹn kémi ó lọ kọ apology letter méjì wá yẹn Báyọ̀ Láṣojú tàwí kò lè lu wa gbogbo débi pé yóò lu ṣẹ̀kẹ̀rẹ̀ aláàjì kan dó kàn gbé ọmọkùnrin yẹn ó kàn bọ̀bọ̀ yẹn ló jẹ ìsọ̀nà Òṣogbo chairman local government báyìí yẹn Báyọ̀ Láṣojú tí mò ń sọ̀rọ̀ ọmọkùnrin yẹn á máa wà bíi pé òun ló kó everybody jọ ni which is tálàjì gan ṣe kí ni tó ń fojú ara ẹ̀ rí bóyá torí pé ó ti wá rí mi pé àṣebo tún lè padà wá ni wọ́n ṣe ń ṣe kí ni wọ́n ṣe ń hùwà ẹ̀ sí mi pé tí mo bá mọ̀ pé mo fẹ́ padà àfi kí n lọ kọ apology letter méjì wá kí n kọ̀ọ̀kan sí báǹdì kí n dẹ̀ kọ̀ọ̀kan sí òun màá ní kọ̀ọ̀rọ̀ kí n ṣe bẹ́ẹ̀ ó dà pé mo pòwe kan lójú pé tó bá dójú ṣùṣù fùrà ṣe kí ni fùrà là á òun ló mú mi dàsìkò yìí at the end of the day bẹ́ẹ̀ ṣe ń wò mí mi ò ní kẹ̀kẹ́ tó pèsè pé mo máa ní ọ̀kadà Ọlọ́run tí ò ní fìyà jẹ mí ló ṣe yàrá méjì ẹ̀yìn wọn kọ́ ni mo dẹ̀ ti rówó tí mo fi kọ́lé. sábà jùmọ̀ pẹ̀ níbí. ó mọ̀ so ibi tí mo sá bọ́ ẹ̀ bọ̀ mo sá ìṣàgbé ó dà pásìkò tó láti padà síbi tí mo ti wá ohun tí mo ń sá fún níjọ́ yìí ó dà pé àsìkò ti tó dàwọ̀sẹ̀ táàmù náà tó jẹ́ pé mi ìmọ̀ bí wọ́n ṣe organize kìíní yẹn mo tún fi Ọlọ́run bá mi ṣẹ̀rí ọ̀rọ̀ tí ń sọ fún yìí torí wọ́n ní bí ọba dákẹ́ tààrẹ ní bá ní dákẹ́ àwọn nǹkan kan wà tá à ń bò mọ́ra sí àwọn tó dẹ̀ wà ń ta òṣèkíní wọn ò rí bọ̀tọ́ a bá sọ̀rọ̀ gbọ̀ngbà mi ìfẹ́ tí wọ́n ní sí mísìkì yẹn ó ti rúbọ̀ wọn lójú wọ́n máa rò pa àṣekíní a fẹ́ blackmail ẹni yẹn Ọlọ́run bá dẹ̀ rí mi o tó bá yẹ pé mo mọ̀ ọ́ mọ̀ pé mo fẹ́ bẹni yìí lórúkọ jẹ́ wọ́n àmà ẹ̀ èmi nínú ẹni tó yẹ kó máa dúpẹ́ jù nílé ayé ìpè Olúwa èmi tí wọ́n lọ yọ nínú ẹ̀rọ̀fọ̀ tí mo wá padà ṣe kíni tí mo padà jẹ́yìn Alhaji Wasiu Ayinde ló yẹ kó máa dúpẹ́ jù gbogbo ohun tó dẹ̀ nílé ayé kó máa fi ṣe kíni kó máa fi dúpẹ́ kó látara àwọn tó ń bá ṣiṣẹ́ ṣẹ́rí àwọn èèyàn ò lè sọ̀rọ̀ in the sense that pé èmi náà tí mo ń sọ̀rọ̀ yìí èmi ò má anything tó bá ṣẹlẹ̀ o ṣùgbọ́n tí nǹkan kan bá lọ ṣẹlẹ̀ tó bá kọjá ẹ̀mí mi torí ijọ́ tọ́rọ̀ ṣẹlẹ̀ mo ti sọ fún wọn pé ogún ọdún èmi
torí ìjà yẹn ajá gidi tó lágbára gan ni ìtẹ̀fi kúrò mẹ́fà èyí tí mo fi kúrò yìí ìjà agbo ni tó dẹ̀ lágbára gidi 20 ọdún èmi yìí èmi ó máa bẹ̀rẹ̀ sí calculate ẹ̀ o láti ya 2022 yìí torí bá fọ́ mi tàbí nínú mi látàsìkò yìí lọ Wasiu Ayinde mi ò ní pariwo ẹlòmíì ìwọ ni máa pariwo torí ìwọ ni kọ́kọ́ lọ máa ní fowó ṣe náà everybody ló ní ìdí owó kébi ó má pa mí kíyà ó má jẹ mí kébi náà lè ro owó fún fámìlì mi mo ti jìyà bọ̀ láti o ò tí ìbẹ̀rẹ̀ rí ẹ o ò tí ìwọ studio tí mo ẹmọ̀ tẹ́lómi bá gbọ́ wọ́n lè ní ẹ ṣé ẹ̀rí pẹ́ ni ìyá aláìmoore ni ó gbẹ̀ sínú báńdì and so fucking what mi ò débẹ̀ mi ò lọ káwọ́ gbéra náà àjọ ń ṣiṣẹ́ ni adẹ̀jọ́ ṣe kí ni àjọ ìrora ìràwọ̀ yẹn àjọ ìrora wa lọ́wọ́ ni wá ìtẹ́ máa gbogbo glory yẹn nǹkan tó dẹ̀ kọ́mọ̀ jù fún àwọn fans náà sọ yìí lélẹ̀ mísìkì yẹn ti rúbọ̀ wọ́n lójú èmi ò máa ẹni ó bá fẹ́ bú mi kó bú mi ilé ayé náà láti bá òkú tó ti kú tó wà ní kòtò tí ò lè bára ayé ṣe mọ́ à ń ṣe kí ni à ń sọ̀rọ̀ ẹ̀ wèrè ní ẹyà mo ní ẹ̀yin èèyàn mi fídíò tí wà sí dá máa iná lówó wà lọ́wọ́ mi o a máa play so kì í ṣe pé bóyá a kàn pé bẹ̀rù èèyàn tá a máa ṣe ọlọ́wọ́n ọba ó pariwo pé ìwà tí alájà ìdè Wasiu Ayinde yìí mo ṣe ní interest ó wù àbí pé òde kú mọ́ ni pé wọ́n fẹ́ pa òun ó wù àbí pé ó fẹ́ jù sínú ilé ayé yìí ni bíbélì dẹ̀ sọ ó ní àṣírí ṣe kí ni ó ló ń kọ́rọ̀ jọ tí ò mọ ẹni tí ó bá lọ owó masses owó orí onírú owó oníyọ̀ ni wọ́n kó jọ ni wọ́n fi ń ṣe ní ayé àwọn èèyàn dẹ̀ ń tẹ̀lé almost àwọn pípò tẹ̀ rí yẹn wọn ò ní sọ̀rọ̀ ni ìyà ń jẹ gbìgìdì sí ọ̀pọ̀lọpọ̀ lára wọn ò gbádùn ara wọn. wọn ò gbogbo ẹnu mi ni mo fi sọ kó sọ rírè gbogbo agbára tó bá ní èmi ò má ìmọ̀ ẹ bá kúnjọ kan ni kí la wá ń sá fún kú ọ̀hún fún ṣùgbọ́n ẹni ọlọ́run bá ò pa kò lè kú ò tó bá lóun lágbára àwọn tó lágbára ju ti ẹ̀rọ wọ́n ti ṣe wọ́n ti lọ àbúrò wọn àtúnṣe sì lè wà torí mo gbogbo eléyìí tí mo sọ yìí bí ò bá gbọ́ àárà wọn tó máa lọ ṣe kíni tó máa lọ sọ fún mi ò bá lórúkọ jẹ́ ohun tí mo rí òun ni mò ń sọ mi ò dẹ̀ sọ yìí láti jẹ́ pé bóyá mo fẹ́ tánìsì méje wú àmọ́ ẹ̀. nígbà tẹ travel lọ sí London ọdún wo ni ẹ 96 àbí tẹ lọ gbé lọ́hùn bẹ́ẹ̀ ni tẹ fi band lẹ̀ bẹ́ẹ̀ ni ọdún mélòó ní London bóyá bí ọdún 6 ọdún 6 yẹn ló bí eléyìí. òun ni so ẹ má dárò ẹ̀mọ́ mi lẹ́nu mò ń bọ̀rọ̀ kan bọ̀ ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ yẹn ni pé wọ́n ní kí n wá àwọn aláwo yẹn lọ inú mi ò dùn pé ṣé ṣógun láyé ni. Use InDrive and ṣógun láyé ni bàbá ẹjọ ẹ máa di ọ̀rọ̀ yẹn eléyìí tí Wasiu náà fi sọ̀rọ̀ padà ó wà lọ́wọ́ mi o so ká tu ọ̀rọ̀ yẹn ṣùgbọ́n ẹlẹ́mìí tó fẹ́ là lọ yẹn lè tó fẹ́ là lọ yẹn dákẹ́ yóò gbà. èèyàn rẹ̀ ń wò sùn dáràn ó fara ni mí ní gbogbo bí rọ́gbẹ́ bíi 32 years mo lò mi ò achieve anything mi ò ní kẹ̀kẹ́ mi ò lọ́kadà bẹ́ẹ̀ ṣe ń wò mí mo wá ọmọ yẹn lọ ẹ mọ̀ pé ó ti sọ fún mi pé tí n bá ti wá wọn lọ kí n gbàgbé pé mo ṣe kí ni mo fẹ́ bóun ṣiṣẹ́ mọ́ kò sí nǹkan kan bùkátà tó dẹ̀ ń bẹ lọ́rùn mi gbogbo àwọn tó ń wò wá ọ̀tọ̀ lójú tí wọ́n fi ń wò wá ẹbí á wá ọ̀rẹ́ á wá a máa sanwó sukú ọmọ a máa sanwó rẹ́ńtìgì ilé mo wá fọ̀rọ̀ yẹn lọ àwọn ẹni ọlọ́run wọ́n ní nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé àwọn olówó táwọn máa fún mi o àwọn òdẹ níṣẹ́ táwọn lè gbélé mi lọ́wọ́ ṣùgbọ́n kí n gbà pé kí n wá àwọn aláwo yẹn lọ kí n gbà pé ara mi ló lọ ẹni gbé mi tí ò tọkàn mi wá èèyàn kú ẹlẹ́fẹ́ ṣe special prayer ó wá gbogbo ẹ̀mí ìfàtí àwọn aláwo for what torí tó bá dójú ọ̀rọ̀ ẹ jẹ́ ká sọ máa yí ìwọ ẹkù ní ẹ̀ka tó kò dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run bá lọ́kàn gbogbo ohun tó bá dẹ̀ kó jọ ní ayé yìí
ọjọ́ kan àmú kọ̀ọ̀kan wà bọ̀ ó hùwà bíi pé òní kú mọ́ tó kọ́ di solution mo wá àwọn pípìn yẹn lọ nígbà mo débi aago 9 ọ̀tà ni mo lọ ẹni àmọ̀ lẹ́ni yẹn mo pọ̀ mọ́mọ́ ṣe kí ni mo forúkọ bí yẹn láṣìírí onífà lẹ́ni yẹn mo wọ́ ẹni yẹn lọ sọ́tà nígbà mo débẹ̀ wọ́n ló ń sùn mo jókòó ìgbà tó máa di bíi aago 3 ẹni àwọn ọmọ iṣẹ́ lọ sọ fún pé wọ́n lálejò látọ̀dọ̀ ẹni báyìí ẹni ẹ bá sàpadà jáde sí mi ẹni ẹ bá mi wípé níbo lèmi lọ ní toríjọ́ kẹta ni mo tó lọ mo bá ní ìgbà mo débẹ̀ ni wọ́n sọ fún wa pé a máa lọ Àbújá èmi ò dẹ̀ gbélù dání ìlú yẹn ni mo lọ gbà ìgbà tí màá dẹ̀ fi dẹ̀ mọ̀ ìlú tí mo ní kọ́ bá mi gbé ránṣẹ́ láti Ìbàdàn ìlú yẹn ni mo lọ gbà ló fi di so kí ló ṣẹlẹ̀ gangan kí ni mo torí ẹ̀ wá bí ẹni ẹ torí káwọn má ra tẹ̀yìn kú mọ́ ni ìlàjọ àtẹ̀mọ́ níbọ̀ èmi ò fọ́ọ̀sì anybody láti wá ṣẹ̀sì tèmi oníkálukú náà ló mọ ibi tó ń kẹsẹ̀ ẹ̀ bọ̀ wá ìtẹ́nìkan máa ṣe àjọ àtẹ̀fẹ́ gbà yìí ṣé òun ló máa ṣe kí ni òun ló máa mú kí ká má rẹni tí ó kú mọ́ tó bá èmi ti débi kí ló fẹ́ ṣẹlẹ̀.
kó dẹ̀ kó sọ pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò rí bẹ́ẹ̀ ẹbí tí mo dẹ̀ lọ tẹ́nìyẹn náà bá fẹ́ deny gbogbo ohun tó fi ń ṣe ìṣẹ̀ṣe yẹn kó wá fi búra àti gbogbo ọmọ tó ta rẹ̀ nìyẹn jáde wọ́n gbọ́ pọ́n fàkàlẹ̀ wọ́n da ìyẹ̀rù oṣù sí ojú ọpọ́n fáyẹn sorali yẹn máa dá lórí ó wá ń tóun bá ti so wọ́n gbé akèrègbè kan kalẹ̀ akèrègbè yẹn wọ́n bomi sínú ẹ̀ so mi ò mọ bí wọ́n ti lọ gbómi wá ẹni yẹn sà ń pe ó ń pe àyájọ́ yẹn ó wá ń sọ fún mi pé tóun bá ti pa àyájọ́ yẹn débì kan èmi á dárúkọ mi kí n dárúkọ bàbá mi kí n dárúkọ ìyá tó bí mi lọ́mọ lórí kíni so èmi náà wá ti wọ orúkọ mẹ́ta kan nígbà tó dé ìgbà kan ngbòde ilé Ọ̀rúnmìlà ó wọlé kinní kan ó bá ìjògbò níbẹ̀ ó ṣe kinní kan torí lágbájá làwọn fi wá o torí lágbájá yẹn ẹ̀yìn á ṣe kinní èyàn á dárúkọ èèyàn ọmọ lágbájá èyàn á dárúkọ bàbá ọmọ tàmẹ̀dò èyàn á dárúkọ ìyá èmi náà wá wọ orúkọ mẹ́ta kan máa forúkọ rẹ̀ sílẹ̀ orúkọ tí mo mọ̀ pé ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n máa bí mí ní ilẹ̀ gbọ́dọ̀ ṣe mí orúkọ olórúkọ ni mo wá dá ẹ má sì mí gbọ́ o àwọn tẹ́rí àwọn oníṣẹ̀ṣe kan wà tó jẹ́ pé wọ́n rí inú wọn ròde wọ́n mọ̀ ń pa nǹkan yẹn torí pé wọ́n ṣe kí ni wọn ò fàbọ̀ sí ṣe gbọ́ àṣírí ṣe gbọ́ àṣírí kò sí èyí tó ń dórúkọ mi kò sórúkọ bàbá mi kan kò sórúkọ ìyá mi kan bẹ́ẹ̀ tí mo fi dárúkọ ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta yẹn tán àwa ṣe kìíní yẹn tán wọ́n wá mú ìyẹ̀rù oṣù yẹn àwọn tó bá mọ̀ nípa ìjìnlẹ̀ ọ̀rọ̀ kìíní wọ́n á mọ ohun tó ń jẹ́ ìyẹ̀rù oṣù bí yẹ́lò báyìí ni wọ́n wá kó kìíní ẹjọ́ kó lójú ọpọ́n fá wọ́n dà sínú akèrèǹgbè yẹn wọ́n wá mú aṣọ funfun wọ́n so mọ́ mi lójú wọ́n wá gbá akèrèǹgbè yẹn wọ́n ní gbé lórí so wọ́n yé èèyàn méjì tẹ̀lé mi lẹ́yìn pé kó máa líìdì mi lọ ta ṣùgbọ́n tó báyìí pé ń jẹ́ lọ́hùn mo mọ̀ pé ohun tí wọ́n ṣe fún mi nìyẹn èmi á ti mẹ́nìkan lẹ́yìn pé gbà fóònù mi rèé máa bá mi ṣe kí ni máa bá mi rìkọ́dù wọ́n sá tẹ̀lé mi dé ìta ìgbà tí mo dé ìta wọ́n ní nkẹyìn so ìdí èṣù ni wọ́n mú mi lọ wọ́n wá ní nkẹyìn èṣù yẹn pé gbogbo ohun tí mo bá fẹ́ láyé ètè mi kí ni ó máa sọ sínú akèrèǹgbè lórí kí ni so èmi náà sá bẹ̀rẹ̀ tó lórúkọ Jésù ẹni bá ní márùn gòmí lò ẹni olóhùn fẹ́ tó fẹ́ pa mí tògbòtògbò tó láwọn tó ní mí ò ní jèrè mi tó ní ìwọ náà báyìí ni kò bá mi ṣe fẹ́ nìyẹn náà torí mi ìmọ̀ oríṣi mi ìgbà tí mo wá ṣe kinní yẹn tán wọ́n wá fún mi sàyìn àwọn méjì tó tẹ̀lé mi yẹn wọ́n ní kí n ṣe kinní bọ̀ gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yẹn mi ò sọ síta o mò ń sọ sínú ni ìgbà tí mo wá ṣe kinní yẹn tán wọ́n wá fún mi sàyìn pé kí n ju akèrèǹgbè yẹn látẹ̀yìn pé ó dẹ̀ gbọ́dọ̀ bá èṣù yẹn mo ṣàṣe bí wọ́n ṣe ní ìṣe after tí mo ṣe tán wọ́n wá tú aṣọ tí wọ́n fi bò mí lójú yẹn. ṣe ń gbọ́ àṣírí pé wọ́n fẹ́ pa bọ̀bọ́ yẹn ló jẹ́ interest inú kéèsì yẹn ọmọ Yorùbá. mo lè fèsì ọ̀rọ̀ tí mo sọ yìí o ti yẹ pé wọ́n fẹ́ pa ló jẹ́ interest inú ẹ̀. àlùlù kí ni nǹkan náà ṣé irú oore yẹn lọ́wọ́ bá ṣe fún mi. ẹ má bínú bàbá mo wà lórí. tó kàn wúwà bíi pé kò ní kú mọ́ mi ò bá jẹ́ o gbogbo àwọn tó bá dẹ̀ gbọ́rọ̀ tí mo sọ yìí tí wọ́n bá ní kí n fò kí n ṣó àdàbí tó ẹni tí ò bá dá mi lẹ́bi àtẹni tí ò bú mi àdúrà mi fún wọn ni pé irú èèyàn bí Wàsíù yẹn tí ọmọ wọn bá dàgbà tó bá fẹ́ lọ́kọ èmi ọmọ yín àròlé bàbá tẹ́ntẹ́ ni o ọmọ Àkúrẹ́ òye mẹ́kùn ọmọ Àkúrẹ́ olóye mẹ́kùn ní kí o. ọmọ tó bá dẹ̀ ti dàgbà tó bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ irú èèyàn bí Wàsíù Àyìndé lọ́lọ́wọ́ yóò gẹ́gẹ́ bí ọ̀gá fún ọ̀pọ̀ òjò bẹ́ẹ̀ lọ òun ṣàdúrà kò dẹ̀ ṣe oríṣiríṣi jẹ ẹ bá ní mo tẹnu mọ́rọ̀ yẹn ó ti bu ọ̀pọ̀lọpọ̀ fáǹsì ẹ lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn fáǹsì ẹ ti wá rí yìí torí pé socialite lọ́pọ̀lọpọ̀ tẹ́lẹ̀ wọ́n ti náwó wọn ò rówó ná mọ́ bọ̀ ẹ mọ̀ onítọ́lá ọmọ ọba tó máa kó dẹ̀ gbọ́dọ̀ pé at least táwọn bá ṣàdàgbò ó máa ń ṣe kí ni ó máa recognize àwọn ẹlẹ́kọ̀ọ̀kan táwọn bá ròdòdó ọ̀rọ̀ yẹn ń sì táwọn bàbá aṣọ. Use InDrive and negotiate for a fixed fair price.
In Drive. bẹ́ẹ̀ni sà. ó máa kí àwọn mọ́ ọ̀pọ̀lọpọ̀ náà mọ orú ẹ̀dá tó jẹ́ bọ́n wọn ò ní ṣe kí ni wọn ò ní sọ irú wọn làwọn tó jẹ́ pé gbogbo glory yẹn òun ni wọ́n máa ń gbé kò sí ohun tá a fẹ́ sọ ẹ rí o tọ́rọ̀ ìbá máa jáde ọ̀pọ̀lọpọ̀ èmi ò dẹ ilé ayé náà láti bá pé àwọn kan á búyàn àwọn kan á yìnyàn gbogbo èèyàn kan ní ò láìkè yàn wèrè tí ò mọ ohun táyé ń wí mọ́ gan ó tún ní ọ̀tá rẹpẹtẹ. ṣé ó pé kéèyàn bá olórin tí ó lókìkí play ju olórin tó lókìkí lọ? ó pé o ó pé bẹ́ẹ̀ ni. ó dá dádì torí ó dá dádì ẹ ṣeun. tẹ bá wà lẹ́yìn eléré ńlá ọ̀tọ̀ lójú tí wọ́n máa fi wè ẹbí á wá ọ̀rẹ́ á wá bí wọ́n ṣe máa retí owó táwọn rí especially àwọn tó bá ń wo fídíò yẹn nǹkan tí wọ́n rí yẹn ni wọ́n á fi máa béèrè nǹkan lọ́wọ́ yín tẹ̀ bá wá rí nǹkan yẹn fún wọn ojú oorun ni wọ́n máa fi wò yín bọ̀ lọ́dún eléré tẹ́nibọ́dì ò mọ̀ pé wọ́n mọ̀ pé léyìí kò lórúkọ ṣùgbọ́n wọ́n bá tọ́rọ́kọ́bọ̀ yẹn àlùbáríkà ṣe kí ni ẹ̀dẹ̀ tún lè ṣiṣẹ́ mi. èèyàn á ṣiṣẹ́ míì ṣùgbọ́n léyìí ijó ẹ bá ti dọ́dọ̀ wọn ẹ lè ráyè láti ṣiṣẹ́ míì mọ́. ni àwọn olórin tó bá ti lókìkí yẹn ẹ lè ráyè mọ́ débi pé ẹni ilé mi ká wá sí Ìjẹ̀bú Òde ńgbà mi ibi tó fọ́nì dé tí mo bá tún parọ́ eléyìí mọ́ ó kù mí ọkọ̀ lọ́rùn bá gbogbo most time tí aláàjì báyìí láti wá sí Ìjẹ̀bú Òde inú mọ́ṣáláṣí la máa ń sùn inú mọ́ṣáláṣí la máa ń sùn sí. but ilé ńlá wà ń bẹ̀ tí. èmi ò mi mọ rí sí tí mo bá tún parọ́ mọ́ṣẹ́ kẹ́lẹ́dẹ́ kó fìyà jẹ mí màmá mi kú bíi ọdún mẹ́ta ń sìn ó wá já àbígbà ò ní covid yẹn. 2029 lọ́dún mẹ́rin sẹ́yìn. so àsìkò yẹn ni mọ́ mi lọ kú sí adẹ̀ so ó bá mi lójijì tó ra àríbi lọ mo dẹ̀ mọ àwọn kan tó jẹ́ pé owó tí wọ́n rí ò tó wọ́n wà gbogbo àwọn tó ń bá wọn ṣiṣẹ́ wọ́n ń ṣe kí ni wọ́n ń fún wọn ní nǹkan kan ẹni tó ń gbéra fún ẹlòmíì ẹ tó tún fowó lé lórí. nínú àwọn olórin àti tí wọ́n fáwọn ọmọ wọn ṣe wọn ní. bẹ́ẹ̀ náà la tún rí àwọn tó jẹ́ pé iṣẹ́ wọn ò ń ṣe sí orin tí wọ́n dẹ̀ náwó sáwọn kó wọ̀ ká wọn tó ń bá wọn ṣiṣẹ́. ṣé nǹkan tẹ́yìn sọ ni pé gbogbo time covid tẹ̀ ṣiṣẹ́ yẹn kò sí nǹkan kan. rí nǹkan kan gbà. bẹ́ẹ̀ ni mo sọ mo wá màmá mi wá kú invitation ó wà ń bẹ̀ yẹn mo bá bọ́n ṣe pè mí níyẹn pé màmá yẹn kú mo sáré pé aláàjì nǹkan ọjọ́ nǹkan bá ìdè bá mi dìmọ̀ òbókù iṣẹ́ ìṣe ń pẹ́ ní mọ́ṣúárì ni wọ́n ń ṣe kí ni wọ́n ń ṣàgì wà kò ságbára kan fún mi gbogbo mẹ́sàgì yẹn ń bẹ lórí fóònù mi mo dẹ̀ rí pálàjì ti ka mẹ́sàgì yẹn kò reply mi òkú yẹn sá lọ nígbà tí ò ságbára kan mọ́ pẹ̀lú ẹni tí mò ń bá ṣiṣẹ́ 7 months ni màmá mi lò ní teaching hospital l'Ógbómọ̀ṣọ́ ó tó wá di pé àwọn agbókù yẹn a lọ rì wọ́n mọ́lẹ̀ ṣàwọn èèyàn sábẹ̀ mi wọ́n ní má fi ṣèbínú so lẹ́tà wa mọ́jọ́ àmàṣọ mo dẹ̀ bá aṣọ pa 12 mo mú invitation even though ọjọ́ tí mo fẹ́ gbé aṣọ yẹn lọ àti kínní wọ́n ń pe máa nǹkan ní Ibrahim Dende ní Ìlàró Dende Abidi èèyàn ní màá yẹn òun la lọ play fún ó ń ṣọjọ́ bí ní ọdún náà lọ́hùn mo á gbé kínní yẹn lọ gbà àwọn mánéjà yẹn ló ń sọ fún mi pé òpọ́n mi lé láti ìsẹ́ǹtì nǹkan yẹn ní agbóńbẹ̀ yẹn pé kí n lọ bá aláàjì ń lé ní first ìjọ tí mo dẹ̀ ti dẹ́yìn aláàjì mi ò ẹ́fà lọ kànlẹ̀kùn aláàjì rí pé aláàjì mo mà nídìí 5,000 naira normally tí mo bá ń play gbà mí o tíṣẹ́ yẹn bá wọ̀ lára ó máa ń ṣe kí ni a náwó fún mi òun náà dẹ̀ ti ń kọrin rí tó jẹ́ pé odidi $100 lèmi náà ṣe kí ni torí ẹ mọ̀ mísìkì spirit ni ó wọ̀ mí lára ń jọ yẹn fídíò yẹn sì wà lọ́wọ́ mi $100 báyìí ni mo lọ náà fún èmi tí mò ń tọrọ owó bọ̀ ẹni ó bá tún gbọ́ yẹn sì wọ́n lè ní ṣe bó sọ páwọn ò ṣe kí ni
àwọn òrówó níbo ló ti wá $100. èmi ò ẹni Ọlọ́run dá ni mí. Owó mísìkì yẹn kọ́ ni mo fi bí mo ṣe ń gbé láti mi kò tiẹ̀ yé mi, bí mo ṣe ń jẹun mi ò tiẹ̀ mọ̀, àbí mo kúrò lọ́dún èèyàn láti bí ọdún méjì sí mi mọ̀ bí mo ṣe ń ṣe gbogbo everybody tó dẹ̀ ṣe kí ni tí wọ́n fẹ́ pè mí pé kí n máa bá wọn ṣeré wọ́n á ti fún mi ní ọjọ́ ọlọ́sọ̀ ni wọ́n á kàn pé padà gbà padà kúlé ẹ̀jọ̀ tí Ọlọ́run àwọn oníṣègùn aláàjì àwọn oníṣègùn aláàjì máa pè yín after tá bá parí láti bí ọdún méjì sí tipátipá mo fi rí òde bíi 6 lọ ṣùgbọ́n àwọn èèyàn ń ṣe kí ni wọ́n ń ṣàánú. ẹ ń sọ nǹkan kan nípa díndín IBD. nǹkan tí mo sọ ni pé play yẹn ni mo gbé aṣọ lọ wọ́n wá àwọn mánéjà rẹ̀ wá ní pé kò pọ́n mi lé pé kí n lọ bálájì lé ni mo wá pàpà lọ sí ilé alájì mo gbàṣọ pa 12 lọ màá tún máa sọ tí n bá gbogbo ọ̀rọ̀ tí n sọ yìí. mo gbàṣọ pa 12 lọ mo dẹ̀ mú àìfi yẹn mo fi sí mo débẹ̀ látago 7 àárọ̀ mo kúrò mbẹ̀ níbi 7:30 lálẹ́ kò yí bìlì pé máa yí òyọjú sí mi. wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ń tà. ẹni tó wà tó jẹ́ bíi pa tó wà nílé ẹni yẹn ni wọ́n rán wá pé kó wá gba aṣọ yẹn lọ́wọ́ mi pẹ̀lú àìfi. ní 7:30. ní alẹ́ mo fi kúrò ní ẹ̀ bọ́lọ́run fẹ́ kó yọ owó mọ́tò. èmi ò máa ìwọ̀n everybody bá fẹ́ sọ o èmi tí mo bọ́ síta mo ń láti sọ tẹnu mi torí gẹ́gẹ́ bí òwe tí mo ń pa pé bàbá dákẹ́ tààrẹ ní bá ní dákẹ́ ni mi ò sọ yìí láti máa blackmail aláàjì o anybody ò dẹ̀ ṣe kí ni ògbésẹ́ rán mi bọ̀ kí ló dé ṣógun láyé ni tó wá jẹ́ pé ẹ̀yin nìkan lẹ́ máa rí ayé bí ọmọ anífowó ṣe ẹ̀ ń kọ́lé ẹ̀ ń kọ́ gbogbo ẹ̀ káàkiri bí ẹyẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn bọ́ọ̀lù tẹ̀ ń wò yẹn ọ̀pọ̀lọpọ̀ jẹ́ pé ilé face me and face you ni wọ́n ń gbé bọ̀ wọn bí yàrá yá ọ̀kan rí inú wọn kan ṣe kí ni wọn bí wọn ní kan sọ̀rọ̀. bẹ̀rẹ̀ iṣẹ́ yìí sọ nǹkan ó bá jẹ́ pé òótọ́ ni o ó máa aláàjì máa bínú o. kó bínú kò ságbára kan tó fẹ́ lò lórí mi ju pé kó ṣe kí ni nǹkan méjì ni wọ́n fi ṣe ìsílẹ̀ kí wọ́n pààyàn sáyé àbí kí wọ́n pààyàn pátápátá tó bá ti wá pa mí yẹn gbogbo ohun tó jogún mi bó ṣe pa mí tán yẹn ó wá kó ogún yẹn. wọ́n ní àwọn bàbá wa máa ń pòwe kan wọ́n ní kíni àti kítún ni ẹni tí ó pa ni tí ò lè jogún ẹni tó bá lóun lágbára ẹnìkan ń bẹ tó lágbára jẹ́ everybody lọ. mo ń béèrè question kan lọ lẹ́ẹ̀kan so mo wá mi mọ̀ pé ẹ̀ tí ì parí tẹ́ ń bá bọ̀. ẹni 96 lẹ kọ́kọ́ lọ sí London. bẹ́ẹ̀ni. kí ló bí inú tẹ̀ fi dúró London gbà ẹ̀ ṣé ẹjọ́ travel ẹ̀ dúró London ni àbẹ́ dé Nàìjíríà ẹ̀ padà. a dé Nàìjíríà ká tó padà. passport ẹ̀ lẹ fi padà. nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ pé mo ní wọ́n máa ń gba pálí yẹn bá a ṣe wá dé gbogbo wa náà incident kan ṣẹlẹ̀ ní London ní 96 yẹn débi pé everybody ló decide pé tá a bá ti dé Nàìjíríà a ṣe kí ni a ṣe mọ́ kí ni incident ẹ̀. ọ̀rọ̀ lórí owó náà ni owó ló dá wàhálà lẹ̀ so ìgbà tó wá ó ní àwọn tíríkì kan lọ́wọ́ ó lè máa bọ̀ wá sílé wa ńgbà míì tó bá kú dẹ̀dẹ̀ pé bóyá nìkan ní kẹ wá ń sìn tó rà gbé papọ̀ ibi tí àwọn ń gbé wọ́n á kọ̀ pé láti bẹ̀rẹ̀ sílé ọ̀dọ̀ wa ni pé everybody má jáde o àwọn ń bọ̀ wá lẹ́ni o àwọn ń bọ̀ wá yẹn ó lè jẹ́ pé àwọn tó jẹ́ fans wa tí wọ́n ní ká wá rí àwọn láti fún wa ní nǹkan kan ó lè jẹ́ pé jọ́ yẹn ni wọ́n dá fún wa ẹ̀ẹ́dẹ̀ mọ̀ nígbà bá wá kúrò ebẹ́ nìyí náà la ṣe kí ni òun la bá wá kí ni kó wá délé kó má bá wa bí ipò máa ń wo iṣẹ́ ni bí ipò tí mo pa àlọ́ ibì kan ni a kàn pè ní pé ẹni tó pè yẹn pé kó sọ fẹ́ everybody nílé pé ká má jáde o kò yí bìlì péjọ yẹn kò ní wá ẹni tẹ̀ wá rí níjọ́ yẹn ọjọ́ òun lẹ́tù máa fọkàn sí ọjọ́ òun lẹ́tù máa fọkàn sí. bí ó wá ọjọ́ kejì bá a ṣe ṣe tọ́sẹ̀ yìí ó fi ṣe kí gbogbo àwọn nǹkan ìwà ìbàjẹ́ rèé àwọn aráàlú òyìnbó náà ó fẹ́ ṣàánú wa àsìkò tó dẹ̀ táàmì ní gbogbo nǹkan tí wọ́n
bí o bá dẹ̀ ti expect yín tí o bá ti rí yín a máa gbọ́ tẹnu yàgò máa pé kò yín sọ̀rọ̀ náà. mọ́ òun ló ní ẹwà ilẹ̀ yọjú bá a ṣe nìyẹn tó bá di pé a tún play lọ́wọ́ bóyá ẹwà rẹ̀ nìyẹn lágbo tẹ́nìyẹn bá wò pé kó wọ́n dúró kẹ́ fi ṣe tán ẹ̀yin olólùfẹ́ alájí lè ti ká ó lè torí ẹ̀ kó má tètè dákẹ́ òun lé ní o nílẹ̀ Yorùbá. tó jẹ́ pé ẹnìyẹn nígbà bá dẹ̀ wá dúró títí gbà ṣé òun lòun máa bá wọn palẹ̀ àdámọ́ ń bí ni ẹnìyẹn á lọ tí ẹ bá wáyé bẹ́ẹ̀ tó bá dẹ̀ jẹ́ pé gbà mí lọ ẹ ó lè jẹ́ pé tó bá ti dákẹ́ báyìí ẹnìyẹn lè alájí lè kó lórí séjì tó lọ jókòó ságbo tó bá dẹ̀ ti jókòó lágbo yẹn kò sẹ́ni wọ́n bí ìyá rẹ̀ tó máa lóun fẹ́ lọ bá ẹnìyẹn níbẹ̀ yẹn níbi tí ìbẹ̀rù yẹn tó mú ayé yẹn tó mú kókókó fún wa dé a ní lórí ọ̀fẹ́ àti súnmọ́ nìyẹn. sọ ìkíjọ jókòó bí ẹjọ́ ń jẹun pọ̀. tó bá ṣe yẹn àfijọ́ tínú tiẹ̀ bá dùn ẹ̀ẹ́dẹ̀ lè kò ṣe é pìrìdìtì péjọba yìí ló dunú sí i. ṣùgbọ́n tí wọ́n dé. ṣùgbọ́n tí wọ́n dé ẹ wá sọ pé wọ́n máa ń gba páálí. so gbogbo kíní yẹn èmi wá wò pé kí ló dé tó jẹ́ bẹ́ẹ̀ ní tìjẹ́ ká kúrò lọ́dọ̀ àwọn immigration páálí ilẹ̀ máa ṣe kíni lẹ́ máa wà áfítà gbogbo àwọn táwa jọ sọ̀rọ̀ mo rí i pé wọ́n ti ń pàlùdà máa ò pé tó. ẹ bá wa ṣe ètò yìí ògùngàn ọmọ aládé wọn ò gbọ́dọ̀ pa arákùnrin yìí o. so ìgbà tí a kó lọ́dọ̀ àwọn immigration tán ẹni tí mo sọ fún yín lẹ́ẹ̀kan Alhaji Mọ̀gájì yẹn òun ló ń gba pálí yẹn bọ́n ṣe wá dọ́dọ̀ mi ni wọ́n bá ti mú pálí wá so mo wá sọ fún Alhaji Mọ̀gájì mo ní kí ló dé tó jẹ́ pé ẹni tí ì jẹ́ ká kó lọ́dọ̀ àwọn immigration tó jẹ́ pé pálí ilẹ̀ máa ń wà fà èmi ò lè ṣe kí ni mi ò lè fi pálí mi sílẹ̀ ọ̀rọ̀ yẹn la wá ń fà lọ́wọ́ Alhaji wa rí wa lọ́ọ̀kan ó wá pa Alhaji Mọ̀gájì yẹn pé kí ló ṣẹlẹ̀ Alhaji Mọ̀gájì wa ń sọ fún Alhaji Wasiu pé yà pálí lòun máa béèrè lọ́wọ́ ẹ̀ ló bá lóun ò fi pálí lẹ̀ Alhaji náà bá súnmọ́ wa pé ń gbọ́ kí ló ṣẹlẹ̀ mo ní bẹ́ẹ̀ ni pé kí ló dé mo ní òsín kankan pé pálí mi lè filẹ̀ mí wá ẹni tí mo ní mo mú wá tó ṣe tí mo ló báàkì mi nínú lẹ́gẹ̀sì yẹn òun ṣẹ̀dẹ̀ oṣù kẹta tó dọ́dọ̀ wa òun la lọ travelling 96 yẹn. For the best data and airtime. èmi ti rí pé òun ṣẹ̀dé ni tí wọ́n bá gba létí bí ẹ̀ẹ̀mejì ó máa ṣe kí ni á drop pálí yẹn èmi ti gba pálí yẹn lọ́wọ́ ẹ̀ mo ti kí bọ abẹ́ bọ́ksà mi. so ìyẹn pálí tiẹ̀ bá a ti kó lọ́dọ̀ àwọn immigration àti wọ́n ti lù wá pa àti ṣe kí ni àti wọlé padà ọwọ́ kan tí wọ́n ní máa lọ àwọn ọmọ pé pálí bọ̀bọ́ yẹn wà lára mi bí mi ṣe mo pálí tí mo gbé ó wá jẹ́ pé pálí méjì ni mo bí mo ṣe mú pálí kúrò ńbẹ̀ nìyẹn so ìgbà tí mo wá délé ni mo lọ fún pálí sọ ọjọ́ kẹfà ó dàpọ̀ àwọn benson and negis àwọn ló gbé wa wálé nígbà yẹn so ọjọ́ kẹfà tá a sáde òun lè mí padà so within that ọdún yẹn náà ni yẹn 1996 yẹn. ẹnì kejì yẹn kọ́ pálí tẹ̀ ń gbọ́. àjọ lọ ní. ẹjọ lọ. bẹ́ẹ̀ ni. ẹ wájọ dúró lọ́hùn àgbà. àwájọ dúró lọ́hùn. ṣé ní ẹ sì wà lọ́hùn. ó sì wà lọ́hùn bọ́ ó wà around báyìí ó máa ń wáyé ó máa ń lọ. ẹ̀yin wá lọ́dún mẹ́fà. bẹ́ẹ̀ ni. kí wàá ló fà tẹ̀sí tó padà sọ́dọ̀ wọn nígbà tí ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ kò tẹ́yìn lọ́rùn. ẹ ṣe bá a ṣe ń bi ni náà ni ìgbà tí mo normally ìgbà tí mo kúrò yẹn wọ́n wá ń ṣe àwọn shows kan lọ́hùn tó jẹ́ pé àwọn shows yẹn àwọn tó jẹ́ promoter wa ń gbà yẹn wọ́n ń pẹ́ nìyẹn ní Monsuru Mẹ̀gbọ́n wọ́n ń pẹ́ ẹnìkan ní Báyọ̀ Kòsọ́kọ́ ọmọ ọba ní lẹ́kọ̀ọ́ Báyọ̀ King ọmọ Kòsọ́kọ́ ni wọ́n ń pẹ́ ẹnìkan ní àwọn ló sáré ọ̀kan ẹnìkan tó dé Yínúsà so àwọn promoter wa ń gbà yẹn nìyẹn ìgbà tó wá di pálàjì wá bọ̀ bí mo ṣe lọ yẹn láàrin àsìkò péréte yẹn tí mo fi lọ yẹn ogun tí mo fèsì ń ṣe kékeré níbí yìí ohun tó ti mú mi ti fi dúró lọ́hùn tí mo fi wá dé Nàìjíríà yìí físà tó dẹ̀kun nínú pálí ẹ̀ ọ̀sẹ̀ méjì péré ló kù gbogbo ọ̀rọ̀ ohun tí Alhaji ò wá ṣe fún mi rí láyé Alhaji wa ń promise mi ó wá dẹrú tí ó wá ní ilé mi tó wá ń bẹ̀ mí pé a fẹ́ lọ Canada a fẹ́ lọ gbá a fẹ́ lọ wo àwọn tí káwọn kan lọ èmi ló kù tí mò ń dá wọn dúró mo dẹ̀ mọ̀ pé ọgbọ́n àti ṣe kíni àti gba pálí ẹ lọ́wọ́ mi ni tí mo bá fi pálí ẹ sílẹ̀ tán ìyà tí ọ̀tá mi máa jẹ èmi gan regret pé kí ló dé tí mi ò ṣe dúró ní
abroad yẹn tí mo tún fi wá sílé torí kò sẹ́ni tí kìíní yẹn ká mọ́ Nàìjíríà bí tó ń tọ̀ wọ́n regret ilé ayé kí ni nǹkan náà rí so ogun tí mo fèsì láàrin àsìkò péréte yẹn ogun ó jogun ọmọ Ísírẹ́lì lọ bí bàṣà ṣe to call the solution bí mo ṣe lọ nìyẹn so ẹ wá ní wá ìtẹ̀sí padà. ìgbà tí mo wá dé bá ṣe lọ yẹn àwọn promoter yẹn ìgbà tó wáyá Alhaji wá sọ̀hún later ni àwọn promoter yẹn ló wá pe Alhaji pé after all òun dá wá síbí òun dẹ̀ kó àwọn bọ́ọ̀sì wá má bá àwọn pípù yìí jà jẹ́ ká pè wọ́n papọ̀ jẹ́ ká yẹjọ́ ọ̀rọ̀ yẹn at least ó bá wá síbi tó bá kẹ́nìbọ̀dì wá wọ́n á ti mọ̀ pẹ̀lú ẹ̀ wàá dẹ̀ tó ṣe kí ni wàá kówó lọ ilé so wọ́n ṣe sẹ́tù ọ̀rọ̀ yẹn fún wa nìyẹn so bọ̀ ohun tó wá gbé mi wálé story tó lágbára tí mi ò lè máa sọ lórí afẹ́fẹ́ mi lè sọ so bí mo ṣe wá dé yẹn wọ́n wá ní àwọn shows bíi méjì kan tí mo lọ ẹ lọ wò wọ́n àbẹ̀ lọ. mo lọ wò wọ́n bọ́ ẹnìkan ló lájọ lọ ara àwọn fans wa ni wọ́n ń pè nìyẹn ní Jídé Balógun Amit so Amit yẹn ló fẹ́ sìnkú bàbá ẹ̀ Jídé Amit yẹn ló fẹ́ sìnkú bàbá ẹ̀ òun wá sọ fún mi pé èmi lòun fẹ́ kí n lùlù mọ́ náà kò possible báńdì tí mo ti kó láti ọjọ́ yìí fún dògan mi ìfẹ́ kẹ́ni yẹn mọ̀ pé mo sáwà gbogbo ọ̀nà àbáyọ ń gbà yẹn láti ṣe kíni láti padà so ọ̀rọ̀ 2002 ni mo ń sọ fún yìí ó lọ bí 22 years ago tí mo ti dé padà so Amit yẹn wá ní èmi làwọn fẹ́ kí n lùlù àwọn á ní kò possible ẹni àwọn ní tóun bá parí iṣẹ́ nǹkan mọ́ tó bá pé òun tẹ fẹ́ nìyẹn èmi ò lówó tí mo fẹ́ gbé fún bọ̀ tó bá pé òun tẹ fẹ́ nìyẹn kò sí wàhálà ní ìsámọ̀ wọ́n ṣe bá wọn sọ wọ́n ṣe jọ bára wọn sọ̀rọ̀ yẹn so wọ́n wá ní wọ́n ń pèbì kan ní Lost Club ní area Maryland yẹn ní Èkó so Amit yẹn ni àwọn ló wá invite mi pé kájọ lọ sí show yẹn so lájọ lọ àti Amit yẹn bá mọ awádé show yẹn ní ìsámọ̀ ohun tí wọ́n bára wọn sọ ibùdó ẹni yẹn fún mi lówó ń jọ yẹn pé kí n lọ spray Alhaji so mo lọ spray Alhaji jọ yẹn débi pé àwọn náà sá kì mí but to my own surprise kẹsẹ̀tì ni wọ́n dẹ̀ ló ń gbà yẹn olúbi lè pé ń gbà wọ́n dẹ̀ ṣetán gbogbo bí Alhaji kì mí yẹn ó dẹ̀ sọ fẹ́ni tó wà ń di rìkọ́dì yẹn gbogbo àárín yẹn báyìí wọ́n dẹ̀ tu tí wọ́n lọ gbé wọ́n wá lọ jọ yẹn pọ̀ ní iwájú kíkì yẹn ṣé èmi fẹ́ mú kíkì yẹn lọ báǹkì láti lọ fi gbowó àbí mo fẹ́ lọ fi sanwó sukú ọmọ mi níbi tí èmi ò kan rú lára bẹ́ẹ̀ rí ilé ayé mi ṣé ẹgẹ́ tí kan tí mo sọ yẹn tó ó kì mí lásán ó dẹ̀ tú àárín ibi tó ti kì mí yẹn wọ́n dẹ̀ gé àárín yẹn kúrò. bọ́ọ̀lù ṣe ṣọ́ọ̀bù wọn ṣe bẹ́ẹ̀. wọ́n ṣe bẹ́ẹ̀ mo padà ya. ó ga o ó ga o. ẹni yẹn láti ṣìtù ló ń jẹ ẹni yẹn ti kú báyìí. òun ló sọ fún mi òun ló sọ fún mi pé wọ́n ní kí wọ́n ṣe bẹ́ẹ̀. pé Alhaji ti gé kinní yẹn o kò ṣe pé nítorí pé kò sí láyé mọ́ mo fi parọ́ mọ́ to God who made me. bọ́sà ìfọkàn rú mi lójú àti fẹ́ pariwo tó rẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. ẹni wípé ntójú yín rí ní báńdì ẹ̀kọ́ tẹ́yìn lọ́rùn ẹ lọ sí London ẹ lò ọdún 6 ẹ wá wálé ẹnì kan tó gbé yín wálé pé ẹ fẹ́ sọ síta ní gbàgbà now opportunity ti wà fún yín láti ṣe nǹkan míì ẹ tún wá padà sínú that same band ẹ tún wá lò another 20 years. ṣé 20 years ni. 20 that 2002 yeah 2002 sí 2022 ẹ wá lò another 20 years ẹ dẹ̀ tún ṣì ń complain. èmi rò pé ìgbàdẹ ti dé láti London ìlú ẹ̀kẹ́tì wà nǹkan mi ṣe kẹ́tì kí ọgbẹ́ fẹ́ play náà kẹ́tì bẹ́ẹ̀ lómi play. òótọ́ ọ̀rọ̀ ni ìlú yìí Ọlọ́run má jẹ́ kí ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn náà ọ̀rọ̀ tá à ń sọ yìí ẹ rí kọ́mẹ̀ntì àwọn èèyàn ìyẹn ò dẹ̀ gbogbo èèyàn náà lè sùn wọn kọ́ lóṣù ò ṣe kọ́kọ́ fún
àwa tá à ń ṣe náà ibú máa ń pọ̀ nígbà gbogbo ẹ̀ kọ́ ló máa fẹ́ràn mi èmi náà ti gbà bẹ́ẹ̀ wọ́n á ní nígbà tó mọ̀ bẹ́ẹ̀ tó ń complain nípa ẹ̀ kí ló padà wá fún. ìwọ̀n ni mo ṣe sọ pé. ṣe mọ̀ pé condition ibi tí mo lérò kọ́ ni mo bára mi ní ìbọn bí mo ṣe délé gan. mo bẹ ṣe délé. kò yé mi. kò ṣe wọ́n deport ni. wọ́n deport mi o fúnra mi ni mo gbéra tí mò ń bọ̀ wá sí Nàìjíríà yìí. ìgbà ọlẹ́ wa yóò ránkẹ́ ti délé. mọ́kàn so ẹ wá ń sọ fún mi pé kí ni mo tún padà síbẹ̀ fún àbí mo tẹbi mí kọ́ nìyẹn àti jẹ wa Ọlọ́run ní jẹ́ kó bọ́ síbi tó máa nira so gbọ́dọ̀ ẹ mọ̀ pé ohun tó bá ti wà ní ẹ̀jẹ̀ torí mo mọ̀ èmi ò ẹ mọ̀ pé mo ti sọ èmi náà tí expect báwo èèyàn á ṣe kí ni wọ́n á bú mi aláìní tẹ́lọ́rùn lẹ́nu yìí ẹjọ́ ẹ̀bi ló ń rò ó fẹ́ bẹ nìyẹn lórúkọ jẹ́ I don't care ohun tí mo mọ̀ ni mò ń sọ Ọlọ́run má jẹ́ ká tẹ́ni tìkà so ẹni kí ló dé tí mo fi padà síbẹ̀ bọ́rọ̀ ṣe kátẹ̀ lẹ́nu yẹn ní pé kí n wá lùlù níbi òkú bàbá òun ìgbà tó yá lẹ́nu yẹn sọ fún pé tó aláàjì ni kóun bá mi sọ̀rọ̀ ṣé a lè jọ máa ṣe gbèmí náà dẹ̀ẹ́dẹ́ tí mo rò pé normally mò ń gbégbèsè àti padà ètò pẹ́ẹ́lí ìtàbí tí máa fi padà ikú máa fi yẹn ṣe kí ni kí máa fi ṣe wọ́mìnà kí máa fi pawọ́dà. Some of your favorite characters are coming. coming. Kí ẹ mọ bó ṣe ń lọ ní o. Means it's that time of the year again where your Mo mọ bẹ́ẹ̀ ṣe Instagram is kókó flooded kẹ́ ẹ with rí bí gbogbo nǹkan ṣe ń lọ. Ṣe rí ibi tí a bá dé yìí tí máa yìí ti sọ̀rọ̀ dé yìí mo máa fẹ́ kí bàbá ẹ ti wọlé padà inú mi dùn pé ẹ wọlé máa yìí ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ṣé ń gbọ́rọ̀ mi ó dẹ̀ ní nǹkan tí K1 náà jáde ṣe rí ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí ṣe rí ìdí tí mo fi jáde fún program yìí ẹ̀yin náà mọ̀ mí dáadáa ẹ fẹ́ lè sọ pé ní gbogbo program tí mo ti ṣe mi gbé àwọn guys yẹn àwọn akẹgbẹ́ mi kọ̀ọ̀kan lè máa ṣe but lọ́dọ̀ tèmi èmi ò ń ṣe Yorùbá nation ni mo full tí mo jòkó lé tí mo ń pariwo ṣùgbọ́n nígbà tí mo wá ọ̀rọ̀ yẹn ti ń wá sí mi létí kó tó di pé wọ́n ṣẹ̀ send fídíò yẹn sí pé bàbá àròlé ṣe bí ọmọ Yorùbá wa náà rí ẹ bá wa sọ̀rọ̀ lé lórí ẹ má jọ pa ẹ má jẹ́ kí K1 ó pa bọ̀bọ̀ yìí èmi náà wá rántí pé máa yìí àwa náà máa ráṣìírí ẹ nígbà tèmi náà wà níjẹ̀bú òde mo máa rí itú tó pa ní àdúgbò kan tó ń pè ní Ọ̀rẹ́gun mo rí itú tó pa ń bẹ̀ òun ló jẹ́ kí n jáde pé ó dáa torí ẹni tí àwọ̀ ìbá pa àpagbé ni so ni mo ṣe wò pé ká pariwo síta ẹ má wò pé bóyá kí ni Yorùbá nation tún ní ṣe pẹ̀lú K1 the ultimate no torí bọ̀bọ́ yìí pariwo lóhùn rárá jáde pé ẹ gbà mí ẹ má jẹ́ kí K1 pa mí torí ó ti ń rán àwọn èèyàn sí mi bàbá kó tó di pé ẹ sọ̀rọ̀ sí fídíò yìí màá ní kí n sáré tún fún yín ní eléyìí tí K1 náà sọ lórí ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ sà so màá ní kí n sáré fún yín ní fídíò yẹn torí K1 náà sọ àwọn ọ̀rọ̀ kan nínú fídíò yẹn tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ so mo wá fẹ́ kẹ́ ẹ wo méjèèjì síra ẹ wá wo méjèèjì síra kẹ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí tí K1 ni mo fẹ́ play yìí òun ni mo fẹ́ fi sí so mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kó má dàbí pé a gbọ́ sáìdì kan a gbọ́ sáìdì kejì so mo fẹ́ kẹ́ ẹ òun ló jẹ́ ń gbé yín wá òjíṣẹ́ Ọlọ́run torí mo mọ̀ pé mi ì lè dá handle eléyìí mò ń fẹ́ kí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n kẹ́ ẹ wá bá wa dá sí i so ẹ jẹ́ ń fi ti K1 the ultimate sí ìyẹn ti Wasiu tó fi dá gbogbo nǹkan tẹ́ ti gbọ́ lẹ́nu bọ̀bọ́ yìí tó fi dá lóhùn ẹ jẹ́ ká gbọ́. gbogbo nǹkan tí K1 sọ nípa ọ̀rọ̀ tí bọ̀bọ́ yẹn sọ lórí ọ̀rọ̀ tiẹ̀ ẹ jẹ́ ká gbọ́ bàbá pẹ̀lú gbogbo nǹkan tẹ́yìn náà gbọ́ ń bí
kẹ́ bá wa fi ẹ̀mí kẹ́ bá wa fi darí sà. Ẹ ṣé. K1 The Ultimate leléyìí. Response ẹ̀ sí gbogbo nǹkan tí bọ̀bọ́ yìí ti ń sọ látàárọ̀ tá ti ń gbọ́. Torí pé ó fẹ́ pa òun yẹn, òun ló jẹ́ kó ká mi lára pé a tún gbọ́dọ̀ lajú wa sílẹ̀ kó dàbí ti Mohbad. Bó ṣe pa Mohbad dànù tí ò dẹ̀ sẹ́nìtì tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Wọ́n gbówó fún bàbá ẹ̀, wọ́n ra mọ́tò fún bàbá ẹ̀, wọ́n settle everybody wọn. Eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí K1 sọ. Know more about K1 The Ultimate, Kwam1. Then what to do? Take a trip down to Ijebu. The resort is there. His library is there. You find a lot of information. When you got in there, you see proof, you see this, you see that. So that's what I ask God for, and God has blessed me with. Honestly, energy, something like this, what's putting a whole of one's energy into. Because what I wanted to establish here is something I believe will go on for the next over 100 years. And if my children were able to realize what legacy was left behind for them to manage, and they choose to manage it very well, their children too will come to appreciate that somebody really left something. And this community, I'll soon be a fresher at OAU. So I'm just trying to do things in my own way to suit myself. It's one of my exposition too. Research is everyday thing and continual thing. You continue to do it. Education, you learn till you die. We are here talking about the most vital and important part of my life that makes me be what I am, music, and that I'm still very much into it. When you started your question, you said I am a member of the ruling party. Yes, I can't deny that. Everybody has his or her right of association. So if by virtue of that, oh yes, I am a member of the ruling party, a respectable member of the society who is not going to join hand with the rest. There's no way they'll mention them as 10. And if there's only one finger, who refuses to join the rest of the 9? That one too has problem. The 9 will always be majority over 1. So what is best? What is best is for 1 to realize that if I added myself to the 9, it will be 10. It is also for the 9 to realize that if we have this 1 too, it will be 10. And life will be peaceful for all of us to live at. What we are enjoying today, it is the grace of God. Even though we believe we have it as a talent, without you being created, without you being born, you might not have opportunity to want to say you have one talent or the other. There are a lot of people that have this talent that they could not even transport it to anything success. In the course of my sojourn in life, one day, I went on a musical tour and I was in Germany, and this group of promoters came to seek for me coming to London in the course of that tour. We actually don't plan going to London. We only plan Europe. And while we were in Germany, this group of people came and they said they want us to come to London for like a five performance. And in my usual way, I travel with my band, my full band, and I now tell them, we can't jump into London. We don't even have visa for London. We will need a visa. And the condition is you must have work permit. So before you can discuss, go and get the work permit done. And when you finish with the work permit, come, we'll approach the embassy. Either we'll go back to Nigeria or whatever. They said we don't need to go back to Nigeria, that they will seek the visa somewhere within the Europe. So they now went. They got the work permit, they came back. They brought the work permit to me, we look at it, and we now look at nearest British High Commission that we could go.
So we're in Germany. They said we should go Düsseldorf. That's where they have the British High Commission, and we went to Düsseldorf. When we got in there to the embassy, we presented our case, and they said to us there is a condition that says we cannot seek, Nigerian passport holder cannot seek visa outside home. You must go back to your home country. And I said to the front office person talking to me that I know a little bit of the applicable laws regarding that we are here as a temporary resident because we hold work permit for the Europe. So as at that time, our work permit in Germany covers beyond a 6 month. So we are duly documented temporarily as a resident having a 6 month working permit. So we can. And in the course of saying that, I told the person, I said, tell the visa officer that group of musicians, though we hold Nigerian passport, but we're a group of musicians with work permit. And we also have work permit to England. And the duration of the work permit to England is just 4 weeks. While we are coming back to Germany, we're not going from there to no other place, but coming back here. And they allow me to see one higher officer, who I later learned is the visa consular. What the man says, he says, you said you are a group of, I said, musician. I was holding more than 20 passports. He says, you are a musician? I said, yes. He said, really? I said, where are your bandmen? I said, they are at our resident. We are temporary resident. I'm here to drop the application. If you're required to see all of them, I could go and bring them. He says, I will need to see all of them. So he gave me an appointment the other day. I ran to Berlin on another train, and we're back at Düsseldorf the next morning. And he sees all of us. When he sees all of us, he says, wow, you're a large band. I said, yes. He says, how long have you had your band? I told him. He says, what do you play? We play African classical. That's what we classify Fuji as. It's African. I said, we play African classical. And he says, wow. He says, do you know what? I said, I don't. He said, do you know I'm a musician? He said, how many albums have you done? I told him the numbers of albums I've ever done. He says, I find it very hard to do one album. He says, I'm studio fried. I said, well, really? Don't worry. I guarantee you can do an album. He says, you mean it? I said, yeah. Me and you, we can work something out. If anybody know one album of mine that I did, Berlin Special, Ilu Berlin La Wayo, was in that trip that made that album. So, and I told him, I said, I can invite him to Berlin. We set up a studio. And guess what? He did. And he came to the studio. We aided him. We encouraged him. And he brought his book. And he had a 3-track album recorded alongside me. You know what the guy says? He says, by virtue of authority given unto me, I waive that condition of you. And he gave us visa to go to London. And over 52 years back, and I've been the sole runner of my band. My band is not a band that was formed by somebody, put all of us together and made me a leader. No, my band is my own band that I formed myself and I named after me from the inception. So my band has been a band that was solely established by one band, me, not by my father. My band is not a band that was put together by my father on my behalf, my brother on my behalf, or a group of people in the community. They now make me a leader. No. That is what drummers do. That has been the foundation and founding way of life of drummer. Mine will not be the first time a drummer will drop. Many bands. Some start from Pela, Aruna Eshola, Yusuf Olatunji, Ebenezer Obey, King Sunny Ade. At one time, their drummer had dropped. People had run away from them. Mine is not the first. But the fact of it is, I love my band. I love myself.
I established my band. I wanted the best for myself. So if overlooking people's shortcomings is what will keep my band moving, I would rather do that than this one is no good, go. That one is no good, go. That one offended you. Somebody said, okay, sorry, apologize, come back to your job. So if you offended, I send you away. Another time people come in to say, please forgive him, let him come back. If I do, that's not a wrong thing on me. I am human. Do you know where I offended God to? Do I know how I say sorry to God and God forgives me? I am not even God alone. There are many people that have offended that I will say to them, I'm sorry. And they will agree genuinely that my repentance is genuine. So that is life for you. I own my band. When I will borrow money to keep my band going, who knows that? When I will use money contribution from Ajo, what do you call it? Thrift. I have many society that I joined in the course of wanting to get things done for myself. Do you know how many times I've borrowed money to buy tickets for my band? Bolaji Basia, my childhood friend. For everywhere Bolaji lives, what concerns Bolaji is how best his friend can excel. Anywhere Bolaji is, either is in London, is in America, or is in Canada. First thing first is, Omo, this place is okay. Can you come down in here? That is his own contribution. He will tell me, okay, Omo, don't worry. I know somebody that can do work permit. Maybe when they do work permit, and we can put things together. If you have money, you buy a ticket for your band. Come and try this place. You never can tell. Maybe I don't have money at that time. Maybe I'll go and sell one important thing. Do you know how many times I've sold my land to raise money to be able to develop my band? I've been recording artists under Baba Adetunji, who later become the Olubadan. May God forgive his soul and bless his soul. Do you know how many times I will beg them to please sponsor us, let us have record, and they'll put money together. I'll go to studio without collecting a dime. That I'll record all. We just want them. We want our name on the V. We want people to see that we've done album. Do you know how many things I've overlooked in my life to be able to keep a band working? I never can say how many times I've gone to borrow money to finance my band's trip. There are a lot of my friends, my old-time friend, childhood friend, will be the one that will invite, Omo, Wasiu, London is okay. We can arrange something. We have some people around in here. Let's go. And we will go. I'll contribute money. My other friends will contribute money. We'll make a journey. I was in Canada 1 year. Bolaji make arrangement to go from London to Canada. There's this arrangement of me and the promoter that arranged our trip to London. Towards the end of the trip, there is a disagreement of money you want to pay me so that I can have something to do. And he's giving excuses, and it becomes sour. But I just said, don't worry. I can arrange for you to come to Canada. He arranged. We got a lawyer. We got visa from London to Canada. We got to Canada. The Mola Air says, don't worry. Now that you are in Canada, me too, I can arrange for you to come to America. So, and we cross to America. So luckily my band goes with me to London, from London to Canada, from Canada to America. Now when we get to America, it is then when my boys that I fought for, that I put all my connection together, they now see that I want more money. They will threaten you to say, we will run away, so that you'll be begging them. Mine is not the first time. A whole band that traveled with Shino Peters, my friend, they eloped when they get abroad. Ours is not the first. That is the reason why But one thing I want to tell you is, let me use Oluperi as an example. He won't dare be with me for over 40-something years.
and I will not be treating him nice, I will still remain there. It's not possible. From inception, the agreement between me and my group is 60-40. 60-40 from inception. 40 to them, they are very minute. Maybe about 9 of them. So they are just 9. But when they're becoming larger, they cut to 14, 15. I see that they are more than 9. So there should be adjustment of money condition. And we said, okay, 50-50. Which is fair enough. I'll be the one that will do the singing. I'll be the one that will do this. I'll be the one that will solicit for show. I'll be the one. Maybe I do one show, I don't even collect anything. Up to date. But we have a lot of our fans that grew up with us. Those that grew with us that have been seen in the last 35, 40 years. When their children wants to do wedding today and they come to me to say, Omo, that child of that time you helped me do the naming is doing wedding. Would I tell my long-time friend to say, go and bring them 10 million naira? I do free shows to people while some pays. You have to use the right hand to rub the left and everything comes better. So that is how I've been running my band. It's a soul band. It is a soul band. I have the grace of God to be able to be someone that is contented. Take, for instance, the last Europe tour, I took my boys. The last Europe I took my boys. I remember Mike Fashakin. For every time we traveled abroad, we approached embassy. The moment any of the band ran away and we are back to apply for visa at that embassy, they will inquire about those ones that are not. How could you present 15 passports to us? We give all of them visa. Another time, you are coming to apply for visa. You came with new 10 passport, 5 old passport. They now ask, what happened to those 10? Do we want to tell them they ran away? We will tell them they leave the band. Until all document comes together, they now see that they ran away. It's not the first time. You know how many people that have run behind Fela? You know how many times people run from Sonny Ade and others? Even the lesser known band member, this become problem. They will refuse the visa. When they refuse it, because of what? Because of those that ran away. Who bears the burden? I bear the burden. That is when the idea of, okay, anytime from now, we would rather be keeping passport for 2 reasons. One, if you allow somebody to keep his passport, he might lost it. But if not for that, for every time I traveled abroad, there had never been a time I went there without working visa. Because if you do that, you stand risk. You stand to be deported. Oh yes, you must have work permit. I am a band. I run a large band. I can't sneak in to perform. No, I carry a very big identity on me. We will pay for work permit. In the work permit, taxes has been charged. We will have to pay. Maybe after the show, the promoter would make deduction. Part of the deduction the promoter would make from whatever arrangement we agree upon is to pay tax to government. They will take it. It is entertainment tax, foreign artists. They have their regulation. They have in the application to the American Embassy of British. You must. Bàbá mi Gani Olóyèdé, ẹ̀yin mi ẹgbẹ́ má bínú. Ṣé rí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kọ́kọ́ ẹ̀yin olólùfẹ́ mi o. Tẹ́ bá wò mí dáadáa láti bí ó ti ń lọ sí bí ọdún 5 báyìí tí mo wà lẹ́nu iṣẹ́ Yorùbá Nation yìí. Ẹ rí pé rí mi kí n sọ pé àwọn ọmọ tọ́ọ̀gì kan, àwọn ọmọ sọ̀kòsọ́jà gan àbí àwọn kan ni mò ń gbé wá sórí péèjì bí. Ẹ lè rí Yorùbá Nation ni mo face torí iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa. Ṣé ohun tó jẹ́ kí n gbé máàyìn wá mo tún sọ ẹ̀yin èèyàn mi kó lè yé wa dáadáa. Ni máà tó ké jáde
pé Wàsíù fẹ́ pa òun o pé wọ́n fẹ́ ṣe òun bó ṣe Mohbad o òun ló ká mi lára èèyàn wa kan lára àwọn olólùfẹ́ wa nínú Yorùbá Nation kan ló sẹ́ǹdì ẹ̀ sí mi pé bàbá àròlé ẹ wo fídíò yìí ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ẹ̀ ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ẹ̀ ni mo ṣe wò pé ó dáa nígbà tẹ́mi náà máa yẹ̀wò tí mo gbọ́ tí igbe tí màá yẹn pa mo dẹ̀ ti gbá àwọn ọ̀rọ̀ yẹn fìrìfìrì mi ò ń gbé gbogbo nọ́sẹ̀nsì wọ̀nyẹn ni mi ò rí sí ṣùgbọ́n mo rí pé eléyìí sìn ó ti wà láàrin ikú àti ìyè so iṣẹ́ mi dẹ̀ ni ajìjàǹgbara ni mí tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn so òun ló jẹ́ ìdìde tí mo fi ní ó dáa ẹ jẹ́ ká ké síta kọ́ má tún pa bọ̀bọ́ ìbọn ṣe pa Mohbad so ìdí nìyẹn tẹ́ fi rí ètò yìí lórí ètò mi ẹ̀yin olólùfẹ́ mi so kẹ́yìn náà lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn so òun ló jẹ́ kí n gbé ètò yìí jáde tí èmi àti bàbá mi ta fi wà lórí orí ìkànnì ń sìn so mo fẹ́ kí n play kíní ẹ farabalẹ̀ dáadáa ẹ̀yin èèyàn mi kẹ́ ẹ lè gbọ́ nǹkan tó sọ dáadáa ẹ má já skip ẹ jẹ́ á gbọ́ torí ọ̀rọ̀ ìníkọ́ torí ọ̀rọ̀ ọ̀la ni ẹ ṣe púpọ̀ ẹ jẹ́ á máa gbọ́ nìṣó bàbá mi Gani Olóyèdé mo kí yín púpọ̀ sà ẹ káàbọ̀. Declare how much money you are giving to each entertainer that travels with you as a band member. If we have not been doing that, how would it be possible for them to allow just one man to bring in loads of people into their community? And guess what? When I travel abroad, if I'm staying at Word of Astoria, that same Word of Astoria is where my band will stay. I'm not a leader that will stay at Word of Astoria and I'll not be looking for my friends that will have to help me take care of one or two of my boys. This is where you encourage them running away when you do not know about their whereabouts. So I want to stay at Word of Astoria or I'm staying at the London Hilton Park Lane. I'll get an apartment for my boys there too. They will stay with me so that we can be together. We can do this together. We can do that together. You know people. We are human. Somebody can lie to you 1,000. I want to go there and buy something. The two people that ran away this last time in London, what did they say? They said they are going to buy something in the grocery store. That's how they get to escape from the rest of them. But the point is, they left. You can't put chain to their neck and tie them down. The last trip I make to London, we have 2 shows to do. We did one, Manchester, and we left Manchester to do the second one in London. The distance, as we are leaving Nigeria, we moved straight to Manchester. We flew from Nigeria straight to London. We joined moving bus to Manchester. We arrived Manchester like about 9 o'clock after 4 hours on the road. Me too, I travel by road. We travel together. We'd get to Manchester straight up. Was at a restaurant that I had to quickly change my clothes to go to the show because show start 10 o'clock and we end 2 o'clock. We finished from there 2 o'clock. They ride the same bus back to London with me too. I was sleeping in the bus. We came to London and where do I take them? I took them to the hotel. We get to the hotel. Hotel says they only have accommodation for me. They could not give us accommodation. We have just only one show. And I travel with like 17 boys or 18. And they were demanding for 2 in a room and the room is £1,400. So for me to do £1,400 for 18 people, I'll probably be needing like 9 rooms. What's sense in it? We have to look for somebody who offers us a place, and I paid. It goes in there. Just for us to do the show one night and the next morning, we have split flight. This goes on this flight, that goes on that flight. If it is somewhere there is love, if there had never been a mean person among us, we go together like that, we live together. Those two ran away. They are lucky. Good for you. In this day, Nigeria, if anybody wants to jackpot, let them jackpot. If you do not cultivate the habit of working seriously in Nigeria, when you get where you are jackpotting into, you will suffer because you must
work. I didn't ask anybody not to run away. Run away is your cause. I didn't run away. All this I put together was between the time I decided I don't want to travel again. Between 2018 and 2022, I established many other businesses. I established my bakery, 2017, November, and when I see the returns, was the proceed I got from the bakery that I used to buy this land. And I can see that I'm growing. And I ask myself, what's the need of me? Any little 3 days off, like this period, is it that I travel to go to Lesser Arch, or I travel to America, or I go to Canada. I will go and sit there, take money, just be spending, enjoying. But at another time, I decided I'm not going. And I'm able to utilize the money. So, the same money they got, this man standing, Mr. Monsuru Mati, he is the one that, he is the welfare manager who does their sharing. I didn't share money by giving money cash at hand. I give money through the bank. Current sharing formula is 40-60. 40 to me, 60 to the band. Out of the 60 of the band, 10 from them, 10 from me again, is what we used to pay the management. That's where people like him got his own wage. So I end up taking 30. Now, I believe we're a big band. Maybe one outing could bring something tangible. It is very, very wrong and arrant nonsense for anybody to think I will use people like a slave. Who is serving slave here? Am I the one serving slave when I will take you, borrow money to buy ticket for the band, when I will go into one negotiation with promoter abroad that does not simplify what I'm getting, simply because I just want to keep the name of the band going? Do you know how many times I've sold my things to get my band kick up? Do you know how many times we used to pay musical equipment company at every show? Sometimes 2.5 million per show, sometimes 4 million naira per show. Generator, you pay for it. All these things, I've gotten it in the past. When I had my surgery 2010, a lot of people shower gift on me. A lot of people shower me gift. They shower me with gift that, in the end, what do I use this money for? If I'm so selfish, I probably use the money for myself. I didn't do that. What did I do? I go to where they're selling musical equipment, I put money on equipment. I bought excessive of equipment to bring down to Nigeria. I get to Nigeria, buy moving vehicle, buy generator, brand new, put it on a moving vehicle, brand new. I set my band so that I will not continue being paying heavy money daily basis to equipment letting company. If I have police, it is from this that I will pay it, not from their money. If I have any other anger-ons, it's from my own money because they are my personal staff. The one that concerns the band, first and foremost, the band will take 60%, they deduct 10 for the management. I got 40, I take 10 for the management, makes 20. In my band, it's a standing order. In my band, even those that are dead long time ago, we still pay them. Those that died in service, I have record for it. I have their name, I have their bank account. Their family still goes to collect whatever money we give to them. If we are traveling abroad, like the one we traveled last, 17 or 18 members, those other ones that did not go, we pay them in Nigeria. It's a standing order. And I didn't take my band abroad, make money abroad and pay them naira value here. I pay them the way we earn it. So who is enslaving who? I am the one they were enslaving. But how did I get to sort myself out? I sort myself out because of what I've been used to.
or whatever I'm doing. If little add up, I'll pay to make that work for me. I've been able to use that to develop myself. When I was to establish my bakery in 2017, the style I introduced to my bread making, I wanted to have more customers. I have a kind of a bread that is so expensive because of what we use in producing my bread. I don't do yagadaga production. My bread stands out. I call my band member, I tell them I want to start making bread. To those of you, either your wife, your mother, or you want to have somebody you put there, if you want to tell me, you two can be collecting bread. I was looking for a large patronage, and everybody will be making money. Some tell me, okay, they'll be thinking about it. Some tell me, let me go and arrange. I'll come back to you. Nobody comes, and I'm doing my business. It is mine. But one thing I'm saying is this. The equipment I used money to buy when I was sick, that I bought to Nigeria, I was supposed to be collecting money on it. But I donated to the cost of the band. So their earnings goes up. Where do we have problem? When people forget about wear and tear. When the instrument will have problem, engineer will say, sir, we have problem about 4 speakers is down. We need to recone, we need to rebuild. 1 engine, 1 sleeve, 2 sleeve is faulty, we need to repair. You know what my band will do? Bàbá They will tell the iṣẹ́ engineer, bó ṣe if they are mentioning bẹ̀rẹ̀ before we tí share bọ̀bọ́ yẹn ti kọ our gbogbo ẹ̀ money, lẹ̀, gbogbo kan you tó are sọ. dead. Ṣé rí pé bàbá Those yóò one will not talk. This is the equipment I'm not charging anything on. So instead of they letting that one say, sir, we have problem of the engine, maybe 250,000, take it, go and repair it. That's our tools. They will not. When they share the money, they took their own part, they leave. That one will now come to me 2 days or 3 days to the next show. Sir, we have problems, sir. I said, well, some of our speakers, some of our cables. And I said, before we share money, why can't you talk? And I said, I forgot. When I get home, my mother was sick. I had to go and take care of my mother. So we got to a point and I said, okay, you know what? Don't worry. Leave my equipment. Go and be renting equipment. How you will not pay the equipment company I want to see. So if we have show, the equipment company will collect money. So what we have is what we'll share. What we have is what we will share. So you could not maintain the one you have free of charge. I am not charging money for moving vehicle. I'm not charging money on the generator and the vehicle that carries generator. I'm not charging money on the equipment. I'm not charging money on storage. Fueling and everything, I'm not charging money. The equipment will be set at the venue. You finish performance, all you are after is that money. Upon the one you will steal. They'll steal money on stage. If you see them the way some even have method of putting gum on their shoe to step on. All this mago way of life. But it's normal. It is normal. What do you expect where you have large people, over 27, 28 people? Because the other ones, okay. Saying okay doesn't mean everything is okay. It's just that it's been part of me. Ayokunle, that is complaining that they withheld his passport. Let me tell you his story. He ran away from the band in England while we were on tour. He ran away from the band with his passport, together with him and another 2 members of the band. That was in the 90s. In the 90s. First time he ran away from the band. One of his time that he ran away. He ran away in England. After he ran, information reaching us later time says, in the course of him overstaying,
He now gave the passport. It was in London. He now gave the passport to somebody to come and present the passport at the embassy. That time, they are not putting picture up at the back of visa. So they took the passport somewhere, they changed the head, put another person's head. For one thing or the other, that one take the passport to the embassy. British High Commission detected that the interview they gave to that one does not tally with the visas, a lot of visas in the passport. They will tell the passport to say, call the owner of the passport to come and take the passport. Ayokunle's passport is at the British High Commission. This is a man I got the passport for. I'm the one that got the passport for him. He cannot write and read. Ayokunle cannot write or read. I did everything for them. Okay, I am not the one that collected your passport. You've run away with the passport. So how come you that run away with the passport, your passport is with me? It can't be with me. There is another one. Ismail Olumade, I was reading his interview too. That one says in America, the mother of bought them tickets to return back. If they don't have their passport, how possible to return? Because that one said in the interview, he said, I left all of them in America to go to my ex-wife in London. Yes, they have their passport. Is it possible for me to leave them there and carry their passport along with me to London? It's impossible. Immigration or custom will ask me, what are you doing with? They have their passport. If they don't have their passport, they won't be able to return. They left. When I get to Nigeria, because their problem, when I see their problem too much, I said, you know what? Enough is enough. That's when I disbanded. I disbanded and I regrouped again to have another new band. After them, another set of people have run away. It's a common. Let me give thanks to God Almighty. What about Shina Peters that his own band, the whole of the band ran away? Or haven't you heard that before? They run away. Shina did not die. But from whatever any action of that, they always set the band leader behind. They send him back. That's wrong. You want God to answer your prayer, you cut another person's life short, and you think God will allow you go scot-free. But if you go to ask the band member, you will see somebody that will tell you he's been with the band for 15 years and he has built 2 houses. You will tell this one. Of recent, we're on stage. I think it was the last party deputy governor of Ogun had at White Stone ago. That one came to me and said, sir, I have a problem. I said, what? He says, one of the homeless says, his house at Ibadan was marked for demolition by, off record, Governor Seyi Makinde. And I said, what did you do? He said, not only him, about 500 people in that area, they want to demolish their house. And I said, come. Even if I know Governor Seyi Makinde will not be the one that deliberately want to demolish you people's house. Maybe you people contravene the law, the land was sold to you that is wrong, or blah, blah, blah. I said, I cannot go to Seyi Makinde to tell Governor Seyi Makinde, sir, one of my boys built a house there. Please, kindly leave him. Would he leave you out of over 500 like you said? I said, but I can tell you one thing. Like, as usual, we do to others. I said, whatever you think you can salvage in your house, go and salvage it. Go and look for a land that you know is genuine. Come to me. I'll give you money, you buy the land. And whatever the band can also deduct for you, they deduct for you. If it will set you back to, after you build your house again, that's the best I can do. That's what I said on stage. I said, that's the best I can do. But for me to go to Seyi Makinde, the pain and the time it will take me to want to be telling His Excellency Seyi Makinde to spare your house, I don't know how I'm going to do that. I said, but instead of doing that, don't worry. That's one, I promise you, I'll do for you. Or the one that will tell me he wants to do
the window of his house, or he wants to do a washo that he wants to do decking. In my own little way, I'll try as a leader. But that particular Ayokunle, it's not new to me. Ayokunle used to, every woman in marriage, I don't want to offend women with this I want to say. And what do you say to a woman who says, for over 25 years I've been with my husband has never done anything tangible to better my life, and you didn't go? You said the man is not good. You born the first child, second, third, and fourth. People now saying, that man is a bad man. He's a bad man. You stay put in a relationship that spanned 25 years and put to bed 4 children, and the man is not good. If our mothers can do that, let the man give her a cup of water. He will come back to you and say, we finish it. That is drama. They are like our wife. They will complain when things doesn't go their way. They will shut mouth when it goes their way. I don't see it as a problem. But where did I see problem? I see problem from people that even encourage them to talk. Few days ago, somebody called me and told me, some people called him and says, I was told you have one encounter with Kwamwan. If you can tell us, we'll pay you money. That one I said, how do you mean? He says, we were told you at the time you had one problem with Kwamwan. We are journalists, come, we'll give you money, come and tell us story. So all that is bad in our society, is ungodly. You just want to run somebody down, at all costs. Somebody God has made, you want to run the person down. At all costs. You can't succeed. You can't. That is no way. That is what social media turned us to. To those of you that are doing serious and genuine journalism, that practice it, you know the ethics of the job. To those of you that chooses to be disciplined, to yourself, and out of that you have a kind of, act of disciplinary on you to the public. You have your way of going about it. Bàbá, a ti gbọ́ lẹ́nu bàbá yìí. Ẹ jọ̀ọ́ ṣé ẹ má bínú, ó ìkù fídíò kan tí mo fẹ́ fún yín. Ẹ má bínú, ẹ ṣe sùúrù sà. A ti gbọ́ púpọ̀ nínú nǹkan tó sọ nípa tí arákùnrin yẹn sọ. Ẹ jọ̀ọ́ sà, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jọ̀ọ́ ẹ tún bá mi wo fídíò yìí. Ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí arákùnrin yìí tún sọ. CK1, ẹ já tún gbọ́. Ẹ já gbọ́ nǹkan tó sọ. Ń bọ̀ o. Ẹ já tún gbọ́ nǹkan tí arákùnrin náà tún sọ. Gbogbo ẹ̀yin olórin àṣọ onílù kọ̀ọ̀kan ọ̀rọ̀ owó máa ń sábà dá wàhálà lẹ̀. Ṣé ọ̀rọ̀ owó ò dá wàhálà lẹ̀ láàrin àti Wasiu Ayinde nípa bóyá owó tó yẹ kó fún yín bóyá ẹ̀tọ́ yín? Ṣẹ́yìn tẹ̀ ń gba royalty rárá nǹkan owó rẹ́kọ̀dì tẹ́lẹ̀ ṣe bíi 40 ṣó ní ẹ̀tọ́ tó ń fún yín tí rẹ́kọ̀dì bá jáde? Kí ni ìpínwó? Ẹgbẹ́ wa wọ ibẹ̀ yẹn sọ̀rọ̀ àwọn tó ń bọ̀ lẹ́yìn náà bó ṣe ń gbọ́ yín kọ́ lè rọ̀wọ̀n kankan dìmú. Tí a ṣe rí. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ ń kọ́ṣẹ́ ẹ̀ ń gbà nǹkankan rárá. Irú tàlẹ́tì fọ́ọ̀ tí mo sọ yẹn jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Mo gba 7,500. Ok, tó jẹ́ wo record. 7,500 naira ń gbà yẹn owó ni ti 1990. Pé ó tẹ́ mi lọ́rùn, èmi nìkan mo ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ 100 naira ń gbà yẹn ti 1990. Pé ó tẹ́ mi lọ́rùn, èmi nìkan mo ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Gbogbo yín lẹ́jọ́ wà. Àjọ mọ̀ sí. Ìjọba bá o. Yẹn ó sáré síwájú. Mo fẹ́ kẹ́ ẹ̀kọ́ tó gbọ́
kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe máa dá ọ̀rọ̀ yẹn papọ̀ bàbá bẹ́ẹ̀ ṣe máa sọ lé lẹ́ẹ̀kan náà. bẹ́ẹ̀ ṣe máa sọ lé lẹ́ẹ̀kan náà. tí rárá nǹkan gbogbo rẹ́kọ̀dì tẹ́lẹ̀ ṣe bíi 40 ṣó nẹ̀tọ́ tó ń fún yín tí rẹ́kọ̀dì bá jáde kí ni ìpínwó ẹgbẹ́ wa wọ ibẹ̀ yẹn sọ̀rọ̀ àwọn tó ń bọ̀ lẹ́yìn náà bọ́ ṣe ń gbọ́ yín kọ́ lè rọ̀wọ̀n kankan dì mú. tí a ṣe rí. ẹ̀yin ọmọ ẹgbẹ́ ń kọ́ṣẹ́ ẹ̀ ń gbà nǹkankan rárá. irú tàlẹ́tì fọ́ tí mo sọ yẹn jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀ mo gba 7,500. ok tó jẹ́ wo rẹ́kọ̀dì. 7,500 naira ń gbà yẹn owó ni. owó ńlá ni. owó ni títí. so gbogbo rẹ́kọ̀dì tẹ́ ṣe pẹ̀lú Ayinde yẹn lẹ́ ń gbà nǹkankan lórí ẹ̀. à ń gbowó. ẹ̀ ń gbowó lórí ẹ̀. à ń sanwó. ìyẹn dà. bẹ́ẹ̀bì tí o bá tiẹ̀ pé kó fẹ́ ìfẹ́ lẹ́yìn à ń gbowó ó kàn yẹ pé kò sí bó tilẹ̀ kó rí ojú ẹni ní ajuni ló máa ti juni lọ. gbogbo yìí tẹ̀ ń sọ pé létà yìí kí dẹ̀ ní sharing formula lórí stage yìí tẹ́ bá pawó báwo lẹ ṣe ń pè ìgbà kan yẹn náà ló ratio ṣé ratio yẹn náà lè lò tẹ́ fi parí tán ni àbí. nígbà tó yá ratio tá à ń lò ìgbà tá à ń lo ratio yẹn ibi tá a bá ti ṣeré báyìí ibẹ̀ la ti máa kawó tó ní ká kú máa mọ̀ pé iye báyìí la ṣe kí ni lápá àtó máa dé àyè kan tí la máa pawó wọ́n bá ti pawó ó kàn yẹ pé àwa ní CID bí wọ́n bá ṣe sọ́ǹgì tó nú band ẹni tó wà ń di owó òun rè Àyìndé rè èmi rè ó máa ń kùn sí mi létí pé ó ti dòye báyìí tàpá because bí 1,000 wọ́n máa ń báǹdì owó but at the end of the day tí a bá ṣeré tán ṣe pé kò ní ìdìbò ń dúró káwó mọ́ wọ́n máa kówó sínú kíní ó ń gbé lọ eré tá a bá ṣe gbẹ̀yìn bí a jẹ́ Sunday a máa pàdé ń jọ Monday. so ẹ máa ń fa ìdí àwò bó ṣe ń náwó yẹn náà ẹ náà máa ń fọpọlọ gbé. òun fún rẹ̀ tó máa ń náwó ó lè sọ iye tóun ti pa. bó ṣe ń kọ́ nìyẹn. nígbà tí wọn bá gbé béèlì owó oye tí lágbájá ná a mọ̀ pé èyí tó máa fẹ́ dànù òun fún rẹ̀ ó lè fọkọ lọ ẹ̀ sí pé lágbájá náà yìí báyìí tàwọn ẹ̀dùn náà yìí báyìí láwọn owó tó lè. mo kó bó ṣe ń kọrin ọpọlọ ò ní lọ síbẹ̀ ni. kò ní nǹkan méjì tó ń sọ owó yẹn gangan ó important tó má ti kó sínú àpótí owó nǹkan tí yóò ṣe mọ́jó nìyẹn ẹ kó mọ́jó jù bẹ́ẹ̀ lọ ká má ti kó sínú àpótí owó ó máa gbẹ́sẹ̀ lé ni ó dìgbà tó wá ti fẹ́ kó mi sílẹ̀ kó tó gbẹ́sẹ̀ kú. nígbà yẹn ni Ayinde ò ṣe bẹ́ẹ̀ mọ́ sí i. kò sí bẹ́ẹ̀ mọ́ sí i ó ti yàtọ̀ safe náà ló ń ṣe safe bẹ́ẹ̀ ká má fọ̀rọ̀ gùn ìfẹ́ nú wọn náà máa ń ṣe. so sókò ọ̀hún yín kẹ́yìn kúrò nígbà tẹ́yìn kúrò sókò ọ̀hún yín kẹ́yìn kúrò lẹ́yìn ìgbà yẹn ni àbí. ó ti o gbogbo bá ṣe ń rìnrìn àjò yẹn títí tó fi di 1998 nígbà tó di 1998 yẹn ó wá sọ pé k'Amẹ́ríkà bá dẹ̀ bọ̀ sí ó ní ká consider ara wa millionaire ìgbà tó máa di bíi ìjọ Friday ló pè pé wọ́n ti fún wa ní visa Amẹ́ríkà pé alájì tí Amẹ́ríkà eré yóò tún ní dàbí ti 1990 pé ó tẹ́ mi lọ́rùn èmi nìkan mo ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. gbogbo yín lẹ́jọ́ wà. àjọ mọ̀ sí ni because bàtà 1990 ẹ sọ pé àjẹlágbájá lówó èmi ò l'Amẹ́ríkà gbèsè o ó l'Amẹ́ríkà gbèsè báwo mo ní ó tẹ́ mi lọ́rùn láti lọ́nà kí n máa bọ̀ nílé káwọn èèyàn mọ̀ pé mi lọ Amẹ́ríkà ju pé kí wọ́n lọ Amẹ́ríkà kí n má lè proud pé ó fà tó fi wálẹ̀ ní Amẹ́ríkà yẹn tó fi lọ sí London yẹn torí ìwé yẹn nígbà tá a ti níṣẹ́ tá a fẹ́ ṣe fún mọ́ owó ilé wa kò lè san mọ́ gáàsì tán nínú òtútù kò lè ń dẹ̀ mọ̀ pé mi nìkan kọ́ mo ń sọ̀rọ̀
pé a máa wà ní ṣé mọ̀ pé percentage K1 Ultimate 70-30. sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan sà nípa pé òun kó passport fún òun lọ sí London òun ni bọ̀bọ́ yìí ń ṣàlàyé itú tó fi wọ́n pa ní London yìí o òun ló ń ṣàlàyé yìí o òun ló ń ṣàlàyé yìí o ìtú tó ṣàpọ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àwọn òkú àwọn kan lọ sí London ní 90 kìíní kan pé kìíní kan òun ni bọ̀bọ́ yìí ń ṣàlàyé itú tó fi wọ́n pa ní London nígbà tó lọ sí London itú tó fi wọ́n pa níbi tó fi wọ́n lẹ̀ sí ẹ máa gbọ́. Every $1,000 tá a bá ti rí ṣe ń gbọ́ òun á máa mú 300. Amẹ́ríkà gbèsè báwo mo ní ó tẹ́ mi lọ́rùn láti London kí n máa bọ̀ nílé káwọn èèyàn mọ̀ pé mi ì lọ Amẹ́ríkà ju pé kí wọ́n lọ Amẹ́ríkà kí n má lè proud pé Amẹ́ríkà bọ́ sí o. Ó wá ní kí ló ṣẹlẹ̀ àmì àtàwọn àwa boys àti ṣe meeting ó ní kí ló ṣẹlẹ̀ mo ní on one condition tèmi máa fi lọ Amẹ́ríkà yẹn o mo ní mi ìṣẹ́ lomi ò èmi o mo dẹ̀ mọ̀ pé mi nìkan kọ́ mo ń sọ̀rọ̀ pé a máa wà ní percentage 70-30 pé gbogbo every $1,000 tá a bá ti rí ṣe ń gbọ́ òun á máa mú 300. ẹ̀mí ẹgbẹ́ máa mú 700. àwọn ọmọ ẹgbẹ́ máa mú 700. nígbà tẹ́ wá sọ fún wọn kó máa pín yẹn kí ni nǹkan tó sọ. pé ká wà ní 70-30 kí ló sọ. ó ṣàkówó àṣùgbòlẹ̀ ó ní ṣàwọn pé tá a bá dá Amẹ́ríkà yẹn hòtẹ́ẹ̀lì gbogbo a máa dé sí wíṣọ pé kò sí tó kàn wá pẹ̀lú yẹn promoter ló máa ṣe kíni ló máa kéta fòtẹ́ẹ̀lì pé ká ṣe ní 50-50 pé bìkan táwọn èèyàn bá kí òun ló tẹ̀ tòun àti pé hòtẹ́ẹ̀lì tóun máa wà ó wọ́n ju ibi tí àwa máa wà lọ. òun dẹ̀ máa náwó. òun dẹ̀ máa náwó pé táwọn èèyàn bá kí òun máa náwó pé tó bá kí àwa wọ́n máa fà wá ni aṣáfà lọ fàbọ̀ àwa lórí 40-60 tí gbogbo ẹ̀dẹ̀ ṣe kí ni tàbá ti ṣeré báyìí hòtẹ́ẹ̀lì tó bá wà èmi every week wọ́n máa yẹn nìkan tẹ̀lé mi bẹ̀ guarantee èmi bí láti lọ tó bá jẹ́ $10,000 a máa yọ $4,000 sí ẹ fún èmi gbé tó kù bọ̀ ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ adẹ̀ ṣe bẹ́ẹ̀ arówó ká fi parí gbogbo show nígbà tá a parí show táàmì ẹni òun àti alpha tó ń ṣèwé láàrin ara wọn wọ́n ti fún 1 year ṣe àpé 1 year yẹn kò gbọdọ̀ lap bá ní ẹ̀yìn odi so nǹkan tó fà tó fi wálẹ̀ ní Amẹ́ríkà yẹn tó fi lọ sí London yẹn torí ìwé yẹn nígbà tá àti níṣẹ́ tá fẹ́ ṣe fún mọ́ owó ilé wa kò lè san mọ́ gáàsì tán nínú òtútù kò lè owó jíjẹ mímu wa ìrìnàjò tá a lọ tá a fi rí owó díẹ̀ ní gẹ́gẹ́ bí condition tá gbéra wa owó yẹn a ti ń ná wọ́n á rò pé ṣé owó Èkó tún máa gbé kò láti jọ yìí tí mo ti ń rìnrìn àjò pẹ̀lú ọ̀gá yìí pẹ́pọ́dún yìí lọ́lọ́run ṣe ìyanu pé owó eléyìí mi ò lè náwó eléyìí tán síbi yìí a pe promoter Demola Rivers tabati ẹ̀ pé kò ní gbáago ọ̀sẹ̀ kínní ọ̀sẹ̀ kejì bí sáà ṣe bẹ̀rẹ̀ wàhálà nìyẹn àwọn tàdúgbò tó yẹ tá a bá ti dé ibì kan ṣe náà gbalé kan fún wa báyìí bíi 2 story bíi báyìí àwọn la máa wà ń bẹ̀ ibẹ̀ la máa gbé tá a máa fi máa kíni tá a máa fi máa padà ní Staten Island njẹ́ bẹ̀rẹ̀ wàhálà gbogbo àwọn tó kù wọ́n á pè irú kí lélẹ́yìí nǹkan tá a rò pé bí kò ní ju ọ̀sẹ̀ kan lọ tó máa ṣe kíni tó máa padà bá wa because à ń láti máa gba Amẹ́ríkà bọ̀ ń lé ni a lè padà sí London mọ̀gbà tá a dẹ̀ ní nǹkan tí a fẹ́ ṣe so a pè ṣáà kò gbágo a ṣáà ṣe wàhálà a ṣáà bẹ wàhálà nínú ilé gíláàsì ilé wa báyìí ló fọ́ àwọn aládùúgbò náà pé ẹni tó promoter bó ṣáà ṣe dé nìyẹn abájọ sọ pé a fẹ́ máa lọ́lé tíkẹ́ẹ̀tì tó yẹ ká lò ká ní àwa sí Amẹ́ríkà tíkẹ́ẹ̀tì tó yẹ ká lò padà sí ilé òun náà lọ ṣe sí àlọ nìkan Amẹ́ríkà
ó wá dìbò lọ yá mi and return ticket ń gbà ẹnì kọ̀ọ̀kan $2,300 $2,300 aṣáfàfàfàfà òun ló fi jẹ́ pé owó àwa mẹ́fà lórí ni promoter rí ẹ mọ̀ pé owó tó ti sẹ́mi pòun rí ó tún ti bọ́ sí nǹkan míì gẹ́gẹ́ bí ẹ̀mí àwa ọmọ àdéhùn tó wà láàrin wọn àti ọ̀gá wa ó ṣàrà tíkẹ́ẹ̀tì méjì fáà méjì èmi pẹ́rí yọ̀mí yẹn ló lu jazz ó ṣàrà tíkẹ́ẹ̀tì àwa mẹ́fà bí ó ṣe rí owó tíkẹ́ẹ̀tì àwọn tó kù mọ́ nìyẹn tó fi di pé Amẹ́ríkà làwọn yẹn ṣe kí ni làwọn yẹn wà báyìí. tó gbogbo àwọn tó wà ń gbẹ Amẹ́ríkà náà lọ wà báyìí. Amẹ́ríkà náà wà àwa mẹ́fà yẹn ṣáà la wálé so wíwálé ta dẹ̀ wálé èrò ọkàn wa ni pé tó bá dẹ̀ dé bó bá ṣe máa jẹ́ bẹ́ẹ̀ nǹkan tí èmi ní lọ́kàn ni pé bá ṣe ti ṣe yẹn òun làwọn máa ṣe ń bí o ẹ ti gẹ nǹkan tó mọ̀ sí pé bá ṣe ṣe lọ́hùn yẹn 46 yẹn táwa yẹn òun náà la máa wà ń bí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí bó ṣe rí yẹn torí ní ayé ẹ̀ fún iye ọdún tí mo ti lò yẹn títí dìgbà yẹn àpò bígbà tó pààrọ̀ aládé ń kówó fún mi àbí kò yé torí irú ẹ̀ ṣẹlẹ̀ so nígbà tó dẹ̀ máa dé àwọn tó wà lamẹ́ríkà yẹn wà àwa wálé à ń dúró pé tó bá dẹ̀ dé ká máa gbéré àníyàn lọ àbí pé bóyá ó máa gba Amẹ́ríkà yẹn ó máa lọ pé àwọn tó kù àjọ máa bọ̀ ń bí London ló wá ṣe kí ni ló wá padà gbàdé nígbà tá a dẹ̀ máa gbọ́ náà ló lọ publish pé òun gbọ́ àwọn disband kẹ̀ pépà gbé wọn ra pépà wà láka disband àṣẹ ti sọ fún àwọn mánéjà pé kán lọ máa bá àwọn onílù nìbàdàn kán lọ máa wọ onílù lÓgbómọ̀ṣọ́ títí gbà tó dẹ̀ dé táwa rí pé àbẹ́rẹ́ ni àbóòtọ́ ni a jẹ́ pé bí oníkàkú ṣe wà lórí ọwọ́ ẹ̀ nìyẹn Ọlọ́run kú ṣe pásítọ̀tì wà lọ́wọ́ bàṣíṣà tó ara wa tó ní kálukú wọn á lọ London mo ń dé títí débi pé tán bá lé lọ́hùn àjọ ń ṣe nì pẹ̀lú àwọn tí àjọ kó yẹn náà tí gbogbo ala ní opportunity àti pẹ̀rí o àti yọ̀mí o àti gbá o gbogbo ala padà opportunity láti máa lọ sílùú òyìnbó fúnra wa. ọ̀tọ̀ ló pẹ̀rí sì wà pẹ̀lú Wasiu Ayinde báyìí sí i. mo padà ní ìgbà tí bó ṣe rí yẹn náà lórí tẹ́lẹ̀ tí àfijọ́ ń lọ sí ìlú òyìnbó lọ́wọ́ ara wa bẹ́ẹ̀ ìpadà olúpẹ̀rí ń sìn ó ṣe padà yẹn bí a lè ju ọdún méjì àbọ̀dún mẹ́ta lọ. bàbá ọ̀rọ̀ ni ẹ ti ń gbọ́ ìsà ọ̀rọ̀ lẹ ti gbọ́ ìbàbà ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí now the last one wà lélẹ́yìí full video tí mo ní wọ́n máa wò lẹ́yìn ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ lẹ́yìn fídíò ìbáyìí mo máa gbà yín láàyè bàbá kẹ́ ẹ sọ̀rọ̀ lé fídíò tó wá last rèé fún ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ tí K1 the ultimate tó jáde fún síta arákùnrin wá pariwo síta pé kán gba òun o K1 tí wá fẹ́ pa òun lórí ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ tí K1 sọ lẹ́ẹ̀kan adúpẹ́ pé ẹ̀yin náà ti bàbá yìí ti sọ̀rọ̀ sínsìn ọmọ Nàìjíríà ẹgbọ́ ilé ìsìn lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àtàgbà ilé tó wà ní ẹṣẹ́ ẹ̀kú àdúró tì mí gbogbo ẹ̀yin abiyamọ ayé ẹ̀yin òṣìkà tí ò jẹ́ kẹ́rù ò gbọ́ ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹkú àgbálẹ̀ mi ẹ ṣé mo dúpẹ́ gbogbo nǹkan tó ń jà rànràn ní ìgboro pàápàá jùlọ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí èmi àtọ̀rọ̀ Wasiu Ayinde òun ni mo torí ẹ̀ wá láti last week ni wọ́n ti àtàkì mi káàkiri kí gbogbo ọmọ Nàìjíríà kó gbà mí kalẹ̀ mi ò lè sùn mi ò lè wo mọ́ àwọn ọ̀nà nọ́mbà òun ni mo rí tí wọ́n fi ń pè mí wọ́n ti àtàkì mi lẹ́ẹ̀mejì wọ́n ti bà fóònù mi jẹ́ mo wá ń fàsìkò yí bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà kẹ́ ẹ gbà mí lọ́wọ́ Wasiu Ayinde o ẹ̀mí mi ò sẹ́fù o ìkókó ò gbọ́dọ̀ sọmọ mi ìkókó ò gbọ́dọ̀ ṣe ìyàwó mi o kẹ́ ẹ gbà mí gbogbo ìlú ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ tó bá jẹ́ pé mo bá parọ́ mọ́ inú oṣù tá a wà yìí
ọlọ́run àwẹ̀ tá a wà yìí òun ni mo fi ṣe ẹ̀rí pé tí mo bá parọ́ mọ́ ó kù mí ó kọ́ lọ́wọ́ bá o àyàgájú tó sùn èmi pẹ̀lú ẹ̀kọ́ kó dáa tó bá pé mo bá parọ́ mọ́ ni gbogbo nǹkan tí mò ń sọ mo mọ ohun tí mò ń sọ o mi ò parọ́ mọ́ ohun tó lóhun náà ṣe kí ni ó lẹ́lẹ́dàá ẹ̀ níwọ̀n ò jẹ́ ìsinmi mọ́ kọ́ọ̀lù oríṣiríṣi ni mò ń gbà wọ́n ti àtáàkì mi lẹ́ẹ̀mejì o ẹ má jọ kọ́lọ̀ gbogbo ọmọ nàìjíríà mo fi títóbi ọlọ́run bá bẹ̀ yín ẹ má jọ ọ̀rọ̀ mi ó dàbí ọ̀rọ̀ Mohbad o bí mo bá dákẹ́ tí mi ò sọ̀rọ̀ ẹni mi ò sọ̀rọ̀ mo tún sọ̀rọ̀ tán o wọ́n ní kí n fò kí n nìṣó ẹ gbà mí kalẹ̀ gbogbo ọ̀rọ̀ tó jẹ́ tí mo sọ tó ní kò rí bẹ́ẹ̀ tí ẹ̀yin kan tẹ̀lé ẹ mọ̀rú ẹni tí Wasiu Ayinde yìí jẹ́ ẹ mọ̀rú ẹ̀dá tó jẹ́ ṣùgbọ́n nàìjíríà ẹ máa yí òdodo ọ̀rọ̀ ẹ ní sọ ó kù yín ó kọ lọ́rọ̀ bá gbogbo ẹ̀yin tẹ̀lé lẹ́yìn gbogbo nǹkan tó fojú mi rí láti yí ọdún tí mo ti dẹ́yìn ẹ̀ gbogbo ẹ̀ lójú ní ọmọ àrọ́mọdọ́mọ yín ló máa rí àdàbí tí mo bá ṣe kíni tí mo bá parọ́ mọ́ lókù ṣé ẹ torí pé mi ò lówó lọ́wọ́ ẹ torí pé mi ò léèyàn ṣé kí n panu mọ́ ni èèyàn ṣe ohun tí ò dáa fún mi láti ìgbà tí mo ti kúrò ní 2022 wàhálà tó ṣẹlẹ̀ jẹ́jẹ́ mi ni mò ń lọ láti ìgbà yẹn lẹ́yìn ìgbà yẹn láti 2022 ni wọ́n ti lọ gbé Ayọ̀ Jamiu jáde ní London ṣó 2 hours ló ṣe fún mi láì gbé láì fà láì báyàwó Wasiu Ayinde sùn láì jí lówó gbé bàbá dẹ̀ lọ sóde mu tó bá wù ló ń kó lé wa lọ́wọ́ gbogbo èyí tẹ̀ ń sọ̀rọ̀ tẹ̀ ló ń fún wa lọ́wọ́ oṣù ó ṣe bó ń ṣe àwo inú oṣù Ramadan la wà yìí ẹ bá bẹ̀rù Ọlọ́run ọba kí ìdájọ́ Ọlọ́run ọba kó má sọ̀kalẹ̀ lẹ́yìn lórí ẹ bá bẹ̀rù Ọlọ́run ọba ẹ torí mísìkì tẹ̀ ń gbọ́ torí pé mísìkì yẹn ti ṣe kíni ó ti rúbọ yín lójú oògùn ẹ ti mú yín ẹ̀rọ dodo ọ̀rọ̀ ńlẹ̀ ẹ̀ sọ tí mo bá parọ́ mọ́ kẹ́lẹ́dẹ́ kó fìyà jẹ mí. àyàgámi tó da èmi pẹ̀lú ẹ̀kọ́ rẹ̀ o igi ajé amúnijẹ́bi tánìkò òde rí amúnijẹun ẹni tó láhùn òun rèé òun ló pa èmi pẹ̀lú ẹ̀kọ́ tí mo parọ́ mọ́ kí àyàgámi yìí kó ṣèdájọ́ láàrin èmi pẹ̀lú ẹ̀ eléyìí tó ń ṣe yẹn ò sọ̀rọ̀ damage control ló ń wá káàkiri òun gbọ́ ti mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa ó wá fẹ́ máa pàṣẹ lẹ́gbẹ̀ẹ́ ó lè jẹ́ tó bá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ mo parọ́ mọ́ ẹni èyí tó ń ṣe yẹn kò ní mímì bọ́ síta jẹ́ kó pè mí pẹ̀lú ẹ papọ̀ ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn ẹ tí n bá sọ lójú ẹ kó lọ́mọdé tó tó mi láyé yóò sí kí ló dé tẹ́lifí pa ẹ̀mí mi káàkiri gbogbo ọmọ Nàìjíríà gbà mí ẹ gbà mí ẹ má jẹ́ kú o tí nǹkan kan bá ṣe mí Wasiu Ayinde ní ká lọ mú o tí nǹkan kan bá ṣọmọ mi Wasiu Ayinde ní ká lọ mú gbogbo ìtẹ̀tẹ̀ ń dá mi lẹ́jọ́ ìtàlẹ̀ ń wò ẹ̀ nínú ilé ibẹ̀ ni mo wà o ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ pé mo lọ kí ló dé tí mo tún padà wá mo lọ 32 years ibi tí wọ́n kọ orúkọ oníkálukú sí iṣẹ́ tí wọ́n gbélé lórí bí wọn ò bá gbọ́ ọwọ́ kúrò ń bẹ̀ bẹ́ẹ̀ yọ ní ológun ọdún padà bọ̀ ní tí mo bá parọ́ mọ́ ọkù mi ó kọ lọ́wọ́ bá gbogbo ẹ̀yin adájọ́ ayé tẹ torí pé mi ò lówó mi ò léèyàn ẹ wá fẹ́ silent mi ẹni gbẹnu dákẹ́ èmi ò ní dákẹ́ tí mo bá kú Wasiu Ayinde ló pa mí o bí nǹkan kan bá ṣọmọ mi Wasiu Ayinde ló pa mí o gbogbo àgbáyé ẹgbà mí kalẹ̀ rà mí o ẹ má jẹ́ kú o blood sucker ni ọmọkùnrin ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀dẹ̀ mọ́rú èèyàn tó jẹ́ ṣùgbọ́n ẹ̀ẹ́rì òdòdó ọ̀rọ̀ lẹ̀ ẹ̀ẹ́rì sọ gbogbo ẹ̀yìn tẹ́rì òdòdó ọ̀rọ̀ lẹ̀ tẹ̀ sọ ọkùnrin yóò kọ́ lọ́wọ́ bá ìdájọ́ Ọlọ́run ló máa dọ̀dọ̀ lé lórí àti àwọn ọmọ yín àdàbí tó bá gbé ọ̀rọ̀ tí mo sọ tó bá gbé mo parọ́ mọ́ lókù ọkùnrin yóò kọ́ lọ́wọ́ bá kí ni mo ṣe jẹ́jẹ́ mi ni mò ń lọ ẹ tún wọnú ilé mi wá ẹ wá rí kọ́ọ̀dù lé mi ilẹ̀ tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi mọ́tò onímọ́tò tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n wá tún ṣe lọ́dọ̀ àwọn mẹkáníìkì ẹ lọ ya fọ́tò onímọ́tò ẹ lẹ̀ mọ́lé mi ẹni mọ́tò tó rà fún mi lélẹ́yìí ilé tó kọ́ fún mi lélẹ́yìí èmi ò kọ́lé kọ́ lẹ́yìn Wasiu Ayinde o. bàbá ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o bàbá àsìkò rèé láfún yín láti sọ̀rọ̀ bàbá mi ẹ gbóhùn sókè ẹ já padà sínú yàrá ńlá lọ́hùn ẹ gbóhùn sókè bàbá báwo lẹ ṣe rí gbogbo
yìí sí. àpò ètò látẹ̀kan Ṣé Ọlọ́run bàbá? Elédùmarè a máa yọ wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ni tá ò ṣọ́ Ọlọ́run máa gbà á lọ́wọ́ wọn. Ṣé rí tá bá wọ ọ̀rọ̀ yìí àti wo bí fídíò bí bẹ́ẹ̀ tà báyìí ṣó yé yín ẹ jẹ́ ká kọ́kọ́ mú láti bi ẹni tó ní àwọn ṣòwò ní 40-60 àwọn yẹn gangan ló kọ́ Wàsíù lóró ṣó yé yín tá bá wá mú wá síbi tàwa Àyàngalú ló tà ń tírìtì kéèsì ẹ̀ lọ́wọ́ yìí àwọn gangan orí wọn ni Wàsíù ti bẹ̀rẹ̀ sí ní dájú ṣó yé yín orí wọn Wàsíù ti bẹ̀rẹ̀ sí ní dájú ṣé mọ̀ pé tẹ́ bá wọ ẹni àwọn second of the last video ó ní Wàsíù ó ní ó láwọn sáwọn pé ìgbà táwọn wá lọ pé Amẹ́ríkà làwọn tún wà yìí o ó tí o àwọn gbúdọ̀ lówó o wọn á gbé ní condition 70-30 ó bẹ̀rẹ̀ sí 50-50 ó ní no pé 40-60 kí wọ́n lọ sí interview wọ́n lọ sí èsì tí Wàsíù fún Àyàngalú tẹ́ bá gbọ́ tó sọ ó ní I create my band there are my boys I determine what the band wants. Ó tún sọ wọ́n di ìyàwó gan ó ní ìyàwó ni wọ́n. Ẹ ṣeun ṣe rí fídíò second to the last tá a wò yẹn àwọn ẹ̀dà rẹ ni pé wọ́n jọ ṣara wọn jọ ní ó yẹ bọ̀ ìwọ máa lòlò fún mi ìwọ máa kọrin fún yín wọ́n jọ create band àwọn ẹ̀ ló jọ create band ṣẹ́ǹdì àwọn jọ create band so àwọn yẹn béèrè fún ẹ̀tọ́ wọn now ó ní ó gbàgbé àwọn sí American ó lọ reason tí wàá sì ṣe gbà wọn sí American ni pé ẹ ṣáà ti make owó yẹn àbí màá make sure pé ẹ náwó yẹn lamẹ́ríkàn tẹ bá délé bí ó pa yín tó yé ni ò ṣe feel bills wọn mọ́ pé ẹ ṣáà ti rí owó yẹn because wọ́n change plan Wàsíù ní orí show tí wọ́n ṣe lamẹ́ríkàn so ti yé yín then olówó afa sábà bí tó yẹ pé ó disband band pé tí n bá yètè fi àwọn band yìí sílẹ̀ àwọn ilé ò ní jẹ́ kí n rówó àwọn ilé ò jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe àwọn ilé yìí máa jẹ ọ̀gá lé mi lórí àwọn ilé máa béèrè fún ẹ̀tọ́ wọn ìdí tó fi disband band yẹn nìyẹn ìpè kó ní kálukú máa lọ kó lọ bá ń wá àwọn ẹlòmíì wá ṣé wọn pé àwọn ẹlòmíì tó lọ wá yẹn they are new láwọn tó lọ wá yẹn they are new in the system wọn ò mọ ìwà wọn ò mọ why so wọn ò mọ ìwà ẹ̀ so that is why ìgbà tó sọ wípé I create the band yes he created the band torí pé àwọn tó jọ create the band yẹn wọn ò jọ sí mọ́ then he created the band truly because òun ló pò one after the other fún wọn nìkan tí òun fẹ́ lélẹ̀ so àwọn tó bá padà wá sínú band yẹn àwọn tó bá padà wá band tó dìde àwọn tó bá padà wá sínú band yẹn they have to dance to his tone wọn ò lè follow the old system mọ́ because the old system is 40-60 and Wasiu being a wise man ó rò pé àwọn people yìí ń tọ́ ṣe fóun ní Amẹ́ríkà yìí kò gbúdọ̀ máa lọ bẹ́ẹ̀ yẹn ọ̀nà ló lè gbà bọ́ lọ́rùn wọn kó ní kálukú gbígbà ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ó sì scatter band ó gbé sí newspaper now the new bands olówó àwọn the new band know nothing about Wasiu àwọn the old band know something about Wasiu so the new band know nothing about them so the new band àwọn ló wá forí fọ́gò the new band àwọn ló pé òkè ayé apàlà tí mi fi gba ẹ̀yin old band o new band mi ní fi yín gbà á nítorí pé èmi ni yín that's why you can say that I create my band they are my boys I determine what is good for my band he call them my band he call them my investment my company I am the boss here àwọn the old band àwọn yẹn ò gbà pé you are not the boss abẹ̀rẹ̀ ni amọ̀gbà tó bẹ̀rẹ̀ àjọṣe tàlàsó 84 ni àjọṣe eléyìí ni àjọṣe ara wa jọ ní sùúrù kò sọ́gà àjọ ṣiṣẹ́ fúnra wa ni
but àwọn the new one yìí àwọn the new one tó ṣàyèsí ó lẹ́nu lórí wọn nítorí pé wọn ò mọ bí Wasiu ṣe bẹ̀rẹ̀ so and the old bands àwọn ni Wasiu lò láti make names he has made the names he wanted to make people has loved him so yẹn ló ṣe disband wọn pé everybody go ló ṣe máa new one so àwọn tó disband yẹn àwọn tó padà wá yẹn tó bá máa padà wá wọ́n máa padà wá ṣerú ni nítorí omi tútù ti rú ẹja tútù ti wọ̀ ọ́ àyè àpàlà tí wọ́n ń jẹ lálàkọ́kọ́ yẹn wọn ò lè rí jẹ mọ́ nítorí pé kí ni ó ti camp wọn ó ti lo 1+1 ó ti gba band yẹn padà ó ti jẹ́ ọ̀gá ó ti create group fúnra rẹ̀ ó ti has recording label in his name and everything he does in his name that's why pé ló ṣe náà pé I create my band they are my boss at the time what is good for my band I know what is good for my band ṣó ti yé yín ká máa mú lọ́ọ̀rọ̀ bí ó ṣe lé yín bẹ́ẹ̀ yẹn ṣáná mọ̀ wípé Àyàngalú Ìkẹ́dẹ̀rí is one of the old bands and kò sí any old bands tó bá padà wá sí under the new bands kò lè rí tajé ṣe kò lè rọ́wọ́ mú nítorí ojú àpá ò lè dàbí ojú ara ó ti hate wọn kó tó fi disband wọn yẹn hatred yẹn wà ń bẹ̀ kò sọ pé kò sí bó ṣe lè wò mọ́ lù tó bó ṣe lè wò mọ́ ṣe tó hatred yẹn ó wà ń bẹ̀ now àwọn new bands tó kó yẹn everything ṣe pé ó sọ̀rọ̀ nípa pé wọ́n lọ sílé babaláwo instead ẹ kọ́ lọ sílé àfà wọ́n lọ sílé babaláwo ibẹ̀ làwọn new bands yẹn ibẹ̀ ló ti finish life ara wọn ibẹ̀ ló ti finish life ara wọn ṣùgbọ́n because they are new àwọn rí i pé Wasiu rèé Wasiu náà fẹ́ lọ bá ṣeré Wasiu rèé so anxiety pé Wasiu olórúkọ fẹ́ lọ bọ́ọ̀gà ńlá ṣeré ìyẹn wọ́n fi kóra wọn lẹ́rú then àwọn the old staffs kóra wọn lẹ́rú àwọn the old staff tó wà ń bẹ̀ àwọn ló mọ the kókó pé kí ló ń ṣẹlẹ̀ so wọn ò lè ever gree láyé ó dàbí the old staff tí wọ́n ṣe 70-30 tó ṣe 70-60-40 ó ti disband wọn now àwọn new band tó pè é sìn yìí he give what he pays to them what he pays him he give them tẹ bá wo second to the last video tá a wò ó ní Wasiu nígbà yẹn ní ó máa gbẹ́sẹ̀ lórí owó ni ó mọ iye tó ka everything pé ó ti máa ṣe fáwọn káwọn tó wá pé eléyìí táwọn lọ yìí o bó ṣe ń pín yẹn àwọn ò lè gbà a máa ṣe ní 70-30 torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá wù wọ́n pínà tó bá wù wọ́n ló ń fún wọn nígbà tó fi gbẹ́sẹ̀ lórí àpótí àwọn ẹ ti ń kùn sínú làwọn ẹ ti ṣe meeting gbà tó dá Amẹ́ríkà pé Amẹ́ríkà tá à ń lọ tó bá fẹ́ ká ṣeré fún ẹ 70-30 wọ́n bẹ̀rẹ̀ sí 50-50 wọ́n lò 60-40 ṣé wọ́n pé àwọn ẹ ti gbé náà wò lójú wọ́n ti gbé náà wo ojú ẹkùn ẹ̀ lójú pé tó ti lè gba 60-40 tí ó ti lè dance stone àwọn báǹdì ẹ̀ yẹn ó ti lose respect tó ti lè dance stone àwọn báǹdì ẹ̀ ó ti lose respect wọ́n dẹ̀ pé Amẹ́ríkà yẹn lòun ti ń wá kóun lọ tó dẹ̀ ti bọ́ sí òpó òkè jẹ́ kí n pe màálù lọ́kọ̀ ìyàwó kí n ṣàlè rán lọ they do the show wọ́n pa iṣu yẹn tán àwọn ló lọ gbówó bá ń lé ó meye tí wọ́n gbé lọ nítorí we all know that 60 is more than 40 we all know that then 40 ẹnìkan ṣe ló fẹ́ gba 40 àwọn tó pọ̀ ló fẹ́ gba 60 but ẹni tó gba 40 yẹn rírì as a band leader ó rí pé owó tẹ̀ ń gbé lọ yìí òun ló yẹ kó ń gbà òun ló yẹ kó ń fún in lóhun tó wù òun ẹ̀yin bí ti mú mi òun ló fi kọ̀ wọ́n sílẹ̀ tó fi bá tiẹ̀ lọ pé màá make sure pé owó yẹn ẹ máa ná tán bẹ́ẹ̀ ẹ máa ná tán bẹ́ẹ̀ ẹ wà sanwó padà sílé. onígàsì tán gbogbo nǹkan tán bẹ́ẹ̀. ẹ tán pé ẹ máa yá ẹ ṣáà ti lówó lọ́wọ́ ẹ ṣáà ti ní pé 60-40 wọ́n lè kó sì fún yín ó yẹ ẹ lọ náà kò sí nǹkan tó máa kàn ẹ lọ tíkẹ̀ fúnra yín ṣe everything fúnra yín. so ó ti mọ̀ pé ààrẹ náà ti plan fún the next thing ó disband group ẹ máa lọ ti yín ó lọ create another group. ẹ rí i pé second to the last video tá a gbọ́ àti Àyàngalú sọ they all say the same thing talk of money because old staff ni wọ́n they are not new staffs. so ti yé yín then ilé babaláwo tó lọ àwọn tó kú ṣẹ́rí ẹni tó kú ni tiẹ̀ gbé àwọn tó kú wọ́n ṣàkóso inú báǹdì ni òkú wọn wà nínú báǹdì yẹn ibi tí mi sọ̀rọ̀ lọ yé yín ẹ̀yin ọlọ́gbọ́n olóye ló lè gbọ́n tí mi sọ̀rọ̀ délé lórí yìí àwọn tó kú wọ́n ti kú lóòótọ́ ṣùgbọ́n òkú wọn wà nínú báǹdì yẹn báwo ni òkú wọn ṣe lè ṣiṣẹ́
wọ́n láti padà sí ilé aláwo. Kí ló lọ ṣe nílé aláwo? A ti fi kòkò dé wọn mọ́lẹ̀ birigidi. Wọ́n gbọ́dọ̀ láti máa bẹ̀rù ẹ̀ ni. Kí ló fà á tó sọ pé dandan Àyàngalú o gbọ́dọ̀ padà lọ síbẹ̀ tó bá kí n gbẹ́ padà lọ kúrò ṣùgbọ́n táwọn yòókù ṣe. Tó ń pè t'Àyàngalú ò bá ṣe kò ní bẹ̀rù ẹ̀ lọ́kàn. Kò sì ní rí ògo yẹn ò ní wá sínú báǹdì. Ògo tó dẹ̀ wá sínú báǹdì, ta lọ̀gá báǹdì? Wasiu. Ta ló ń lo ògo báǹdì? Wasiu. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ yẹn lè yé. Ṣé ó ti yé yín? Ìgbà tí ẹ máa padà lọ, ó change orúkọ tó change yẹn olóràn lọ́wọ́. Orúkọ tó change yẹn olóràn lọ́wọ́ tí èṣù ò fi ṣe. Tí Sátánì. Tí èṣù ò fi ṣe nítorí pé ó ti fi kòkò gbéra mímí, ó ti sọ orúkọ yẹn sórí bàbá, ó ti fọ mọ́gọ́ èṣù lórí, ó ti lọ ta èṣù láyà nìyẹn. Èṣù náà wá ń dúró déjọ́ tètè máa ṣe tó ń have bands ẹ̀ lórí. Ìdí tó ìbàdàn ni pé àwọn níwù tó wà ń bẹ̀ wọn ò lè sọ̀rọ̀. Nítorí tó bá sá lọ kó bẹ èṣù á ṣe wọ́n. Nítorí pé wọ́n ti forúkọ lọ ní èṣù. Wọ́n ti lọ fọ́ nǹkan mọ́ èṣù lórí pé èṣù kí ló fẹ́ ṣe fáwọn. Èṣù dẹ̀ ń dúró déjọ́ tèṣù bá máa ṣe wọ́n kò ní dì pẹ̀lú wọn. Ìdí tó ìbàdàn pé tí àwọn yẹn ò lè lọ mọ́, ọ̀tọ̀ nìkan tó lọ kó wọn ṣe ń bẹ̀. Nítorí pé kí ni àwọn tó kú yẹn ògùn wà ní báǹdì yẹn, and ògùn ẹ bókò ṣe wà ní báǹdì yẹn, àwọn ní mẹ́bà tó kù yẹn ògùn ẹ gbọ́dọ̀ farapamọ́, wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ pa àwọn. Nítorí pé kí ni nígbà tí àwọn tó kú wà láyé wọ́n jọ wà together ni. So ìgbà tó dẹ̀ ti kú tó lọ ṣiṣẹ́ tí ènìyàn rán wọn, dandan nípa àwọn tó kù ògùn ẹ gbọ́dọ̀ ṣe kí ni wọ́n gbọ́dọ̀ jọ máa ṣiṣẹ́ papọ̀ ni fún olórí ẹbí. Ṣọ́ọ̀ṣẹ̀ ṣe rí pé ẹni tó ń gbé nu face me and face you tó ń sọ wípé òun ti kọ́lé sójú lásán ni, bẹ́ẹ̀ sì ni kò kọ́ kankan. Ṣóyé? So ó ti di ọ̀gá lé wọn lórí, ẹni orí yọ dilé òun lọ̀rọ̀ wọn. Ṣóyé? I'm a fan of fans Wasiu ni mi jẹ́. I so much love that man more than anything. Ṣùgbọ́n ìgbà tí Wasiu ti bẹ̀rẹ̀ sí ní wá agbára kiri, ẹni tó bá yẹ ti máa wá agbára tó bá lò máa wá agbára kí kéèyàn máa wárí fún òun, ó yí dandan kó lo èèyàn kéèyàn lè máa wárí fún un. Wasiu ti lo èèyàn kéèyàn ó lè máa wárí fún un. Tó ti yé yín? Ó ti lo èèyàn kéèyàn lè máa wárí fún un. Ó ti wọn àwọn ẹgbẹ́ ìmùlẹ̀ kan. Ṣùgbọ́n ohun tó wá ṣe ni pé gbogbo ibi tó gbé lọ yẹn fake ni. Nítorí kò sọjọ́ ìgbéde àlìkíámọ̀ kí sọ ní Muslim ní kí sọ ní àwọn Muslim brothers bó ṣe máa ń sọ, kò sí iná já ìnánu yẹn, iná yẹn máa jó. Ibi tó gbé lọ yẹn tó lọ wọ̀ pé iná yẹn ibẹ̀ yóò kí ń ṣe iná, omi tútù lásán ló ní èṣù àbámọ̀dá fún un tó rò pé iná lọ́ọ́ tì òun sí, pé iná tù wá jòrè ó yá wọnú ẹ̀ kò jó, ó padà wá. So he can do what he has to do. Iná yẹn fake ni. Nítorí pé kí ni ó ti wá agbára débi tí ọmọkùnrin wá agbára dé. Ṣùgbọ́n kó kẹ́kọ̀ọ́ lára Barrister, kó kẹ́kọ̀ọ́ lára Haruna Ìṣọ̀lá, kó kẹ́kọ̀ọ́ lára àwọn ìpàkàrà àwọn yẹn, kó kẹ́kọ̀ọ́ lára àwọn dà lónìí. Ṣe rí àwọn fans Wasiu mi kẹ́kọ̀ọ́ gbogbo orin ẹ̀ pátápátá láti 1984 máa kọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí mo ṣe wà yìí. Torí fans ti ẹ̀ gidi gan ni mo jẹ́, bẹ́ẹ̀ ni ìyàwó mi aláìkí ẹ̀ gan. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run tí mi fojú wo kí ló ṣẹlẹ̀ níbẹ̀, mi rí wípé ó ti deviate kúrò, ó ti wá agbára kún agbára, ó ti fẹ́ jẹ́ èèyàn, ó ti lo èèyàn, ó ti fi èèyàn ṣe èèyàn. Ṣóyé? Ṣùgbọ́n gbogbo àwọn tó ń gbórin Wasiu yẹn ó lè gbórin ẹ̀ kó má wọnú ọpọlọ ẹ̀ àfihàn tí ẹ̀mí Ọlọ́run bá wà láyé ẹ̀ ló lè resist ẹ̀. So ìdúró náà pé àyàn yẹn kò sí ohun tó lè sọ, àwa ọlọ́gbọ́n lóye ló lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ló lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣẹlẹ̀ àwọn fans ẹ̀ they love him blindly. I love him blindly before. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tí mi jẹ́, I have to mọ̀ tó pé gbogbo nǹkan tí máa ṣe nílé ayé mi láti mọ̀ jẹ́ am I in the right place? Kó tó ti pé èmi náà fura pé ẹni tí mi fẹ́ràn yìí kò fẹ́ràn mi. Yẹn dúró síbì kan. So àyàn yẹn, Àyàngalú yẹn kò sí nǹkan tó lè sọ àwọn fans Wasiu wọ́n máa dọdẹ ẹ̀ ni.
wọn máa bú nítorí pé Wasiu jẹ́ ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí, ó ti fèèyàn mímọ̀ sọ̀rọ̀, ó ti ṣẹ́ṣọ́ orin, kò sẹ́ni tó máa gbọ́ orin ẹ̀ tí ọkàn tí ò ní fall in love pẹ̀lú orin ẹ̀, tí orin ò ní mu nígàn, kò yé, tí orin ò ní mu nígàn. Ó ti kọ àwọn nǹkan kan nígbà kankan, tẹ́ bá wo sometimes kan, àwọn kan tẹ Wasiu nígbà kan, oríkẹ́ nígbà kan akíní kú ni, wá kì í wá kú ni, àmì àwọn tó ti kì í tọrọ pé àlọ́gbọ́ lọ gbówó ńlé, wọ́n lárí mọ́tò, wọ́n lárí mọ́ kíní, wọ́n kú dànù, akíní kú ni. So ó ti fèèyàn ṣògo jìnà. Bẹ́ẹ̀ni, mo gbọ́ náà nígbà yẹn, mo gbọ́ ní Ó ti fèèyàn ṣògo jìnà. So yé yín. So n tà kò máa sọ ní pé ṣe rí Àyàngalú tó jáde yìí, ẹ̀yin fáǹsì bàbá Òrùlé, ẹ máa rí pé wọn ò kí ń ṣerú ṣóò báyìí. Ṣùgbọ́n mo fẹ́ kíní kan yé wa, anybody activist ni mí, bẹ́ẹ̀ náà ni bàbá Òrùlé, ṣòye anybody tó bá ń jẹ́ pé ọmọ Oòduà tó ń sọ Yorùbá lẹ́nu, àgàgà tó wá lọ kọlà oní soundboard, a máa jà fún ẹ. Bẹ́ẹ̀ni. A jà fún ẹ. So ẹ máa rí pé akí ló kọ̀, ṣebí Yorùbá nation la gbé dání, tábàlà gbé Yorùbá nation dání, ọmọ Yorùbá náà kọ́ là ń jà fún. Àyàngalú tó jáde, ṣùgbọ́n ọmọ Yorùbá ni, ọ̀gá ẹ̀ tó ń threaten ẹ̀, ṣùgbọ́n ọmọ Yorùbá náà ṣáà ni. So dandan ni a gbúdọ̀ jà fún anybody tó bá jẹ́ ọmọ Yorùbá. Wòlíì Ọlọ́run alààyè ni mí, tí mo nífẹ̀ẹ́ àwọn ọmọ ìlú mi. So mi gbúdọ̀ rí kí ìyà máa jọmọ Yorùbá kí n sọ pé kò kàn mí. Tábà tí ìyà bá jọmọ Yorùbá, ta ni pé kò kàn wá, tó kí ni Yorùbá yìí ká fẹ́ gba Yorùbá nation fún? Ara àwọn ọ̀kan tá fẹ́ gba Yorùbá nation náà rí, kí ilẹ̀ kó tùbà kó tùṣẹ, kọ́kàn oníkálùkù balẹ̀, ìdí tá fi ń pọ Yorùbá nation lélẹ́yìí. Bí ọ̀gbẹ́ni tí ẹ ṣe jáde síta tó pariwo yìí, n tó dára ni, n tó dára gidi gan ni bó ṣe pariwo yìí. Bó dẹ̀ ṣe pariwo yìí, dandan ni kí gbogbo wa náà ká jáde, ká fọn rere. Ẹ wo Mohbad, bó ṣe pariwo ńgbà náà lélẹ́yìí. Àwọn fẹ́ pa àwọn o, tó ń bá kú o, ọ̀gá òun ni o, tó ń bá kú o, ọ̀gá ni. Pápápápá yẹn, ọmọ ológo yẹn wọ́n mú lọ, ó kú. Ìgbà tó kú tán nísìnyí, justice for Mohbad, gbogbo ìlú pátápátá, gbogbo àgbáyé ni justice for Mohbad. Àbí ẹjọ́ justice wo la rí fún ní Nàìjíríà? Justice wo la rí fún Mohbad ní Nàìjíríà? Nítorí ìlú Nàìjíríà tí gbogbo wa wà yìí, kò sí òótọ́ ń bẹ̀. Ìlú Nàìjíríà tá a dẹ̀ wà yìí, a rí pé K1 the ultimate wọ́n jọ ń rúùlù ni. Bí K1 bá pààyàn àpagbé ni, níbi tí ilẹ̀ ń dẹ̀ lọ́rùn tó bá pa Àyàngalú tẹ̀ ń wò yìí, àpagbé ni, kò sí ní tẹ́yàn kọ́ lè ṣe. Kó má bàa di pé ó ń pa lápagbé nínú àwa ìṣe jáde. Ó ní wọ́n fọ́ fóònù mọ́lẹ̀, ó láṣìírí tó fi fọ́ fóònù ẹ̀ mọ́lẹ̀. Àṣírí kan bẹ láàrin àti K1 àti Àyàngalú tó jẹ́ obìnrin ló pa wọ́n pọ̀ lọ́ fi fọ́ fóònù ẹ̀ mọ́lẹ̀. Àṣírí yẹn bẹ nínú fóònù yẹn. Nígbà tó wá ti ń parọ́ pé ẹjọ́ o, wọ́n fẹ́ pa àwọn o, wọ́n fẹ́ pa àwọn o. Ṣé tábàtẹ̀ sọ pé ó ń parọ́, ṣé Mohbad ń parọ́? Nígbà nǹkan exactly nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ló ti ṣẹlẹ̀ s'Àyàngalú yìí. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ ológo ilẹ̀ Yorùbá, nígbà tá a fẹ́ gba Yorùbá yẹn, àwọn ló fi máa gbélé yẹn dán. Wọ́n gba fóònù Mohbad náà, wọ́n gba fóònù Mohbad náà, wọ́n gba fóònù tiẹ̀ náà, káṣírí má bàa tú, wọ́n gba fóònù tiẹ̀. Ìyá wọ́n gba fóònù ẹ̀. Pé wọ́n lè sọ Àyàngalú sọ ó ní gbogbo àwọn text message kan wà nínú fóònù tó yẹ kó tó ń text tí ó gbà, tó bá dé gbà yẹn gbogbo ẹ̀ ló kó jáde. Àná àṣírí kan dẹ̀ wà tó ṣẹlẹ̀ ní Paris láàrin girlfriend Àyàngalú àtọ̀gá ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá ti lè mú kí ọ̀gá kó jẹ́ṣẹ́ ẹ̀yà girlfriend ọmọṣẹ́, àrífín ti wọ̀. Gbogbo secret wà lórí fóònù tí wọ́n fẹ́ bàjẹ́ yìí. Ohun tá à ń sọ ni wípé tá a bá ti ní owó, ẹ má jẹ́ ká fi owó ìnira wa lára, ká fi rọ̀ wa lọ́rùn ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká béè lọ́wọ́ wa ní bọ́ọ̀lù ẹ̀rọ gbogbo wa ní wípé ẹ jọ ọ̀nà olóníkàkú gbà rí owó ẹ̀. Ọ̀nà olóníkàkú gbà rí owó ẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ lákọ̀ọ́kọ́, ẹ wo àwọn báǹdì yẹn, àwọn báǹdì alákọ̀ọ́kọ́ ló dúró ore. Tó dúró fẹ́ tọ̀ wọn, a jọ bẹ̀rẹ̀ kínní ni. Ṣùgbọ́n ó ti gbọ́n, ó ti gbogbo wọn dànù, ó ti mú báǹdì míì. So ọ̀gá ni now. So àwọn tó wà láǹdà wọn tó bá gbọ́n sí pé nígbà tó pé they are my boys. Wasiu tí 80 now, Wasiu tí 70 now. A máa rí àwọn tó wà ní ọ̀dà ẹ̀, bàbá ìṣèbí 60 something ni.
àmọ́ sísítà máa tó ju bàbá lọ tó jójú gbà níbẹ̀ tí ojúgbẹ́ bá sọ pé you are my boys kò rún ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ṣe ń gẹ́gẹ́ bọ̀ pé ṣe sọ pé ibi tó kọ orúkọ wọn sí tó bá gbọ́wọ́ kúrò ń bẹ̀ kò lè lọ bẹ́ẹ̀ ni ara àwọn nǹkan tá à ń sọ ni wípé kí ẹ jẹ́ kí tí Yorùbá nation bá dúró we put everything in order so bàbá àròlé àgbùdọ̀ fòdò ọwọ́ ká má pariwo fọ́gbẹ́ni ṣódìgbà tó bá pa tọ́ka tó mọ̀ ni ká tó máa pariwo fún kò dìgbà náà ó ti jáde ń sìn ẹ jẹ́ ká fọ̀rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbóhùn wa ẹ jẹ́ ká fọ̀rọ̀ rere ọ̀rọ̀ yìí kó dọ̀dọ̀ Wasiu ọ̀gbẹ́ni yóò gbúdọ̀ kú nítorí ó béèrè fẹ́ tọ́ ẹ̀ ni bẹ́ẹ̀ dẹ̀ fún lẹ́tọ̀ ẹ̀ ó ṣáà tó ń dùn ló sọ nígbà tí mo ṣiṣẹ́ lábẹ́ rẹ tí mi kọ́lé tẹ́ wá lọ yí ilé tí mi kọ́ nígbà tí mi kò lọ́dọ̀ rẹ ẹ wá ya fọ́tò mọ́tò ní mọ́tò ẹ wá gbé síbẹ̀ ẹ wá gbé sọ̀rọ̀ pé ẹ wò kọ́ tí mi tẹ́ ṣe lábẹ́ mi o tẹ́ ẹ̀dẹ̀ ṣe lábẹ́ mi ẹ wá ní kó dákẹ́ kó lè dákẹ́ á jáde dìfẹ́ dà rẹ̀ pé ó tí o òun ò kọ́ ilé lábẹ́ o tẹ́ bá wo second to the last video tá a wò yẹn ó sọ náà ó lóun ní pété látijọ́ tó tù wá lẹ́yìn Wasiu kó n tiẹ̀ rí eléyìí kí wọ́n kó òun náà rí nǹkan rẹ̀ gbé ṣe ẹgbẹ́ bàbá yẹn sọ ní second to the last video ó ní Amẹ́ríkà táwọn lo àkóǹtì ẹ̀ lówó bẹ̀ tó wà pọ̀tọ̀ láìgbà tó ti ń tẹ̀lé Wasiu nǹkan báyìí náà lòun náà rí gbé ṣe ó sọ náà. bàbá ẹjọ ẹ má bínú o ṣé gbogbo ìgbà tí wọ́n ti wá tẹ̀lé Wasiu yẹn gbogbo owó tó ń gbà yẹn ṣé afẹ́fẹ́ ń fẹ́ lọ ni àbí kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn owó 70-30 30-20 50-30 yẹn níbo náà kó gbogbo ẹ̀ sí kí ló ń ṣẹlẹ̀ because ó tún padà sọ sí pé òun lẹ́yìn òṣẹ́ ní tìlẹ́yìn ẹ̀ wọ́n dẹ̀ jọ ń gbowó wọ́n jọ ń ṣe show wọ́n jọ ń ṣe tá a dẹ̀ mọ̀ pé kì í ṣe pé báyìí Wasiu olówó rárá kí ló ṣẹlẹ̀ láàrin yẹn sà. ẹ ṣeun ṣe rí àwọn the first group tọ́jọ́ bẹ̀rẹ̀ tẹ́ bá pe méjì mẹ́ta nù wọn wípé bò ó ní a ní òun rí ìkànṣe lẹ́yìn Wasiu a lóun rí tòun ṣe lẹ́yìn Wasiu ṣe nígbà tí Kẹ́mi sọ wípé nígbà tó ti lọ fèèyàn ṣe èèyàn láti mọ èèyàn sókè kò yé yín nǹkan ti yí padà ẹgbọ́n nǹkan tí kìíní sọ èèyàn ṣe ń kú tẹ́ wọn kọ́ àwọn yòókù lọ sílé ètùtù ẹ fẹ́ lọ ṣe ètùtù nítorí àkúfà ṣé ẹ múlẹ̀ ni kó tó di pé ó máa torí téèyàn bá múlẹ̀ tí kò bá kú ló máa ń ṣàkúfà ẹ ṣáà múlẹ̀ ní báńkì kí ló fọ ogun àkúfà kí ló fọ ogun pò nǹkan lọ sílé babaláwo ṣé ìgbà tó ti kó lọ babaláwo yẹn ibi tí a ti tàǹbà ògo wọn nìyẹn nítorí àwọn tó kú yẹn wọn ò kàn kú lásán wọn ń kú fúnṣẹ́ ni wọn ń kú fògo báǹdì ni ṣóye ibẹ̀ ni ó ti ṣẹlẹ̀ ó kàn dàbẹ́ ni wípé mo fún ẹ ok nílùú mi wọ́n pe kíkan ní kádòkó tó bá pààyàn ní láàárọ̀ nsìn yìí láàárọ̀ tó bá lálẹ́ wọn lọ pàdé ẹnu oko wọn á kó àdá àti kìnìún lórí abẹ́rẹ́ sí ni máa ṣiṣẹ́ tẹ bá lọ wú sàárè ẹ̀ ẹni tó pa ẹ bá lọ wú sàárè ẹ̀ ìtì ọ̀gẹ̀dẹ̀ lè máa bá ń bẹ̀ òkú tó sí láàárọ̀ yẹn ó ti wà lóko lálẹ́ ó ń roko a máa ń pè ní kádòkó nílùú mi ìlú mi ní kílẹ̀ ti máa lọ ní àṣírí yẹn wà àwọn kan ṣáà ló pa wọ́n ló lọ iṣẹ́ foko gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn tó kú yẹn ògo báǹdì ni wọ́n fi ṣògo báǹdì kí báǹdì lè grow ni àwọn tó bá dẹ̀ wà ń bẹ̀ lóòótọ́ gbogbo náà ni ògo ẹ̀ wọ́n kà ni pé bàbá rẹ̀ pé amú sólà amú iná amú sínúlé amú panel síta tí òòrùn bá yan panel sódà panel tá a gbé sókè iná orin ló ní tàn sórí eyín òun ni àwọn tó kú yẹn so àwọn tó wà ń bẹ̀ yẹn dọ́tà ẹni tó máa fowó wọn ṣoríire ń bẹ̀ òun náà kún fàdúrà òun náà rìn dáadáa kó tó ìpò náà fowó ṣe àwọn new member tó ṣẹ̀ṣẹ̀ kó yẹn payback time làwọn yẹn àtẹ̀gùn làwọn yẹn àwọn kò just come and help me to grow ni wọn ò lẹ́nu ń bẹ̀ àti ṣoríire wọn di ọwọ́ Ọlọ́run ó dọwọ́ orí ló káyàn gan lílo tó kúrò bẹ̀ tí ò forúkọ yá àti bàbá ẹ̀ síbẹ̀ ẹni tó ti forúkọ yá àti bàbá ẹ̀ síbẹ̀ wàhálà ni ẹ wà á wòlíì náà fẹ́ gbàdúrà fún yàn á ní fún mi orúkọ rẹ àtorúkọ ìyá rẹ ó máa ń jẹ́ kádùrá yé ti gbà ó máa ń jẹ́ kí àṣẹ àdúrà tó bá rán sáyé ẹnìyẹn kó tètè jẹ́ ìtẹ́wọ́gbà bẹ́ẹ̀ gẹ̀dẹ̀ ni tó bá fẹ́ lò fún negative tip bó ṣe máa rí náà nìyẹn àwọn orúkọ ẹ̀ tó wá lọ sọ sínú kòkò inú apẹ kọ́ṣọ́ gbogbo ẹ̀ wọ́n wá kẹ̀yìn sí èṣù wọ́n là mú èṣù lórí wọ́n ku ẹ̀ wọ́n alámọ̀ọ́ṣẹ́ tẹ́ fún ṣe náà ibi tá a ti pa kádàrá dà nìyẹn ibi tí wọ́n ti pa kádàrá wọn dà nìyẹn tẹ bá wò wọ́n sìn tẹ bá ń bá wọn sọ dọ̀bọ̀dì yẹsà ni wọ́n máa ṣe yẹsà fẹ́ gbẹ wọn ni irú bọ́ bá ràbúrò wọn gan lè dọ̀bálẹ̀ fábúrò wọn nítorí wọ́n ti kó wọn níyè lọ wọ́n ti ra wọn níyè
ògo ò ṣiṣẹ́ fún wọn mọ́ ní tó bá fún wọn ló máa gbà bá wa share ètò yìí. ní tó bá fún wọn ó ló máa gbà ògo wọn ò ṣiṣẹ́ fún ògo wọn ò wúlò fún wọn mọ́ ọ̀gá àwọn alágbára kan ti ń fi ògo wọn ṣiṣẹ́ tó yé òun ló ìfà nẹ́ni wípé wọ́n á ní kó ràn mí lọ́wọ́ wọ́n á lè fẹ́ ràn ẹ́ lọ́wọ́ kò ràn ẹ́ lọ́wọ́ náà tó ó níbi ó ní iye tó lè kọjá sí lọ́wọ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn yẹn sọ ó ní owó ó ní àwọn máa ń pín ni nítorí ó ní ìṣùgbọ́n nísìn ó ti di báǹkì ó lójú owó tó lè jáde látọwọ́ ọ̀gá sí àwọn kankan ó lójú pé owó hand to hand ó lójú nítorí pé wọ́n ti rìn débẹ̀ so àwọn new member yẹn àwọn new banner ló forí kò ń sìn àwọn ló fara ṣe jẹ ìyá àwọn first member tó kojú wà sí ìlú. ó ní báńkì ló ti ń send owó sí wọn sí kò sí hand to hand mọ́. kò sí hand to hand mọ́ kò sí hand to hand mọ́ tó bá jẹ́ hand to hand ó lè gbàgbẹ́ jẹ́ ìwọ̀ kókó lóògbógbògo. so gbogbo ẹ ti wà rẹ́gbẹ̀ ó yá àtò àkókò aláti ló kò máa rí. ológo lè gbogbo tó bá fọwọ́ fúnra wọn. bẹ́ẹ̀ ni ológo lè gbogbo wọn lè jọ jẹun pọ̀ mọ́ oríṣiríṣi tẹ bá pilẹ̀ lọ́gán ó sọ níbi kan pé pé táwọn bá làágùn ṣaṣọ everything wá ní káwọn kó wá ó ní òun ò ní káṣọ tòun lẹ̀ o òun káṣọ tòun lọ tó báwo ṣe máa lọ aṣọ tí làágùn fún un á lọ fọ nǹkan nílé ṣe wọ́n pé kí nìdí tó ṣe pé old member ni he knew who that man is lónà ṣe yarí so ayé tá à ń fún pé kí Wàsíù kó fi ọ̀gbẹ́ni ilẹ̀ kó mẹ́lòmíì eléyìí ti bọ́ kì í ṣe ẹran ọ̀hún mọ́ kó filẹ̀ kì í ṣe ẹran ọ̀hún kó gbúdọ̀ kú tó bá kú ayá bèè lọ́wọ́ ẹ̀ orí ò gbàbọ̀dé orí ò gbàbọ̀dé tó bá kú ayá bèè lọ́wọ́ ẹ̀ ṣe bá rí ẹ̀dẹ̀ bá rí wọn pé àwọn àfà ntẹ̀mùtẹ̀tẹ̀ àwọn àfà máa ń sọ àwọn àfà àwa wòlíì àwa pásítọ̀ irú àwọn kan tó yẹ ká máa jà fún lélẹ́yìí ká sì máa fàdúrà ràn lọ́wọ́ nítorí pé àwọn ènìyàn tọ́lọ̀ ní ká wá yọ kó nu wàhálà àti ìdààmú rẹ̀ kò yẹ ká kọ́wọ́ gbéra ká máa wò nígbà tí ènìyàn kan bá ń dárí gbogbo ògo kí ni àfáà àti wòlíì ń ṣe nílé ayé ńgbà yẹn tẹ́lẹ̀ dẹ̀ ti sáwá jáde elé ò gbúdọ̀ kú kò gbúdọ̀ kú ilé máa fọ nìyẹn kò gbúdọ̀ kú a ti fi kọ́ Wàsíù lọ́rùn kò gbúdọ̀ kú Wàsíù ti ní owó ó ti ní gbogbo ó ti nọ́lá kó fẹ́ lélẹ̀ lọ́rùn gbogbo àwọn ọ̀dọ́ ẹ̀ ti pé kí Wàsíù ràn wọ́n lọ́wọ́ apá ní dey play ṣé cd ní cd ní dey play tẹ́ẹ̀ tí kò ràn yín lọ́wọ́ dey play ara wọn ló máa ra wọn lọ́wọ́ ẹ̀ ń jókòó síbẹ̀ kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ àwọn àṣírí oríṣiríṣi wà tó lè bọ́ evidence prove pé bàbá yìí ti ṣàwo gbogbo alámọ̀ yẹn ṣùgbọ́n arákùnrin yìí kò gbúdọ̀ kú ó ti dẹrọ ọ̀hún kó filẹ̀ kó jíwọ́ lọ́rùn ẹ̀ then gbogbo àwọn tó bá ń sọ èébú lórí ètò yìí tó ń bú alẹ́rẹ́ ètò yìí ọ̀ tó ń bú ọ̀gbẹ́ni yìí ẹrú Wàsíù ni wọ́n ẹrú Wàsíù òun ni wọ́n ẹrú Wàsíù òun ni wọ́n àwọn lè send comment àwọn lè máa bú yín ló lè máa bú ọ̀gbẹ́ni yìí ẹrú ni wọ́n gẹ́gẹ́ bí àwọn olóṣèlú tó jẹ́ pé nígbà tó máa ṣe wọ́n ti ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan wọ́n ti dá sínú dam tẹ́ ẹ̀ mu tẹ́ bá ti mú wọn báyìí ẹ máa gbọ́rọ̀ wọn ni wọ́n ti ṣoríṣìí kó sára màálù tẹ́ ń jẹ tẹ́ bá ti jẹ wọn báyìí ọ máa dà yín bí màálù kiri ni wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni iṣẹ́ wà lóríṣiríṣi tó yẹ tó ń ṣe débẹ̀ wọ́n dá sí máa sọ wípé má jẹ́ kéṣù pa ẹ́ tètè polongo síta bí arákùnrin ṣe polongo síta mo sì mọ̀ wípé lágbára Ọlọ́run kò sí nǹkan tí ó pa lágbára Ọlọ́run Elédùmarè Ọlọ́run á dúró tì ẹ jẹ́ ń dúró náà olóòtú. ẹ ṣeun bàbá wa ẹ ṣe gan mo dúpẹ́ pé òkun ẹ̀yin olólùfẹ́ wa a ti wà lẹ́nu ètò yìí látẹ̀ẹ̀kan lórí arákùnrin wa yìí pẹ̀lú ọ̀rọ̀ tí ó ń sọ lẹ́nu wípé Wàsíù fẹ́ pa òun pé ó fẹ́ pa òun pé Wàsíù fẹ́ pa òun a ti jọ wà lẹ́nu ẹ̀ láti ẹ̀ẹ̀kan ẹ̀yin olólùfẹ́ mi kọjá play ẹ̀ lẹ́ẹ̀kan sí kó tó di pé a fi àdàgbà ètò yìí. àyàdánù tó dà ní pẹ̀lú ẹ̀kọ́ rẹ̀ o ìkẹ́jẹ́ amúnijẹ́bi tánìkò òde rí amúnijẹun ẹni tó láhùn òun rèé òun ló pa èmi pẹ̀lú ẹ̀pọ̀ tí mo bá parọ́ mọ́ kí àyàdánù yìí kó ṣèdájọ́ láàrin èmi pẹ̀lú ẹ̀ eléyìí tó ń ṣe yẹn ò sọ̀rọ̀
damage control ló ń wá káàkiri òun gbọ́ ti mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa ó wá fẹ́ máa pàṣẹ lẹ́gbẹ̀ẹ́ ó lè jẹ́ tó bá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ mo parọ́ mọ́ ẹni èyí tó ń ṣe yẹn kò ní mínì bọ́ síta jẹ́ kó pè mí pẹ̀lú ẹ papọ̀ ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn ẹ tí n bá sọ lójú ẹ kó lọ́mọdé tó tóbi láyé yóò sí kí ló dé tẹ́lifí pa ẹ̀mí mi káàkiri gbogbo ọmọ Nàìjíríà ẹ gbà mí ẹ má jẹ́ kú o tí nǹkan kan bá ṣe mí Wasiu Ayinde ní ká lọ mú o tí nǹkan kan bá ṣọmọ mi Wasiu Ayinde ní ká lọ mú gbogbo ìtẹ̀tẹ̀ ń dá mi lẹ́jọ́ ìtàlẹ̀ ń wò ẹ̀ nínú ilé ibẹ̀ ni mo wà o ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ pé mo lọ kí ló dé tí mo tún padà wá mo lọ 32 years ibi tí wọ́n kọ orúkọ oníkálukú sí iṣẹ́ tí wọ́n gbélé lórí bí wọn ò bá gbọ́ ọwọ́ kúrò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yọ̀ lọ lógún ọdún padà bọ̀ ní tí mo bá parọ́ mọ́ ọkù mi ó kọ lọ́wọ́ bá gbogbo ẹ̀yin adájọ́ ayé. bàbá níbi tó sọ̀rọ̀ dé yẹn kí lẹ lè rí sọ sí ó sọ̀rọ̀ kọ́lẹ̀ ó lóun kọ́ déédéé bára òun náà nípò tó padà sọ́dọ̀ K1 the ultimate torí àwọn èèyàn pẹ̀lú ìyàmú bọ́ ìsà. àwọn èèyàn gbọ́dọ̀ blame ẹ̀ number one àṣírí tó fà á tó fi lè kúrò tó tún fi lè padà tó tún fi lè kúrò ògbọ́sẹ̀ tún sí ni ó nígbà táwọn lọ síbi èṣù níbi tó lè fẹ́ fi akèrègbè àti fàkèrègbè dé wọn mọ́lẹ̀ bérebére afàkèrègbè dé wọn mọ́lẹ̀ sóyè yín ó lóun ò dárúkọ ìyá òun ò dárúkọ òun ò sì dárúkọ bàbá òun ibẹ̀ lásán ó ti bọ́ but pé appearance tó wà níbẹ̀ ó fọ́ ó jù sẹ́yìn fi fọ́ ògùn á sì mú òun náà sóyè yín ṣẹ́rí bó ṣe wà yẹn àwọn alágbára tá à ń sọ yìí tó bá ṣì pé ẹ sì lógo tọ́ọ̀ tí ìlú tán kò síbi tẹ́ bá lọ wọ́n á pè yín padà wọ́n á pè yín padà ṣùgbọ́n ohun tó kàn lè kó òun yọ ni wípé èṣù ò lè ṣe léyìí nítorí pé èṣù kò dárúkọ ẹ̀ kò dárúkọ ìyá ẹ̀ kò dárúkọ bàbá ẹ̀ so èṣù ò lè rí léyìí ṣe àwọn kan ti ń expect bó ṣe lọ láti 2 years tó ti lọ yẹn wọ́n ti ń expect ikú ẹ̀ náà ti ń expect ọbẹ̀ yà kó ya wèrè ọ̀ kó wà lẹ́wọ̀n ọ̀ kí nǹkan kan ṣe nítorí pé kí ni wọ́n ti lọ fi ní èṣù ìdílé mi wípé àkúfà pé káfù má bàa ṣe wọ́n kí ló ń fà kúfà ní ọmọ ẹgbẹ́ tó kú ṣé gbogbo yín ṣawo ni tí wọ́n bá ṣawo tẹ́ ṣawo kan tẹ́ bá ti ṣawo kan tẹ́ wá fi ìmùlẹ̀ ṣe ìmùlẹ̀ tẹ́ ti fi ẹ̀mí ìmùlẹ̀ ṣe tí kan bá kú nu yín wàhálà ní fáwọn yòókù kò sí yẹn níbẹ̀ èèyàn wá ń kú ẹlẹ́fẹ́ lọ ṣàdúrà Muslim ni ẹ ilé aláfẹ́rẹ́ kó lọ ó di lọ nílé babaláwo ọmọdé ẹ̀gbọ́n ó sá lọ àwọn yòókù tó gọ̀ yẹn ló ti dira wọn pọ́n ti dé pa ni so bó ṣe wà yẹn kò sí bó ṣe lè lówó máa padà nítorí pé orúkọ ẹ̀ wà mí tó gbé nǹkan lé ṣùgbọ́n èṣù ò ní lè ṣe é nítorí pé orúkọ ìyá àti bàbá ò sí nídìí èṣù ò ní lè ṣe é bó nǹkan ṣe wà yẹn bó ṣe wà yẹn sọ òun gan máa nídìí àdúrà tó dáa torí bó ṣe wà yẹn sì wọ́n lè bàjà lójú oorun nítorí orúkọ ẹ̀ wà níbẹ̀ lójú wọ́n lè bàjà lójú oorun kò sígbà mi tó yẹ pé wọ́n á lọ sílé wọ́n ní Wasiu ń ṣayẹyẹ wọ́n dáná fún àwọn band ẹ jẹun á bá wọn jẹ náà á bá wọn mu ó ti bá wọn jẹ àwọn oúnjẹ tó ń jẹ kì í ṣe ordinary ìgbà míì tó yẹ pé nǹkan péré ó lè ra aṣọ ọbẹ̀ ó lè ra bàtà ó lè ra kọ́ fún as a gift kì í ṣe not ordinary gift tó bá ní kó ṣe ló máa ṣe láti fi ra ògo tó bá dẹ̀ máa ra ògo èèyàn kẹ̀dẹ̀ rí àdàkọ́ ra bàtà fún ẹ àdàkọ́ ra ago fún ẹ àdàkọ́ ra ṣéènì fún ẹ àdàkọ́ ra fìlà fún ẹ àdàkọ́ ra aṣọ fún ẹ àdàkọ́ ra gèlè fóbìnrin oríṣi kan tó máa fi ń gbògo nìyẹn ọ máa fẹ́ ń gift gbògo ẹni ààrẹ ló máa parí ẹ̀ sí tó bá ti wọ̀ tán ibẹ̀ ní tiẹ̀ bá ọ. gbogbo tí mo kà sílẹ̀ gbogbo ẹ̀ náà ló máa ti rí díẹ̀ jáde látara ọ̀gá ẹ̀ so kóńgọ́ tó lè bọ́ báyìí gan òǹgọ́ láti kún fàdúrà á gbàdúrà dáadáa torí wọ́n á rí mú lójú oorun kò sí ni ó láti gbàdúrà dáadáa kí ogun yẹn dẹ̀yìn lẹ́yìn ẹ̀ omi tó ti gbọ́n ni wípé tó ti dárúkọ yá àti bàbá yìí sídìí èṣù yẹn gangan ni ṣe pé àwọn Wasiu kẹ̀dẹ̀rẹ́ tí Wasiu bá mú lọ sílé babaláwo everything àwọn yòó kì í mú fèkì wọn ò mú fún ègè nítorí pé wọ́n ní owó àti rìn wọ́n dẹ̀ ti rìn dáadáa wọ́n ti rìn débi tí ojú ilẹ̀ wà wọ́n mọ ibi tó ojú ilẹ̀ wà wọ́n mọ tí ilẹ̀ ti pẹ́jú so ibi tó bá gbé yín lọ confam òde so yé yín
confam ni torí orúkọ tiẹ̀ náà ti wà lára àwọn tí wọ́n ti tó ti kòkò dé mọ́lẹ̀ bẹ́ẹ̀ tí wọn ò lè rí pa ìṣòro láti lo àpàdà bó ṣe wà yìí gan bó ṣe wà yìí gan tó bá kún fàdúrà gbogbo báyẹn wọ́n tún lè pé gan kó bá àwọn kan tó ń ṣe mọ́ so ó láti kún fàdúrà bó ṣe jáde yìí òun ló dá nítorí pé alágbára ló ń bá dì tá bá sọ nílẹ̀ Yorùbá àwọn alágbára ẹ̀mí òkùnkùn tó jẹ́ kábíyèsí K1 jẹ́ kan nínú wọn. Ó jẹ́ kan nínú wọn tó ní agbára tá ẹ̀ gbọdọ̀ fojú tì. So mo gbàdúrà fún Ọlọ́run ayọ̀ nínú ogun yìí. Pàápàá jùlọ tó ń lọ lọ́wọ́ lórí èmi àtọ̀rọ̀ Wasiu Ayinde. Òun ni mo torí ẹ̀ wá láti last week ni wọ́n ti attack mi káàkiri kí gbogbo ọmọ Nàìjíríà kó gbà mí kalẹ̀. Mi ò lè sùn mi ò lè wo mọ́. Àwọn no number òun ni mo rí tí wọ́n fi ń pè mí. Wọ́n ti attack mi lẹ́ẹ̀mejì wọ́n ti bà fóònù mi jẹ́. Mo wá ń fàsìkò yìí bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà kẹ́ gbà mí lọ́wọ́ Wasiu Ayinde o. Ẹ̀mí mi ò sẹ́fù o. Ìkókó ò gbọ́dọ̀ sọmọ mi. Ìkókó ò gbọ́dọ̀ ṣe ìyàwó mi o. Kẹ́ gbà mí gbogbo ìlú ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ. Tó bá jẹ́ pé mo bá parọ́ mọ́ inú oṣù tá a wà yìí. Ọlọ́run àwẹ̀ tá a wà yìí. Òun ni mo fi ṣe ẹ̀rí pé tí mo bá parọ́ mọ́ ó kù mi ò kọ́ lọ́wọ́ bá o. Àyàn àgádú tó ṣe èmi pẹ̀lú ẹ̀kọ́ kó dáa tó bá pé mo bá parọ́ mọ́ ni. Gbogbo nǹkan tí mò ń sọ mo mọ ohun tí mò ń sọ o. Mi ò parọ́ mọ́ ohun tó lóhun náà ṣe kí ni ó lẹ́lẹ́dàá ẹ̀ ìwọ̀n ò jẹ́ ìsinmi mọ́ kọ́ọ̀lù oríṣiríṣi ni mò ń gbà wọ́n ti àtàkì mi lẹ́ẹ̀mejì o ẹ má jọ kọ́ọ̀lù tó kọ́ ọmọ Nàìjíríà mo fi títóbi Ọlọ́run bá mi ẹ má jọ ọ̀rọ̀ mi ó dàbí ọ̀rọ̀ Mohbad o ẹ bí mo bá dákẹ́ tí mi ò sọ̀rọ̀ ẹ ní mi ò sọ̀rọ̀ mo tún sọ̀rọ̀ tán o wọ́n ní kí n fò. Mo ń gbọ́ yín bàbá mo ń gbọ́ yín bàbá mo ń gbọ́ yín mo ń gbọ́ yín o mo ń gbọ́ yín o mo ń gbọ́ yín o nẹ́tíwọ́ọ̀kì yẹn ni mo ń gbọ́ yín o. Nìṣó ẹ gbà mí kalẹ̀ gbogbo ọ̀rọ̀ tó jẹ́ tí mo sọ tó ní kò rí bẹ́ẹ̀ tí ẹ̀yin kan tẹ̀lé ẹ mọ̀rú ẹni tí Wasiu Ayinde yìí jẹ́ ẹ mọ̀rú ẹ̀dá tó jẹ́ ṣùgbọ́n Nàìjíríà ẹ máa yí òdodo ọ̀rọ̀ ẹ ní sọ ó kù yín ó kọ lọ́rọ̀ bá gbogbo ẹ̀ tẹ̀lé lẹ́yìn gbogbo nǹkan tó fojú mi rí láti yí ọdún tí mo ti dẹ́yìn ẹ̀ gbogbo ẹ̀ lójú ní ọmọ àrọ́mọdọ́mọ yín ló máa rí àdàbí tí mo bá ṣe kíni tí mo bá parọ́ mọ́ lókù ṣé ẹ torí pé mi ò lówó lọ́wọ́ ẹ torí pé mi ò léèyàn ṣé kí n panu mọ́ ni èèyàn ṣe ohun tí ò dá fún mi láti ìgbà tí mo ti kúrò ní 2022 wàhálà tó ṣẹlẹ̀ jẹ́jẹ́ mi ni mò ń lọ láti ìgbà yẹn lẹ́yìn ìgbà yẹn láti 2022 wọ́n ti lọ gbé Ayọ̀ Jamiu jáde ní London so 2 hours ló ṣe fún mi láì gbé láì fà láì báyàwó Wasiu Ayinde sùn láì jí lówó gbé bàbá dẹ̀ lọ sóde tó bá wù ló ń kólé wa lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ ló ń fún wa lọ́wọ́ oṣù ó ṣe bó ń ṣe àwo inú oṣù Ramadan la wà yìí ẹ bá bẹ̀rù Ọlọ́run ọba kí ìdájọ́ Ọlọ́run ọba kó má sọ̀kalẹ̀ lẹ́yìn lórí ẹ bá bẹ̀rù Ọlọ́run ọba ẹ torí mísìkì tẹ́ gbọ́ torí mísìkì yẹn ti ṣe kí ni ó ti dùn yín lójú òògùn ẹ ti mú yín ẹ lọ́dún tẹ̀ sọ tí mo bá pa lọ́wọ́ kẹ́lẹ́tẹ̀ kó fi ẹ̀jẹ̀ mi. Bó ṣe jẹ́ nìyẹn. Alágbára ló bá dì. Àyàgbá mi tó da èmi pẹ̀lú ẹ̀kọ́ rẹ̀ o igi ajé amúnidébi tẹ́lẹ̀ kò dé rí. Bàbá rí bàbá yẹn ń sìn ní olùparẹ́ òun ló pa èmi pẹ̀lú ẹ̀kọ́ tí mo bá pa lọ́mọ kí àyàgálù yìí kó ṣe ìdájọ́ láàrin èmi pẹ̀lú ẹ̀ eléyìí tó ń ṣe yẹn ó sọ̀rọ̀ damage control ló ń wá káàkiri òun gbọ́ ti mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa ó wá fẹ́ máa pàṣẹ lẹ́gbẹ̀ẹ́ ó lè jẹ́ tó bá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ mo parọ́ mọ́ ẹni èyí tó ń ṣe yẹn kò ní mínì bọ́ síta jẹ́ kó ń pè mí pẹ̀lú ẹ̀ papọ̀ ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn ẹ̀ tí n bá sọ lójú ẹ̀ kó ẹjọ́ màlẹ́ tó tóbi láyé yóò sí kí ló dé tẹ́gbẹ́ pa ẹ̀mí mi káàkiri gbogbo ọmọ Nàìjíríà ẹ gbà mí ẹ má jẹ́ kú o tí nǹkan kan bá ṣe mí Wasiu Ayinde ní kẹ́ lọ mú o tí nǹkan kan bá ṣọmọ mi Wasiu Ayinde ní kẹ́ lọ mú gbogbo ìtẹ̀lẹ̀ ń dá mi lẹ́jọ́ ìtàlẹ̀ ń wò ẹ̀ nínú ilé ibẹ̀ ni mo wà o ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ pé mo lọ kí ló dé tí mo tún padà wá mo lò 32 years
ibi tí wọ́n kọ orúkọ oníkálukú sí iṣẹ́ tí wọ́n gbélé lórí bí wọn ò bá gbọ́ ọwọ́ kúrò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yàn lọ lọ́gbọ́n tó ń padà bọ̀ ní. tí mo bá parọ́ mọ́ ó kù mí ó kọ lọ́wọ́ bá gbogbo ẹ̀yin adájọ́ ayé tẹ torí pé mi ò lówó mi ò lé èèyàn ẹ wá fẹ́ silent mi ẹni gbẹnu dákẹ́ èmi ò ní dákẹ́ tí mo bá kú Wasiu Ayinde ló pa mí o bí nǹkan kan bá ṣe ọmọ mi Wasiu Ayinde ló pa mí o gbogbo àgbáyé ẹgbà mi kalẹ̀ rà mí o ẹ má jẹ́ kú o. bàbá ẹ ṣeun mo dúpẹ́ tí ẹ bá tún lọ́rọ̀ mi láti sọ ẹ bá wa sọ ká mú ètò yìí wá sí òpin bá ní nǹkan tẹ́ tó fẹ́ sọ lórí arákùnrin yìí bá wa sọ bàbá nítorí pé èmi náà gẹ́gẹ́ bí òye tèmi ẹ ṣé mo dúpẹ́. bàbá yìí èmi náà rí nírí pé ó nídìí àdúrà torí pé mo mọ Wasiu Ayinde èmi náà ti gbé Ìjẹ̀bú Òde rí a dẹ̀ ti gbọ́ nípa Wasiu Ayinde dáadáa nípa ìwà búburú tó wù náà bẹ́ẹ̀ lásìkò yẹn Ọ̀rẹ́gùn ni wọ́n ń pè bẹ̀ yẹn nílùú Ìjẹ̀bú Òde tó jẹ́ pé ó wu ìwà yẹn tí ò tọ́ ṣùgbọ́n lágbára Elédùmarè ń bọ̀ lórí ẹ̀ tásìkò bá tó bàbá ẹ bá wa gbóhùn sókè tó bá tó lóhun tí ẹ fẹ́ sọ lórí arákùnrin yìí ká tó mú pàdé ìwàsù. ṣẹ́rí mo tún máa gbọ̀ sọ ni wípé Ọlọ́run ọba á bá mi dúró tarákùnrin yìí nítorí ẹni tó lọ sílé ẹkùn tó bọ̀ tó mórí bọ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ sóyé olúmọ̀mú mi sọ̀rọ̀ bí òwe ni màá fi sọ̀rọ̀ ẹni tí a pè ní adarí tá a borí lọ́wọ́ ẹ jọ̀ọ́ irú àpẹẹrẹ wo la fẹ́ sọ irú adarí tó jẹ́ bẹ́ẹ̀ ẹni tá a pè ládarí tá a borí lọ́wọ́ ẹ̀ irú àpẹẹrẹ wo la fẹ́ sọ pé a fẹ́ bá lọ́wọ́ irú adarí bẹ́ẹ̀ irú gbogbo àwọn tó bá wà nísàlẹ̀ tó wà lábẹ́ ẹ̀ tó ń jọba lé lórí ó yẹ ká mọ̀ pé orí àwọn yẹn náà ò séèfù kò yé so ọ̀rọ̀ ẹ̀ pọ̀dà bẹ́ẹ̀ ajá tó lọ́lẹ́kùn tó bọ̀ ni ká kíkú oríire sóyé bẹ́ẹ̀ sì ni Wasiu ò bẹ̀rẹ̀ báyìí tẹ́lẹ̀ ṣùgbọ́n ọ̀kánjúwà ìwà ìgbéraga èmi ni kó máa gbọ́ orúkọ tèmi ni kó rèèní ohun tó fa gbogbo nǹkan wọ̀nyí tó fi lọ kọwọ́ ẹ̀ bọ gbogbo nǹkan tó kọwọ́ bọ̀ yìí ẹ bá mi mi gbàdúrà kí kó rí ṣòwò yìí kó rántí Haruna Ìṣọ̀lá kó rántí Barrister tó jẹ́ bàbá ẹ̀ nínú eré kó rántí àwọn tó ti lọ kó rántí bàbá Gani àwọn gbogbo wọn yẹn epo àkàrà kó rántí gbogbo wọn àwọn dà lónìí gbogbo tí wọ́n kó jọ kò sí tí wọ́n sí pẹ̀lú ẹnu wọn o àbáyọ tí bẹ́ẹ̀ sọ wípé aṣiwèrè ń kó ọrọ̀ jọ tí kò mẹ́ni tó máa ná ó gbé hòtẹ́ẹ̀lì kan kalẹ̀ lẹ́njọ́ mẹ́ta yìí nígbà tí mo wo hòtẹ́ẹ̀lì yẹn ó ní it's not for it's not for everybody it's just for only club members 45 million a year 45 million per annum 35 million per annum ó depend lórí ẹ̀ on top of waiting kí ni a fi gbogbo wọn yẹn ṣe bí láàrin àwọn onífúyì tó lówó ó pẹ̀lú àwọn tó lówó jù láàrin wọn kò yẹ kí kankan nínú àwọn ọmọ ẹ̀ kò tiẹ̀ yẹ kárí ọ̀gbẹ́ni ní institution tó wà yìí tí wọn bá bá wọn ṣe for 32 years ẹ wo condition tó wà náà ilé tó gbé kan tó ní pé ó kọ́lé yẹn gan I'm very sure pé Wasiu Ayinde gan ewúrẹ́ ò lè gbé ibi tí bàbá yẹn kọ́ tó gba owó ti kọ́lé for 32 years ẹ̀yin Yorùbá ẹ̀yin èèyàn ẹ má jẹ́ ká fẹ́ràn ra wa too much ká má máa sòótọ́ ọ̀rọ̀ ẹ jẹ́ ká sòótọ́ ìfisòótọ́ ọ̀rọ̀ wà nígbà tí wọ́n bá wà ní 32 years ó ṣe pẹ̀lú 32 years ní ọ̀dọ̀ multi-trillionaire tí ò ní kẹ̀kẹ́ 32 years ọgbẹ́ni dẹ̀ ń pariwo ẹ̀ ń bu ẹ̀yin tẹ́ ń bu ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ìfẹ́ àfẹ́jù kókó yín ṣìnà ẹ̀yin tẹ́ fẹ́ràn orin ẹ̀ láfẹ́jù gan tẹ́ fẹ́ láfẹ́jù gan ó kọ̀ dàbẹ́ ni pé nínú ògo yín mẹ́wàá ẹ ti tírèdì mẹ́rin jáde ní tí òye yín nìyẹn tẹ́ tún fóun láfẹ́jù nínú ògo yẹn tún tírèdì ẹ̀ jáde kó bẹ́ẹ̀ nìyẹn ẹ jẹ́ ká ṣọ́ra ká má bàa tẹ ara ọ̀dọ̀ arákùnrin gbẹ̀ṣẹ̀ aṣáájú second to live video ta play ṣé ẹ náà tún parọ́ mọ́ ni ká tún wá mọ orí ilé gbogbo akẹ́dẹ̀rẹ́ èmi ti mọ Wasiu for the long I know who he is kò bẹ̀rẹ̀ báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n nípa pé à ń wá gbára kiri à ń wá famous ìgbéraga olóṣùdé gbogbo bẹ̀ yẹn so ẹ jọ̀ọ́ ẹ má jà bú ọ̀gbẹ́ni yìí o gbogbo alámọ̀ pé Wasiu is a multi-trillionaire is a millionaire in dollars ẹ wo ẹni tó ṣe lábẹ́ fún 32 years ẹ wo gbèsè ayé ẹ̀
ẹ̀wọ̀ bó ṣe rí ó yẹ ká máa ṣó ẹni yìí pé máa ṣó ẹni ẹni mọ́tò ẹni ẹ̀rí tó yẹ ká máa ṣó ẹ̀ tó yẹ ká máa sọ nígbà ẹ̀ nìyẹn ṣùgbọ́n ẹ̀yin ènìyàn tẹ́ bá ti nífẹ̀ẹ́ ènìyàn ẹ̀yin lè sòótọ́ ọ̀rọ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá mọ bẹ́ ṣe máa dá sọ̀rọ̀ arákùnrin yìí ẹ má wulẹ̀ sọ̀rọ̀ rárá kẹ́ má bàa jẹ̀bi kẹ́ má tún máa gbẹ̀ṣẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ ká dìde fúnra wa ẹ jọ̀ọ́ jẹ́ ká dìde fúnra kò yẹ kí ìyà máa jẹra wa Wàsíù ọ̀gbẹ́ni ò gbúdọ̀ kú o a ti fi kọ́ ọ lọ́rùn kò gbúdọ̀ kú mo sì gbàdúrà fọ́gbẹ́ni yìí fún àyàn yìí kò ní kú lágbára Ọlọ́run bá tó mú jáde kúrò nínú agbo kìnìún ayò ẹ pátápátá kìnìún ò ní lọ ọjọ́ tí kìnìún bá máa rí wọn ó máa sá fún wọn ni lágbára Ọlọ́run ẹ o kò jù bẹ́ẹ̀ lọ lótú ẹ ṣeun. ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa a ní rí ètò yìí náà jù báyìí lọ ẹ ṣé mo dúpẹ́ o ẹ̀yin olólùfẹ́ wa ẹ jọ̀wọ́ ẹ bá wa ṣíà ètò yìí arákùnrin Àyàngalú yìí kò gbọ́dọ̀ kú o ìdí gangan tá a fi gbé wá nìyẹn wípé kò gbọ́dọ̀ kú wọn ò gbọ́dọ̀ ṣe bíi ti Mohbad ẹ̀yin èèyàn wa ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣíà ètò yìí ẹ bá wa pín kí ó dọ́dọ̀ Wàsíù Àyìndé wípé Àyàngalú ò gbọ́dọ̀ kú o torí pé gbogbo ojú ló wà lára arákùnrin yìí kí ọba mi Èdùmàrè kó bá mi dúró tì í ẹ̀yin olólùfẹ́ wa láìpẹ́ láì jìnnà ìròyìn ayọ̀ kan ń bọ̀ o nílẹ̀ Yorùbá láìpẹ́ láì jìnnà tí a máa tú lórí ìkànnì yìí náà ni ìròyìn ayọ̀ fún Yorùbá Nation tá a gbé lọ́wọ́ láìpẹ́ láì jìnnà ni o àwọn kọ̀ọ̀kan wà tí ẹ bá wo program yìí láti ìbẹ̀rẹ̀ lénìí tẹ́ bá mi wò láti bẹ̀rẹ̀ rí i pé ó débì kan mo gbé fóònù sétí mò ń dárúkọ bàbá mi Professor Banji Akíntóyè mò ń dárúkọ àwọn bàbá wa kan lórí mítìn mo wà ní mítìn ni ibi tá a ti jọ ń sọ̀rọ̀ yìí náà ni mo ti wà ní mítìn tí wọ́n ti gbé bàbá wọlé ibi tá a ti wà lórí program náà ni mo ti ń sọ̀rọ̀ bàbá wa so láwọn kọ̀ọ̀kan tá a discuss nínú ibẹ̀ so ẹ máa tó bẹ̀rẹ̀ sí ní rí àwọn nǹkan ìyanu ní ilẹ̀ Yorùbá bí ẹ ṣe fẹ́ sí pé kí Yorùbá Nation máa tẹ̀síwájú ẹ máa rí láìpẹ́ yìí lágbára Elédùmarè iṣẹ́ ti bẹ̀rẹ̀ àti ṣiṣẹ́ ṣùgbọ́n náà sì iṣẹ́ tẹ̀yìn náà tún máa fojú rí ó máa bẹ̀rẹ̀ láìpẹ́ yìí gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ohun tí bàbá wa Akíntóyè náà máa ń kọ́ wa ni pé ká ọ̀rá máa ṣe kí ni o ká máa bá iṣẹ́ yẹn lọ wẹ́rẹ́ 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 bí a ṣe ń ṣe ẹ máa rí láìpẹ́ yìí lágbára Elédùmarè ẹ ṣé púpọ̀ o ẹ̀yin olólùfẹ́ mi kẹ́ ẹ ní wonderful day ó dàbọ̀ o bàbá ẹ kí àwọn olólùfẹ́ yín o ẹ ṣeun o. gbogbo àwọn oníṣòwò amúlòpọ̀ àti yín ẹ ṣeun akin látàárọ̀ tẹ́ ti ń bá wa bọ̀ lágbára Ọlọ́run àwa lẹ́ ò máa rí ẹ̀yin lẹ́ ò máa bá ẹ ò ní pínsẹ́nà bíi èéfín ayọ̀ Yorùbá Nation àjọba gbogbo wa ni lágbára Ọlọ́run ẹ sọ fún alágbára wípé agbára máa ń pa lágbára nígbà kan kó ṣọ́ra nítorí ìjọba ọ̀run ayọ̀ la máa pàdé mo lè kí bàbá àròlé ẹ kú ètò ọkàn yóò balẹ̀ lágbára Ọlọ́run ẹ ṣeun. kò sí Nàìjíríà mọ́ Nàìjíríà ó ti kú tipátipá láti 2014 láti pé 100 years Yorùbá Nation wípé gbogbo kẹ́kílẹ̀ Yorùbá kù sí ìyà tó jẹ wọ́n lórílẹ̀-èdè Nàìjíríà ó ti kú ó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ò ní sí bá ní ọmọ lẹ́kọ̀ọ́ ó bá jábọ̀ sílẹ̀ lórílẹ̀ Yorùbá ò ní sí tọ́jú bá ní ọmọ lẹ́kọ̀ọ́ ó bá jábọ̀ Oṣà ẹ bá mi kí bàbá wa àrólé bàbá tẹ́ńtẹ́. bàbá wa àrólé tuwọ́lé mo kí yín o ọmọ yìí wọ́n sọ̀rọ̀ mo kí yín o iṣẹ́ yín tẹ̀síwájú àwọn náà ti kí lo àjẹjú yín ọba mi òkè tó dúró tì yín kò ní padà lẹ́yìn yín àṣẹ àṣẹ. Yorùbá Nation no going back bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ àwa la máa borí wọn.